Ìyálájé ti dé o aláyọ̀. Fúnkẹ́ Ìyálájé ti dé. Pèdèpèdè tó méde pè níwájú elédè tó gbèdè lọ́wọ́ melédè tó fi kọ́ melédè jẹ́. Ìyálájé mi Fúnkẹ́ o. Sọ̀rọ̀sọ̀rọ̀ tó mòye o. A fẹ́ gbọ́ ẹ yàtọ̀ sáwọn gbàǹtú ẹ̀yọ̀ bàbá wọn lẹ́jẹ́. Yàtọ̀ sáwọn gbàǹtú ẹ̀yọ̀ bàbá wọn lẹ́jẹ́. Níbi ká sọ̀rọ̀ kó dáńtọ́ ẹ̀yin mà lẹ́ni. Níbi ká sọ̀rọ̀ kó mọ́ pọlọ wá ẹ̀yin mà lẹ́ni. Ìyálájé mi o alára o. Ìyálájé ni o pé kẹ́ máa wá. Ó ní kẹ́ jẹ́ ká pàdé lórí ìkànnì yìí o. Èmi àti Dr. Michael o Michael o Bàbí Ọlágúnjú ó ní kẹ́ máa bọ̀. Onífà gọ́gù o lóní kájọ wá ẹ jẹ́ ká sọ̀rọ̀ àsọyé pọ̀ lórí ìkànnì yìí o. Lórí ìkànnì Ìyálájé mi Fúnkẹ́ o. Ọmọ wọn ní sàgé ọ̀rọ̀ gbẹ àgbẹ̀dẹ ọ̀rọ̀ bàbá. Kò mà sẹ́ni tó lè mọ̀ pọ̀ bí ò bá sọ lọ́mọ o. Ìyálájé àti Dr. Michael àwọn sani. Náà lè ṣe o, náà lè ṣe. Ìyálájé àti Dr. Michael àwọn sani. Náà lè ṣe o, náà lè ṣe. Ọ̀rọ̀ lórí ìgbéyàwó àwọn ni o. Lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá àwọn ni o. Lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà àwọn ni o. Lórí ohun tó ń trendy lágbàáyé àwọn ni o. Ìyálájé àti Dr. Michael ló ní kẹ́ máa bọ̀. Ẹ máa bọ̀. Ẹ jẹ́ ká jó bọ̀. Ẹ̀yin ará mi ẹ jẹ́ ká bọ̀. Ẹ máa bọ̀. Ẹ jẹ́ ká jó bọ̀. Ẹ̀yin ará mi ẹ jẹ́ ká bọ̀. Bàmí Moses Abiodun Òjó ló ní wípé ẹ jẹ́ ká yọ̀ o. Ẹ mú kalẹ̀ sílẹ̀ ẹ wá gbọ́ wa o. Ọ̀rọ̀ tó dáńtọ́ ọ̀rọ̀ tó kún ọ̀rọ̀ tó mọ́pọlọ wá tó mú làákà ìdání. Ẹ mú kalẹ̀ sílẹ̀ jẹ́ ká jọ gbọ́. Dr. Moses Abiodun ọmọ wọn ní Ìgbàjọ. Òjó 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 orílù o òjó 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 ọlọ́pọ̀lọ́ pípé lóní kẹ́ máa bọ̀. Ọmọ wọn ní Ìgbàjọ mo bá ròde àtàtà. Òun àti Ìyálájé o náà ṣètò yìí wọ́n ní kẹ́ máa bọ̀ wá èèyàn lọ́pọ̀lọ́ pípé ká sọ̀rọ̀ kó dáńtọ́ ká dẹ̀ tún fa kò mú òkun yọ. Ẹ máa bọ̀ Bọ́lá White Fúnkẹ́ tantan o pé kẹjẹ́ ká máa gbọ́ Fúnkẹ́ Ìyálájé lórí Facebook lórí Instagram lórí YouTube àti lórí Twitter wọ́n tún wà lórí TikTok Fúnkẹ́ Ìyálájé. Ẹ máa bọ̀ ẹ jẹ́ ká jọ gbọ́. Fúnkẹ́ Ìyálájé o ìwọ lọ̀rọ̀ tí wọ́n sọ. Ayọ̀ lèdì àsìkò yìí o. Ọmọ Yorùbá tó dáńtọ́ ló ní kí n máa ké tantan. Òun àti Dr. Michael Ọlánà ní kí n máa pariwo pé ká tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ ká wá gbèsò. Fúnkẹ́ Ìyálájé ló ní kí n máa ké tantan. Òun àti Dr. Moses Abiodun Òjó wọ́n ní kẹ́ máa gbọ́ lórí ìkànnì tá a wá lórí ìkànnì Ìyálájé ìyẹn Fúnkẹ́. Ẹ máa gbọ́ ẹ máa gbọ́ ẹ máa gbọ́ ẹ máa gbọ́ ìkànnì àgbọ́dùnú o. Ẹ máa gbọ́ ìkànnì àgbọ́dùnú o. Ẹ máa gbọ́.
in a month. Ẹ sáré ẹ wá gbọ́. Bọ́lá White Bọ́lá mi mò ń pariwo. Alájọkẹ́ ọ̀sà ló ń pariwo lọ́wọ́. Ẹni tí ó mọ̀ mí ó lọ gbé náà wá kó wá wá lóyún lòun àbọ̀lì bèbí tó ń gbọ́ lọ́wọ́. Ẹ máa bọ̀, ẹ jẹ́ ká jó gbọ́. Ẹ̀yin ará mi ẹ jẹ́ ká gbọ́. Mo rí yín mọ́mì mi, ẹ kúrọ̀lẹ́ mọ́mì Adéjọkẹ́ Ọmọláyọ̀, ẹ ṣé gan mọ́mì. Gbogbo lé ń kọ́ máa o, ẹ ṣé gan, God bless you ma. Mò ń pín ètò mi, ẹ ṣé mo dúpẹ́ o, a máa rí yín pẹ́ mà. Okay. Ẹ jọ̀ọ́ mo fẹ́ sáré pé dáàdì bóyá wọ́n ti rí link. So, okay o. So, want to get the link. Hey, ẹ káàbọ̀ mọ́mí Rẹ̀mí Ọ̀ṣọ́gbòyè. Now, nígbà tí à ń dúró kí dáàdì mi, bàbá ẹgbẹ́ mi, Dr. Moses Abiodun Ojo, tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dá orúkọ wọn kí wọ́n darapọ̀ mọ́ wa. Ẹ jọ̀wọ́ ẹ máa bá mi pín ètò. Bóyá mo máa ń fẹ́ kó jẹ́ pé àwọn náà gbàdúrà torí pé ọkùnrin ni wọ́n. Tí wọ́n bá ti wá báyan, tí àwọn bàbá mi bá ti wá bẹ̀, máa ń fẹ́ kó jẹ́ pé àwọn náà síwájú wa nínú àdúrà. So màá máa kí ẹ̀yin ìyá mi gbogbo bí ẹ ṣe ń wọlé, màá máa kí yín. Mo kí mọ́mì mi Adéjọkẹ́ Ọmọláyọ̀ lẹ́ẹ̀kan sí. Ẹ káàbọ̀ grandma, ẹ kú gbogbo gbà o, ẹ kú àtìlẹ́yìn wa. Ọlọ́run máa máa ṣe alátìlẹ́yìn yín, ẹ máa jèrè gbogbo àwọn ọmọ yín o lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ ṣé gan ni mà. Mo kí mọ́mì mi, mọ́mì Rẹ̀mí Ọ̀ṣọ́gbòyè, ẹ káàbọ̀ mọ́mì. Mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀, ẹ kú gbogbo gbà. Dádì ńkọ́ àti Túndé àti ìyàwó wa, ẹ ṣé gan o. Ọlọ́run máa máa bá mi dúró ti ilé àti ọ̀nà yín. God bless you ma. So, bóyá ẹ jẹ́ ká tẹ̀síwájú, ẹ jẹ́ ká lọ nínú àdúrà. Ní gbogbo ọ̀nà ẹ ṣé, ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá, ní gbogbo ọ̀nà a dúpẹ́, ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá, bàbá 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 bàbá, ẹ ṣé o bàbá, ẹ ṣé o bàbá, àwa dúpẹ́ o. Olúwa ẹ ṣeun. Ọlọ́run onímájẹ̀mú, Ọlọ́run tí kì í bá tì, Ọlọ́run tí kò ṣeun tì, ọba tó mọ wá tó mọ̀ wá, ọba tó mọ ìbẹ̀rẹ̀ àti òpin, ọba tí ó ti wà nígbà tí ayé kò sí, tí ó dẹ̀ tún máa wà títí ayé máa fi pin. Olúwa, ẹ̀yin la gbéga, ẹ̀yin la fi ògo àti ìyìn ọlá fún. A dúpẹ́ o Olúwa, agbanilágbàtán, bàbá àwọn aláìní bàbá, ọkọ opó, olùgbèjà àwọn ọmọ òrukàn, ọba lánàá, ọba lẹ́yìn, ọba títí láéláé. À ń sọ pé ẹ ṣeun o.
àwa àbá lẹ́gbẹ̀rún ahọ́n fún ìyìn olùgbàlà ògo Ọlọ́run ọba mi ìṣẹ́gun orí rẹ̀. Olúwa ẹ ṣeun, ọba tí ò jẹ́ kí ìjà ayé kí ó gbé mi àti gbogbo tí ò jẹ́ kí ó gbé wa lọ, ẹ̀yin la gbé ga o. Ẹ ṣé ní gbogbo ọ̀nà, ẹ ṣé níbi tí ẹ mú wa dé, a dúpẹ́ níbi tí a bẹ̀rẹ̀, a dúpẹ́ níbi tí a dé, a dúpẹ́ níbi tí tẹ́ mú wa lọ, a dúpẹ́ Ọlọ́run onímájẹ̀mú, ọba tí kò fìgbà kan fi wá sílẹ̀. Bí gbogbo ohun orí wa tilẹ̀ jẹ́ kìkì àwọn kò tó láti fi yìn orúkọ mímọ́ yín tí ń bẹ ní òkè ọ̀run lógo. Títí láéláé lọ́pẹ́ wa lọ́dọ̀ yín o, ẹ gbọ́pẹ́ wa. Ọlọ́run onílé ayọ̀, ẹ gba ìyìn wa. A fẹ́ bẹ̀rẹ̀ ètò Olúwa, ẹ fi iná la ètò yìí kọjá, ọfà ayé tàkútà ayé kó má ṣe mú wa o. Ẹ gbẹ́nu wa sọ̀rọ̀ o, ìfẹ́ tí ẹ̀yin Ọlọ́run ni kí ó ṣẹ nínú ìrìn àjò tó wà nílẹ̀ yìí. A dúpẹ́ o nítorí pé ẹ ti gbọ́, a yìn yín lógo, ògo ní fún orúkọ mímọ́ yín ní òkè ọ̀run, ògo ní fún orúkọ mímọ́ yín ní òkè ọ̀run lẹ́ẹ̀kan sí, ògo ní fún orúkọ mímọ́ yín ní òkè ọ̀run. Jésù agbára wa, àmín, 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 o Jésù. Ẹ ṣé gidi gan ni. Okay. Ẹ jẹ́ kí n sáré dáhùn. Hello sir. Ẹ jọ̀ọ́ ẹ má bínú gbogbo lé, wọ́n láwọn ò rí link, so dádì ò rí link, mo fẹ́ resend ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́ ẹ má bá mi pín ètò, ẹ má bínú. Okay. Ẹ ṣé mo ti rí. Mo ṣe lọ sí inú spam mess. Okay. Oh my goodness, ẹ káàbọ̀ dádì mi, ẹ káàbọ̀ sórí ètò sà. Mo ti wò pé kí ló ṣẹlẹ̀, ẹ pẹ̀lẹ́ sà. Ká tó tẹ̀síwájú, kí n tó wá sí ọ̀dọ̀ yín, ẹ jẹ́ kí n sáré tún kí àwọn tí wọ́n ṣe darapọ̀ mọ́ wa. Mo kí Kálò Ìfẹ́, báwo ni ṣó wà? Gbogbo lẹ́ńkọ́, ọmọ mi kọ́ àti mọ́mì, ó ṣe gidi gan ni o. God bless you. Dádì mi, ẹ jẹ́ kí Chidima Rọ́bù, ẹ káàbọ̀ sí orí ètò. Thank you so much for coming. So, ẹ káàbọ̀ sí orí ètò. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, ẹ̀yin ará ilé, ẹ jẹ́ kí n kọ́ kí wa lẹ́ẹ̀kan sí i. Mo kí wa pé ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́, káàkiri igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé, ibi tí ẹ bá wà, tí ẹ ń gbọ́ wa àti tí ẹ ń wò wá. Orúkọ tèmi kò yí padà. Fúnkẹ́ Ìyálájé, òun ni orúkọ tèmi. Ní orí Facebook, Fúnkẹ́ Ìyálájé Global. Ní orí YouTube, Fúnkẹ́ Ìyálájé. Mo fi àsìkò yìí mo fi dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń bá mi subscribe ní orí YouTube àti ẹ̀yin tẹ́ ń follow mi ní orí Facebook. Ẹ ṣé mo more o, ojú òní sí lọ́pọ̀lọpọ̀. Bàbá mi Anthony Adédèjì, ẹ káàbọ̀ sí orí ètò. Èyí bí ẹ ṣe mọ̀ pé ní ọjọ́ Àlàmísì, èyí tí í ṣe ọjọ́ Thursday lédè Gẹ̀ẹ́sì, èmi pẹ̀lú bàbá ẹgbẹ́ mi, bàbá mi Dr. Moses Abiodun a máa lè jọ ṣe ètò. Nínú kò sí àyè, wọ́n máa ń fi àyè sílẹ̀. Wọ́n ti mú gẹ́gẹ́ bí iṣẹ́ láti máa darapọ̀ mọ́ wa. Ábà, kò sí nǹkan tí mo lè fi sọ̀rọ̀ fún yín. Mi ò gbowó fún yín, ṣùgbọ́n ẹ rí ìfẹ́ Ọlọ́run nínú ayé mi. Mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ fún àdúrótì. Ọlọ́run tó láyé tó lọ́run, ó máa bá mi dúró tì ilé àti ọ̀nà yín. Ó máa bá mi ṣe ohun tí ń ṣe ti ní àṣepé lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀ní máa mú bọ̀ o, ẹ̀ní ṣàṣetì o. Àjò òwúrọ̀ o lágbára lọ́wọ́ Ọlọ́run. A máa mórí délé orúkọ Jésù. Ẹ bá mi kí àwọn ará ilé àti tẹ̀síwájú. Ṣé ń gbọ́ mi Ìyálájé? Bẹ́ẹ̀ni sà, à ń gbọ́ yín sà. Ẹ káàsán, ẹ kú àbọ̀ sórí ìpàdé. Mo ń try to download the other laptop. Mo kí gbogbo wa pé a káàbọ̀ sórí ètò. Ẹ má bínú sí mi pé ó pẹ́ mi lẹ́yìn díẹ̀ lénìí. Mo tọrọ àforíjì. Mo wà nínú ìpàdé kan ni mo sáré kúrò ńbẹ̀ náà ní for now. So mo tọrọ àforíjì. Inú mi dùn láti pàdé everybody again. Ọlọ́run á jẹ́ ká ṣe àṣeyẹ inú gbogbo ohun tá a bá dáwọ́lé. Ìpàdé ètò tèmi, Ọlọ́run á dẹ̀ jẹ́ kí a rántí ẹ̀ sí dáadáa. Ẹ ṣé gan-an. Thank you so much.
ṣe gan ni sà ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí mo kí ìyá wa olórí Ọláwùmí Bọ́sẹ̀ Adétífá ẹ káàbọ̀ mà so bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa ẹ jọ̀wọ́ ẹ máa bá wa like ẹ máa bá wa comment ẹ bá wa share ẹ ṣe a máa bẹ̀rẹ̀ ètò báyìí ètò tí èmi ó pín sí ọ̀nà mẹ́rin bóyá mẹ́ta sí mẹ́rin a máa bẹ̀rẹ̀ ní ẹnu lọ́lọ́ yìí sà ẹ̀yin àti èmi àti gbogbo àwọn aráalé ẹ rí i pé káàkiri tó jẹ́ pé ó ti àwọn Ìjẹ̀bú ojúde ọba ọdún ojúde ọba tí wọ́n ṣe láìpẹ́ yìí mo gbé fún wọn sà ó jẹ́ orí ok ṣé kí n gbélé kí n gbé yín kí n hàdí yín sí bíbá sà. bẹ́ẹ̀ ni báyìí. mo ti hàdí yín sà ṣé ń gbọ́ wa ṣé ń gbọ́ mi sà. bẹ́ẹ̀ ni mo gbọ́ yín. so ó jẹ́ orí yìí oh my goodness àwọn ọmọ Ìjẹ̀bú no ojúde ọba ọdún yẹn ó rinlẹ̀ ó lẹ́tìkẹ́ ó lágbára wọ́n tún yáyá wọ́n tún yàyà mo dẹ̀ mọ̀ dájú pé gbogbo ọmọ Yorùbá a máa kọ́ ẹ̀kọ́ kan sí méjì tàbí sí mẹ́ta nínú nǹkan tó ṣẹlẹ̀ yìí sà ká tó tẹ̀síwájú mi ò mọ̀ bóyá kí n fi hàn wá ni ká tó sọ ọkẹ tó bẹ̀rẹ̀ nípẹ̀sà nípa gudugudu tí wọ́n ṣe gudugudu méjì àyà mẹ́fà tí wọ́n dán wò ní ọ̀dọ̀ wọn ní Ìjẹ̀bú sà. Okay, sir. Okay, sir. ṣé ẹ ti rí sà. bẹ́ẹ̀ni. ojúde ọba Ìjẹ̀bú kí ni ẹ fẹ́ sọ fún wa sà nípa àṣà àti ìṣe ẹ wò sà. kò lẹ́gbẹ́ kò lẹ́gbẹ́ àwọn kan tá a miss nìyẹn táwọn ọmọ wa miss ṣáà tiẹ̀ ọlọ́run bá wa kan ṣe àfojúrí díẹ̀díẹ̀ nígbà tá a sì ń dàgbà díẹ̀ táwa sì ń dàgbà bọ̀ àfojúrí díẹ̀ nínú àwọn àṣà wa ó bẹ̀rẹ̀ láti wọ́n ní àwọn ajígbọ́tọ̀ṣọ́ orúkọ náà tún ń gbé ajígbọ́tọ̀ṣọ́ àṣìṣe bí ọ̀rọ̀ láàrin kò sẹ́yìn bàbá Ọ̀yọ́ ò ní ṣe bí bàbá ẹnì kankan àwọn olófin tó kí bá lẹ ṣe fẹ́ ṣe aṣọ ni oúnjẹ ni àṣà ni in everything tí Yorùbá bá ṣe ó mú tọgbọ́n orí wa àwọn kan dédé ń ṣe nǹkan without purpose wọn ò ní ránṣọ láì ní reason pé bọ́n ṣe ná kíni tó dẹ̀ lórúkọ tó sì gbayì tó wuyì tó ṣe rí. It's just simply Yoruba. That's who we are. A very rich culture, and we have a rich heritage that we should be proud of. Ṣé ẹ fẹ́ compare pẹ̀lú àwọn tó ń de táì
pẹ̀lú àwọn tó wọṣọ bẹ́ẹ̀ ẹ rí bó ṣe rí. It's a beautiful thing that the Lord had given us. Wọ́n ní ìdá ló ń pè rẹ̀ lẹ́rú. Ṣé a fẹ́ compare pẹ̀lú àwọn tó ń di táì ní táwọn láwọn ń wọ tuxedo? Ẹ ṣáà rí báwọn èèyàn wá ṣe bá ṣe wọṣọ. What kí ni ẹwà? You know, look at the beauty of the people when they are dressed, and not only with clothing. Ó tún lọ sí ọ̀rọ̀ lóúnjẹ dé tán bá tún ṣe oúnjẹ náà lóríṣiríṣi. And that's why our people live a healthy life. You know, era ọmọ, era ìyá, era bàbá, looking good and nice. Kò sí ọ̀nà, kò sí dààmú. Akíkanjú náà sì lọmọ Yorùbá tó bá tún dojú ogun náà. Ẹ bá wọn bẹ́ẹ̀ náà ni. The art of life itself, when it comes to whether it's war, during war or peace, whether it's fun or fight, the Yoruba culture and tradition it's not to be, is to be reckoned with, and their bravery. I'm just glad. I'm hoping and praying pé àwọn nǹkan tó yẹ ká lè promote, k'Ọlọ́run jẹ́ ká lè promote wọn lójú ayé wa, k'Ọlọ́run jẹ́ ká gba àwọn ogún ìbí wa padà, ká revive ká resuscitate padà into life. Because ẹ má jẹ́ gbogbo àwọn kàtàyà jẹ́ bí àṣà wa, bí aṣọ wa, bí oúnjẹ wa, bí nǹkan kan. Àwọn ìbò ní ní archives tó ti kó pamọ́ níbi tó ti record ẹ̀ pamọ́, tó pé kó má di pé tó táwọn parọ́ lẹ́jọ́ pé àwọn làwọn ní àṣà. Tá bá rí pé ó bẹ̀rẹ̀ sí gbòde tán, because kò sí nǹkan tó wọn kì í twist. They will twist the stories around. They will twist everything and start educating you the wrong way. Àwọn kábíyèsí wa, ó dọ̀ wọn, ayé dọ̀ wọn kán mọ́ ṣiṣẹ́. Àwọn politician, àwọn olóṣèlú wa tó kan gbóhùn tí aráàlú ń sọ. Àwọn ọmọ Yorùbá káwa náà máa ń sọ̀kúnnù, ká tẹnumọ́ pé ọmọ Yorùbá ni wá, ó yẹ Ọlọ́run tó dá wa ní Yorùbá. And to become another person is to be counterfeit. You can only be an original of yourself. Yoruba will always be Yoruba, regardless of whatever it is. Kí ló dẹ̀ define wa as Yoruba? Èdè, àṣà, ìwà, ìṣe. And what are the things that define all these things? Bá ṣe ń múra, bá ṣe ń hùwà, bá ṣe ń sọ̀rọ̀, bá ṣe ń ṣèjọ, bá ṣe ń ṣètò, bóyá ètò ìlú ni, bóyá ètò ilé ni, bóyá ètò ogun ni. You know, it's all embedded in what the Yoruba race stands for, the Yoruba people. It's a beautiful thing. Mo kí àwọn bàbá wa àti àwọn màmá wa, pàápàá jùlọ àwọn àtàjọ ọmọ Ẹ̀gbá Ojúde pẹ̀lú program tó ṣe. Mo rọ káwọn Ọ̀yọ́ náà jáde. Ẹ wá imagine kí competition wà pé Ọ̀yọ́ ṣe tiẹ̀, Ẹ̀gbá ṣe tiẹ̀, Ìjẹ̀ṣà ṣe tiẹ̀, àwa náà ní gbẹ̀yìn. You know? So you will have variety of things, of different attires that people can really, and it could be a multi-million-dollar industry pẹ̀lú clothing. Àwọn nǹkan tó yẹ kó promote, nǹkan tó sọ àwọn kan di billionaire lóyìn ni ẹ̀. You know, bóyá àwọn èèyàn mọ bọ̀bọ̀ ẹ̀ táwọn bóyá nínú àwọn tá ń sọ̀rọ̀ ẹ̀ àwọn tán lè mọ West, Kanye West. Oh yes, Kanye West. So, Kanye West, you know, clothing line. Most of these celebrities know clothing line, nothing better than the billionaire. Look at Rihanna. So how about we see our young Yoruba women, ladies, spinsters, and youngsters promote these clothing lines? They can. How many ideas? No, lady. Come on, your shoes. Wash up. Yeah. Kì í ṣe ògo ìlú náà tó kọ́ ẹ wọ àkún, ẹ wọ àwọn àkún lọ́rùn wọn. Káwa náà promote àwọn àkún àwọn àlẹ̀kẹ̀ tiwa.
the natural resources and the way it goes, you know. Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe. Àmín. Ọlọ́run á jẹ́ kí àwọn ìran wa tó ń bọ̀ lẹ́yìn kí àṣà wa kó mọ́ jọ wọn àjèjì sí wọn. Àmín. Àmín. Á jẹ́ wọn àjẹmọ́nú, ogún àjẹmọ́nú fún wọn láti fi ṣọ̀rọ̀. Àmín. That alone, we can make a lot of money from it in the world. Based on our dressings. Ká má ti wá lọ sí ọ̀rọ̀ olóúnjẹ dé. With food. The different type of delicacies that we normally prepare. And the innovations they can bring into it. And the good health that we have derived from it. Oil, for instance. That's all oil. How many the health benefits that's in there. Oh, inshallah, even. And it's countless. Bẹ́ẹ̀ lọ lóríṣiríṣi. So mo kí wa kú oríire pé ọmọ Yorùbá ni wa àkọ́kọ́, mo sì kí àwa ọmọ Ìjẹ̀bú àbí Abẹ́òkúta fún àṣeyẹ iṣẹ́ tó ń ṣe ojúde ọba yìí, ohun ìwúrí ni. Lágbára Ọlọ́run kò ní já ṣe mọ́. We'll be looking forward to it next year. Ẹ ṣé. Wow, ẹ ṣeun gidi gan ni sà. Ẹ kú ohun. Mo rí ìyàwó àyè mọ́mì, òkè Ìjẹ̀bú, ẹ̀yin Ìjẹ̀bú, mo gbé ẹ̀wò Ọlọ́run. Nǹkan tí mo tún kọ́ níbẹ̀ ni dájì mi nípa àwọn tó bá wọn organize ẹ̀. Wọ́n ló ti pẹ́ tí wọ́n ti máa ń ṣe kìíní, ó ti lé lọ́gọ́rùn-ún ọdún. Wọ́n sì ń keep ẹ̀. Ẹ máa rí i pé wọ́n ní ìfẹ́. Ìlú bàbá wa Awólọ́wọ̀ Ìjẹ̀bú. No. Ìkẹ́nẹ́. Bẹ́ẹ̀ ni, bí bàbá mi ṣe sọ, Ọlọ́run á ṣọ́ wa tayọ ọdún tó ń bọ̀. Wọ́n challenge gbogbo wa ní gbogbo ọmọ Yorùbá, gbogbo ìlú, kí Ọ̀yọ́ ṣe tiwọn, bí Dádì ṣe, kí Ọ̀ṣun ṣe tiwọn. Ó máa dára gan. Owó, ẹ wo aṣọ òkè, ẹ wo iyùn. No, èmi gan tí mo jóbìnrin àti ọkùnrin wọn àti obìnrin wọn, wọ́n bá wa gbé àṣà àti ìṣe wa lárugẹ. Ó dẹ̀ gbayì, kò ní bàjẹ́ o. Ara nǹkan tá à ń sọ rèé pé ọmọ Yorùbá ilé yá, ṣe gan ni. Àwọn ọ̀dọ́ wa tó bá ń gbọ́ wa lé, pàápàá jùlọ àwọn tó bá jẹ́ pé iṣẹ́ ọwọ́, iṣẹ́ káránṣọ káṣe yẹn náà kọ́. Àbáwọn tó ń hun òfì, tó ń hun àwọn aṣọ iṣẹ́ ìbílẹ̀. Look into these things, this can turn you into a billionaire. Kò dẹ̀ ní pẹ́. Because Yoruba now, the world is getting to know Yoruba. Yoruba people the Yoruba Nation movement itself is causing awareness around the world. So we see people who are researching into it. Who are these people? And they're discovering the wealth of our heritage. So ẹ̀yin ọ̀dọ́ tẹ́ ń gbọ́ wa pàápàá jùlọ àwọn tó wà ní orílẹ̀-èdè Yorùbá ní ilẹ̀ Nàìjíríà. Ẹ má jẹ́ ká, these are things, àwọn nǹkan tí tó lè sọ èèyàn di ọlọ́rọ̀. Àwọn ọ̀rọ̀, the knowledge of our fathers that can make you, that can give you a breakthrough, a financial breakthrough in the world. Láwọn nǹkan yìí. So fún àwọn tó bá nírú ìmọ̀ bẹ́ẹ̀, tó sì ní skills yẹn, I will encourage them to explore it. Kò ní pẹ́ kò ní jìnnà tí ayé fi máa rí pé tẹ́ fi mọ̀ pé òótọ́ dọ̀rọ̀ tí mo sọ yìí. Ẹ ṣé. Láti tún sọ sí nǹkan tẹ́ ẹ sọ Dádì mi, Yorùbá wọ́n ti mọ Yorùbá káàkiri igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé sí dáadáa. Ẹ wò ó ní orílẹ̀-èdè Amẹ́ríkà sà. Ní lẹ́nujọ́ mẹ́ta yìí, ibo state wo tiẹ̀ ni, nípínlẹ̀ kan, wọ́n tún ṣe kí ni, wọ́n tún ti gbé Yorùbá, wọ́n tún ti gbé wọlé, tó yẹ pé nínú ilé ìwé wọn. Maryland. DMV kini. And now more people are even talking now about ìlú tó ń pè ní Ọ̀yọ́túnjí ní South Carolina, somewhere there. Yes, South. Now ní South Carolina ni. Bẹ́ẹ̀ni sir, South. Yeah, ìlú kan wà ńbẹ̀ tó ń pè ní Ọ̀yọ́túnjí. Now they are showing this ìlú more on the medias now. There are more people are going there. Táwọn náà dẹ̀ lọ́ba bíi ti ọba orílẹ̀-èdè Nàìjíríà ni. Kí ló wá ń ṣe àwátàwà ní orílẹ̀-èdè ọmọ ògidì Yorùbá gangan. Yes, àwọn tó wà ń bẹ̀ náà ọmọ Yorùbá náà tẹ̀dó síbẹ̀ tán jọba ń bẹ̀ o, bọ̀ ṣé afẹ́fẹ́ wé ògidì pé
àtàpá àtọ̀tún àtòsì àtàárín gbùngbùn àtòkè àtilẹ̀ pé gbogbo ohun báálí tẹ bá lù mí pé Yorùbá ló máa rí inú ẹ̀ á lè fi wé. But Yoruba will be Yoruba wherever we go. And these are the signs that tells you that that nation, God has created it, and our people will never perish from this face of the earth. That's one. Only Abiodun reke, Abiodun ní tọ̀gẹ̀dẹ̀, you know, bó ṣe pètèpèrò láti destroy Yoruba síbẹ̀ and jáde will continue to sprout up again. So mo rọ àwọn àtàwọn ńlé pàápàá jùlọ àwọn àtẹ̀yà kọ́ àwọn iṣẹ́ ọwọ́ yìí tá a sì ní àwọn ìmọ̀ yìí ẹ má jẹ́ ká sọ dànù ká wá sọ pé white collar jobs ló ń wà. These are the things that can make us very, very wealthy, and the world will soon turn to it. Once they turn to it, you know, àwọn tó bá wọn bẹ́ẹ̀ initially náà kọ́ máa benefit most abundantly. So please, I encourage us, pàápàá jùlọ àwọn ọ̀dọ́ tá a wà nílé tá a ní àwọn ìmọ̀ yìí láti mójútó ká sì mójútó gidi dáadáa torí kò ní pẹ́ dọ̀bẹ̀. Ẹ ṣé gan ni dáàdì mi Dr. Moses Abiodun Ojo, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dá orúkọ yín, mo fi kí yín lẹ́ẹ̀kan sí. Ẹ kú iṣẹ́ ọpọlọ ẹ kú o. Ọ̀gá mi, bàbá mi, ọmọ ìyá mi àtàtà Dr. Michaela, ẹ káàbọ̀ sí orí ètò. Ẹ ṣé gan ni wọ́n kí yín dáàdì. Ẹ káàbọ̀ Dr. Mike. Mọ́mí Jọkẹ́ Bọ́búlù. Ẹ káàbọ̀ mọ́mí, ẹ ṣé gan ni. Ọ̀rẹ́ mi best friend mi Ella, ó tún ti káàbọ̀ sórí ètò. Mọ́mí fún mi lọ́lá Bello. Ẹ káàbọ̀ mọ́mí. Bàbá wa Olúfọwọ́bí Adéníyì, ẹ káàbọ̀ dáàdì. Dáàdì Ọláwùmí David Adéwálé Akínyìn, dáàdì Matthew Olúwaṣiṣẹ́, ẹ káàbọ̀. Dáàdì Adédàpọ̀ Rẹ̀mílẹ́kún, no, mọ́mí Adédàpọ̀ Rẹ̀mílẹ́kún, dáàdì Wisdom, ẹ káàbọ̀. Mọ́mí Adéọlá Ọládìméjì Adéfikáyọ̀, ẹ ṣé gidi gan ni. So gbogbo yín pàtàkì kí o, ẹni tí mi ò bá dá orúkọ, ẹ má bínú sí mi, ẹ jọ̀wọ́ torí Ọlọ́run, mi ò rí orúkọ yín ni o, ṣùgbọ́n gbogbo yín la kí, ẹ̀yin tẹ́ wà lábẹ́ ètò náà tẹ́ máa ń bá wa dá sí, ẹ ṣé gidi gan ni o. So a máa tẹ̀síwájú, mo rántí láyé ọjọ́ sà ní àdúgbò mi pàápàá jùlọ, aṣọ òkè, ó ní bí wọ́n ṣe máa ṣe mọ̀ tí wọ́n máa ń hun ni, mo mọ̀ pé ẹ̀yin náà mọ̀ because Ọ̀yọ́ state kan náà àdúgbò wọ́n máa ń hun nígbà yẹn náà lọ́hùn tó yẹ pé òun ló wà di ohun téèyàn ń gbé yan ọgbọ̀n nísinsà tó yẹ pé nǹkan téèyàn fi ọwọ́ yẹbẹrẹ mú wọn wá ẹ wo bí wọ́n ṣe wá gbé lárugẹ ẹ wo bó ṣe yọ oríṣiríṣi kọ́lọ̀ ara nǹkan tínú mi ṣe máa dùn pé mo jẹ́ ọmọ Yorùbá nìyẹn. àwọn nǹkan tá a kà kún àwọn tó ń kọ́ṣẹ́ òfin yẹn gbà yẹn ẹ̀rí pé àwọn Chinese wọ́n ti lọ ṣe machine tó fi ń hun tó faster. You know, tó máa ń hun àwọn òfin yẹn gbà yẹn but still ṣe fẹ́ compare pẹ̀lú ìmọ̀ àwọn bàbá wa ni ẹran ṣe bó ṣe máa ń tó àwọn igi yẹn kalẹ̀ wọ́n máa ju àwọn kìnìún yẹn sínú ẹ̀ understand tó máa takò tó. These are skills that nobody ever, I'm not even sure, even though mo ti rí tó ti ń ṣe àwọn kìnìún yẹn sí mi mọ̀ bóyá Nàìjíríà yẹn ṣàṣà ni àwọn tó pé wọ́n tó bí sínú ẹ̀gàn tó ní skills yẹn náà. Because we have relegated it to the background, àti fìgbàgbé sí àti promote it rárá. We allowed it to be like àwọn fojú bá ṣe fojú ìbàjẹ́ wo àwọn bàbá wa, tá fojú ìbàjẹ́ wo ọ̀rọ̀ èdè wa, tá fojú primitive idea tá fi ń wo àṣà wa, tá fojú primitive eyes tá fi ń wo oúnjẹ wa àtàṣọ. The same way tá fi ń wo àwọn ẹ̀sìn wa. We condemn everything that's ours, that's original Yoruba. We condemn them and relegate them to the background. We try to embrace the white man's way of life, white man's religion, white man's clothing, white man's food, white man's way of education. And here we find ourselves. So I'm glad, Dr. Mike Eshon, thank you so much. I'm glad pé àti around don't promote àṣà ìbílẹ̀ wa díẹ̀díẹ̀. But it will have been glad kò ṣe pé
mo sọ nǹkan gbà kan pé tá bá rí àwọn ọmọ tó lè fẹ́ ṣe iṣẹ́ kan tẹ́ bá lè rán mi létí yàrá dé. Ìkòkò rin. Ìkòkò ṣe rí aṣọ òfì ó tún jẹ́ kan nú ẹ̀. These are industries that our people could have developed. Bóyá wà ní ẹ̀bá tí máa develop machine tó ń ṣe wọ́n tó faster tó máa better. Instead of fẹ́ káwọn Chinese máa wá gbé machine wá fún wa táwa. You understand? If we had developed our way of our lives, we will have invented machines that will make it faster for us to produce on a larger scale. Instead of allowing, foreigners to develop machines for us and then export it to us at expensive prices. We could have been doing it for the world. The machine ro àwọn èèyàn tó ń gbọ́ wa nílé, pàápàá jùlọ àwọn tó bá ní interest irú àwọn nǹkan báyìí. So these are the things I think, Yoruba should be funding from outside. I wouldn't mind. Irú nǹkan báyìí it's a good thing. Aside from farming, iṣẹ́ ọ̀gbìn, iṣẹ́ oko. You understand? Ká ṣe ohun ọ̀gbìn. Number 2, kí làwọn industries táwọn bàbá wa ní tó ti create from the start. Even bó ṣe ń ṣe epo pupa, báyọ̀ ṣe rántí. Mo rántí, sir. Oh, yes. These are things we can develop. Instead of relegating our own, the industries of our fathers, relegating it as though it's nothing. No, we should look into a way of how we can improve it and make it, more yield more dividends on a larger scale than small scale starting share. I mean, Ọlọ́run akọ wa mọ̀ ṣe o. So many things ló ti nu ọmọ Yorùbá. Elédùmarè, Ọlọ́run tó mú ìkólọ sí ní padà wọ̀, kọ́lọ́run kó jẹ́ kí ìkólọ ọmọ Yorùbá kó padà sí wa láwọn ni. Àmín. Ẹ ṣé gidi gan ni, sir. Ẹ ṣé Dr. Michael ẹ ṣé o, ẹ kú náwó, sir, kò ní tán níbẹ̀. Òrékè lẹ́wà ìyàwó Ìwọ̀golúwa, ẹ káàbọ̀. Daddy Samuel Babatope akínyìn o. Daddy Olúfúnṣọ́ Ọlálẹ́yẹ, mo kí yín, ẹ ṣé gan ni. So a máa tẹ̀síwájú. So ó dá wa sí pé kíni ó túmọ̀ sí pé kíni ọmọ Yorùbá ilé ti yá, ẹ jẹ́ ká padà sí ayé ọjọ́ ọ̀hún. Bẹ́ẹ̀ ni mo sọ. Ẹ wò bí ṣé mo pé máa ń polówó fún màmá wa kan náà níbí báyìí, Mọ́mí Fúnkẹ́ Òkèlọ́lá JP, nípa aṣòkè. Tẹ́ bá lọ sí oríṣiríṣi ni Ọlọ́run mọ̀ ń gbọ́. Àwọn tó wà níbí báyìí gan, tẹ́ bá rí tí wọ́n bá kó sí, ẹ máa ní kábíyèsí Elédùmarè, nítorí pé kíni wọ́n ń gbé àṣà wa. Inú mi máa ń dùn ní tí bá rẹni tó ń gbé ẹwẹ yìí tí Dr. Michael náà gbé síta ní ọjọ́ Sunday. So àṣà àti ìṣe ó wà nínú. Wọ́n tún ní oríṣiríṣi orúkọ làwọn aṣọ yẹn ní. Bẹ́ẹ̀ ni, sà. So ní ìmọ̀ ṣáwọn èèyàn mọ̀ ìtumọ̀ kẹ̀m̀bẹ̀. Ẹ gbọ́ ṣe mọ̀ ìtumọ̀ kẹ̀m̀bẹ̀, ẹ bá wa type ẹ̀. Ẹni tó bá mọ̀ ìtumọ̀ kẹ̀m̀bẹ̀, ẹ bá wa type ẹ̀ sí the comments. Tàbí ẹni tó bá fẹ́. Àwọn oríṣiríṣi aṣọ làwọn bàbá wa ní. A ní kẹ̀m̀bẹ̀, ọwọ́ kẹ̀m̀bẹ̀ rí bí ìjà. Olúwa o. Mi ìmọ̀ bóyá aṣọ náà ní ṣapárá. Mi ò rántí èèyàn mọ́, mi ò ní parọ́ sà, mi ò rántí èèyàn mọ́ sà. Mo rò pé dàńṣíkí aṣọ ni. Bẹ́ẹ̀ ni sà, dàńṣíkí, yes, bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni sà. Ọ̀gá, kọ́lọ́run ṣàánú fún wa. Àmín. What is that? Okay, mi náà mọ̀ o. Okay o. Èèyàn yìí, mi ò mọ̀ o. So bí èèyàn ṣe jẹ́ nìyàn, lẹ́ẹ̀kan sí gbogbo àwọn ọmọ Ìjẹ̀bú, torí pé ṣe rí wọ́n kàn sọ àwọn ni mo mọ̀ pé wọ́n dẹ̀ fẹ́ tí wọ́n bá fẹ́ ká sọ ní pé wọ́n máa ń sọ lù mí báyìí. So ẹ ṣé gan ni tẹ́ là wá lóye bàbá mi. Mo fẹ́ wo kọ́mẹ̀ntì bàbá wa Adésínà Sunday. Kẹ̀bẹ̀ wọ́n ní kẹ́ sọ fún wa, sir, please tell us, sir. Ẹ gbọ́ dáàdì, wọ́n ní kẹ́ sọ Ọjà'balẹ̀ àbí? Àjà'balẹ̀. Àjà'balẹ̀, okay. Àjà'balẹ̀. Kẹ̀bẹ̀.
Sanyo àbí Sanya àbí Sanyin. irọ́ Sanyan àbí. Yẹ̀rì ni ilé ìtàwọn obìnrin máa ń ró tó máa ń lókùn tó ń fi owó sínú ẹ̀yìn àbí. Bẹ́ẹ̀ ni. But ẹ bá wò dáadáa àwọn king and queen of Britain wọ́n ń sán yẹ̀rì jẹ mọ́. Yes bẹ́ẹ̀ ni sà yes Sanyan. Sanyan aṣọ ni. Kọ́lọ́run ṣàánú fún wa o. Àmín so a tún máa gé gbogbo ẹ̀yẹ̀wò ní bí mo ṣe ń sọ ní orí ìkànnì wa àwa ń gbé àṣà àti ìṣe wa lárugẹ à ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn ìlọsíwájú ìdàgbàsókè ilẹ̀ Yorùbá àti nǹkan tó dára nǹkan tá a wà fún nìyàn ní orí ìkànnì yìí inú ẹ̀ la ṣe yà lọ sí ọ̀dọ̀ àwọn ojúde ọba tó yá wa lórí gẹ́gẹ́ bí ọmọ Yorùbá pé a mọ rírì wọn o àkànṣára sí wọn a yìn wọ́n gbogbo ẹ̀yin ọmọ Ìjẹ̀bú mọ́mì rẹ̀ ní Ọ̀ṣùgbòyè mo gbé fún yín o mo gbà fún yín o. Àbí o. So bí àríyàn bó ṣe lọ nìyàn so máa bọ́ sí apá kejì ni pé àrùn kọ́lẹ́rà a gbọ́ pé ó ti ń bẹ̀rẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà sà. Yá kò lè má rí bẹ́ẹ̀. Máa jẹ́ kẹ́ sọ̀rọ̀ tán lọ́kítọ́ máa jẹ́ kẹ́ sọ̀rọ̀ sápá kan lọ́kítọ́ ó dá sí. Ó bẹ́ẹ̀ ṣe sọ kò lè má rí bẹ́ẹ̀ because tẹ́ bá wo gbogbo agbègbè káàkiri ó dọ̀tí. Bẹ́ẹ̀ni. Kò sí omi ìdọ̀tí ní ẹnu lọ́lọ́ yìí ni ẹnìkan fi fọ́nrán kan ránṣẹ́ sí mi mo wá delete by mistake ọmọbìnrin kan sà inú ilé tó ń gbé inú omi ibẹ̀ ni onítọ̀hún ń gbé sà ọmọbìnrin yẹn omi yẹn wá tún ó ti change colour èèyàn dẹ̀ ń gbé bẹ̀ ní Èkó. Wọ́n wá ń béèrè ní ọwọ́ ẹ̀ pé omi wo ló mu báwo ló ṣe ń dáná so ẹ sọ fún mi báwo ni ò ṣe ní sí kọ́lẹ́rà ní abẹ́ bíríìjì káàkiri àwọn èèyàn ń tọ̀ wọ́n ń ṣẹ̀mọ̀ kò sí ètò pé ókè o nǹkan báyìí ni ibi báyìí ni kẹ́ da ìdọ̀tí sí ibi báyìí kọ́ gbogbo ẹ̀ káàkiri ìdọ̀tí lọ́tún lósì ṣe rántí gbà ayé wọléwọlé sà. Bẹ́ẹ̀ni mà. Kò síyan mọ́ so báwo ni ò ṣe wá ní sí kọ́lẹ́rà. Báwo la ṣe lè tó àwọn èèyàn wa láti sọ fún àwọn èèyàn wa láti gbà wọ́n níyànjú torí pé kó má bàa pọ̀ jù báyìí lọ mo gbà ládùúrà pé kò ní pọ̀ jù báyìí lọ sà. Àmín. Ìmọ̀ràn wo lẹ lè gbà wọ́n àwọn aráalé sà àwọn èèyàn wa. Ìmọ̀ràn ẹ wo ṣe rí nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn is called Nigeria. Nigeria ló ń ṣẹlẹ̀ sáwọn èèyàn wa ni mo sọ pé kò lè bá rí bẹ́ẹ̀ because look, come think about it, there is hopelessness in the country, there is abject poverty in that country, and people are forced now to eat anything they see. Ayé ìgbà kan ni pé bóyá àkọ́kọ́ jábọ́lẹ̀ wọn nísìnyí ló bá jábọ́lẹ̀ wọn àánú wọn gbé jẹ ni. Ká máa sọ pé àwọn tó ń ṣa nǹkan jẹ lórí inú àkìtàn. Now people are getting sick. The more sicker and then when you are sick, these are viruses that are multiplying and disease and bacteria and all that. So it also comes in your feces. There's no proper disposal of waste. So kò ṣe ní kí ni ò ní multiply. Àwọn èèyàn dẹ̀ ní owó láti ti afford sanitary materials, disinfectants. So the community is polluted and lossy everywhere. The roads are not good. Eruku ni loud.
diesel engine tó ń ṣe fi rúgúdú gbogbo yín lẹ mọ̀ nílùú yìí tó bá gbé mọ́tò sójú ọ̀nà tí inspection ọba ti dá gba tíkẹ́ẹ̀tì nìyẹn everybody know níbí o lè gbé sí mọ́tò sójú ọ̀nà nísìkí ó máa zò ebi lọ lálálá lójú títì wọ́n á dẹ̀ jẹ́ kó lọ. Now how many roads là ń gbà tí eruku ti ń lọ làwù tí ò sí third road? That aside ẹ bá lọ sílé oúnjẹ everything has standards. I mean pé safety kí ló ń pè sanitary standards so pé o kàn lè dédé náà wọ́n ṣe tó ẹran kalẹ̀ nílé iṣọ́ ẹlẹ́ran tí eṣin yé sínú ẹ̀ tí gbogbo ẹ̀ yé sínú ẹ̀ bẹ́ẹ̀ ṣe máa fi ọ̀bẹ náà fi ń lé eṣin kúrò lórí kíní and people will come and buy it and go home and cook it and eat it. Ó ṣe òjìnà kò jìnà jíjẹ ni. And then when people are sick, they go to the hospitals, no care. Ẹlòmíì tí ẹ̀rọ owó lọ sí hospital, ṣe bẹ́ẹ̀ tó bá lówó ló máa lọ hospital. Kò dàbí ibi. Olówó tó bá dé hospital máa treat ẹ̀ no. Olówó lọ́wọ́ kò sí treatment. Ẹlòmíì ń gbé àwọn èèyàn tó mọ̀ pé wọ́n lówó lọ́wọ́ á ti gbé lọ sí wọ́n mọ̀ pé death sentence náà ni. They say people are dying, they're always on the hospitals. This is Nigeria, not it's not peculiar, it's not a Yoruba cause, it's not the cause of our people. That's the problem of Nigeria. So, kí ni èmi lè sọ sí ju pé ká gbára kó Nigeria. This is what we're saying, that we don't want these things happening to our Yoruba people. Pípa táwọn Fúlàní pa wá òótọ́ ni. Ilẹ̀ wa tó fẹ́ gbà àtogún ìní wa òótọ́ ni. But the other side effect of why we have to get out, one reason that láti kúrò nítorí àwọn Fúlàní ẹni o, torí pé wọ́n fẹ́ gbalẹ̀ Yorùbá ni. Wọ́n fẹ́ sọ the whole of Nigeria to Fulani land. Fulani land. And we should not let that happen. That's number one. Can we preserve let us create our own nation and put boundaries. So at only when to bá fẹ́ wọlé lọ́nà òfin ni. But secondly, look at what's happening to our people. No education. That's Nigeria. Ayé gbà kan ní primary education, secondary education, tertiary education, bóyá o fẹ́ lọ technical school, àbò fẹ́ lọ teachers college, àbò fẹ́ lọ sí university, àbò fẹ́ lọ sí polytechnic, you know, all of those things, all muddled up now. The whole thing is disgusted. Kọ́ bá ti parí primary, àwọn tó bá ṣì ń bímọ kéèké ń sìn, lọ́n fi wọ́n sí jealousy àbí kí wọ́n pè kindergarten. Most of them are what? Privately owned. Ìwọ̀n tó bá dẹ̀ lówó ló lè fọmọ síbẹ̀, àbí? Tó bá ti ń dé primary school, public school, ilẹ̀ ẹlẹ́ làwọn ọmọ ń jókòó sí, èmi ò ní slate, èmi ò ní nǹkan kan. Mo rántí padà a ṣe ń lọ primary school. Oh my God. Beautiful buildings ní Kanji. Òótọ́ ni it's like a whole campus. Wow. In the primary school, the primary school in the north, Temilo, ó dàbí university campus ni. Tẹ́ bá wo igi dóngóyárò náà fi láì ní títì kọ̀ọ̀kan tó lọ sí principal's headquarters, lọ sí senior school sections, you know, lined up like that, and then they have staff quarter buildings and staff teacher, and teachers don't teach in the primary school. My father lived in a mansion because he was the head of the school, with bathtubs and everything. Primary school. But today, I'm not even sure that's the same situation. Ni Kanji or Abiwawa, I'm not sure. But here, look at our education. What are the primary education like? Nothing. Absolutely next to nothing. Time about secondary school, okay. I'm saying Rapala law school, no, regardless. I'm on John Wabata, Jabata law everywhere, you know, short anything. I saw you, you know, are you informed that you incoming? See there, people will struggle and get. And then tertiary institutions is not like it used to be. Emi oguro ko student union bin kini kokan to wa mo student union. Ni fe ngba temi lo fe. The student union has its own building, a whole building for the student union, SUB, and in the student union building itself. Students hold elections like Nigeria hold elections. I'm not sure that's the case. I'm more called to local university.
àwọn ọmọ cultist oníbọn àti gbogbo ẹ̀ tó bá tilẹ̀ gún bẹ kó dáadáa kó wà nù court kẹ́ ti múlẹ̀ kẹ́ máa pa wọ́n yàn. That's what Nigeria has turned our children into. Now, we now come to the larger society itself. The hospitals are not functioning. The hospitals are just there, useless. No medications, no instrument, nothing. Doctors are just there walking around, can't do what they're supposed to because there's nothing to do. What about the abẹ́rẹ́, tó lè ra injection, tó lè ra needle, tó lè ra gbogbo nǹkan fi lè tọ́jú ẹ̀, they will tọ́jú ẹ̀. How many people can do that? That's Nigeria. Now, the diseases are multiplying, people are getting sicker, and people are defecating, everything. Go see proper disposal of wastes. So, the sicker people are, the diseases are out there, it's all multiplying in the society. I'm breathing. COVID ló tá ṣe pé bá ṣe mí, à ń mí síra wa ń mú ni. Nàánú àwọn olówó yẹn ṣe ń ṣe mí. Wọ́n máa ṣe bẹ́ẹ̀ ni pé àwọn lọ́lọ́run, bẹ́ẹ̀ ni pé wọ́n ń ṣe èèyàn. Meanwhile, wọ́n kọjá lẹ́gbẹ̀ẹ́ tálákà, tí tálákà ń mí sí mú tó ń jáde mú tálákà ló ń wọnú mú olówó. COVID ló jẹ́ káṣírí gbogbo yẹn tú sí wa. So we're breathing into ourselves all these germs, unhealthy population, unhealthy lifestyle. People are not eating healthy. There's no healthy food. People are sick. They're not getting treatment. So half dead, half alive. There's no proper disposal of waste. What's it going to lead to? It's a whole complicated health issue. There's no medical care. No health care, guaranteed health care for anyone. So, but low death sentence. And then there's, on top of that, there's poverty with no food. So that people are forced to eat just anything. Somebody. Oda. Tí wọ́n bá rí àgbàdo tó ti ń bàjẹ́ ń sìn. Wọ́n ní ó ti dàbẹ́ ọ̀nà jàre. Ilé ìtẹ́mu bukó mi gbogbo ẹ̀ àjẹpọ̀. Tí ṣùgbọ́n ti ń bàjẹ́. Wọ́n rọra gé díẹ̀ ibi tí ò bá ṣe tí ò ṣe savage rárá. Díẹ̀ tó kù tó bàjẹ́ náà ara ẹni jíjẹ. Ìrẹsì ti pẹ́ lébòdì expire àbí kíní kan tí wọ́n ní má wọrí nípa yẹn expire kan àti expire just let's eat it. And you blame people. It is Nigeria that is happening to our people. Because people have no choice. The government have rendered them to become to be what they are at this point. And it's a pity. It's a pity. I know Shemi, àwọn tó wà ní ipò ọlá, àwọn tó wà ní ipò agbára, tí wọ́n wá lo ipò wọn yẹn láti jẹ́ káyé ó dára fáwọn tó kù. That's such a pity. Mo rọ̀ àwọn èèyàn wa, ọgbà tó bá ń gbọ́ wa. The solution to this problem, to this menace, is Yoruba nation. Ọlọ́run mo fi ṣe ẹ̀rí. Ọba tá a gbọ́dọ̀ kò jẹ́ irọ́. Kristi mo fi ṣe ẹ̀rí. Ọlọ́run tí mo gbẹ́kẹ̀lé lèmi fi sọ. Nàìjíríà tí Jésù bá wáyé lónìí kò lè túnṣe. Nǹkan tó lè gbà wá là, tó lè gba ọmọ Yorùbá ní ká kúrò nínú Nàìjíríà. Nigeria is a disease. It's a curse. And what will save our people is to get out of Nigeria. Ẹ ti ẹ jẹ́ ká dán wò ná bóyá arọ́ là ń pa. Káwọn ọmọ Yorùbá pòun pa pé àti ẹ̀ ṣe mọ́ kí gbogbo wa dán Yorùbá nation wò nìkan. Give it 5-10 years. 5 years to 10. Can I reassess? I believe at that point, what we'll be dealing with, because to reorient our Yoruba, grow ni survival mode, see normal people. It will take a little while. But at least there'll be a guaranteed future for those young ones that are coming into a new world, which is the Yoruba world, the Yoruba nation. That's what can save us. Because I'm about the Yoruba. Ìjọba orílẹ̀-èdè Yorùbá ò ní wo ọmọ Yorùbá kó mọ̀ ní health care.
It will be guaranteed. I will and also guaranteed health because the health. I mean, the wealth of the health of the people is the wealth of the nation. If a country is not, if the people of the country they are not healthy, that country is poor. The human resources itself, the human beings are the resource of a nation. The power behind everything else. And then the natural resources come. It will be a guaranteed thing that the right to health care will be a priority. The right to education will be a priority. The right to security will be a priority. The right to food and well-being and housing, shelter is a priority. When those things are out of the equation, because then èèyàn lè fẹ̀dọ̀ lórí òróró ọmọ tọ́lọ́run bá fún lọ́gbọ́n á lè ronú nǹkan tó fẹ́ invent. That's when you start thinking about the things you want to do, how you can do it. You want to invent this, you want to invent that, you want to do this, you want to do that. That's when you're at peace and you're healthy. And you're not in lack of anything. I mean, until you jẹun, kí ló máa wà nínú mind yẹ? Ṣé máa jẹun, kí ló fẹ́ jẹ? Lọ́mọ máa léka. Ẹ̀ńtà ara rẹ̀ ò yá. Kí ló wà nínú mind yẹ? Bí ìlera ṣe máa dára, tí ìwòsàn ó dé. Ṣó lè ronú pé òun fẹ́ sọ ogún dowójì, kò lè rò. Ẹni tí ò kàwé, tí ò sí opportunity fún pé kó lọ léwe kó mọ̀ pé ọ̀nà tó lè gbà ní ọgbọ̀n tó lè gbà ní. Tá bá ń fi ìyà jẹ kò lè mọ̀. You wouldn't know your right from your left. A kàn máa lọ gbóndúkú like a scalar quantity. No direction. That's why it is the right of every Yoruba child for standard, good quality education, the right to health care, affordable health care, if possible, free health care, the right to security, the right to home and shelter, food. Shouldn't be it's consciential orílẹ̀-èdè Yorùbá ló yẹ kí oúnjẹ tó ń jẹ́ problem. Nítorí pé tán bá fún àgbàdo sí títì, ẹgbẹ́ títì yóò máa hù mẹ́rin, ó dẹ̀ máa so. Bẹ́ẹ̀ fún tòmátò sí ti kíníkà kìíní sí, á ti hù jáde, á tún máa so. Ká máa sọ pé àti àwọn àgbẹ̀ à ń tọ́jú ẹ̀. Gbogbo asákò lóko tán, àkàwé, gbogbo asákò ní abúlé, àkóṣèkó, àkóṣà abroad, gbogbo asákò àfiṣẹ́ àwọn bàbá wálẹ̀, àfi ọ̀nà wálẹ̀, gbogbo ìṣe wa akọ̀yìn sí. Àwọn Fúlàní tẹ́lẹ̀ mọ̀ kí tán wá based on the calculations and the teachings of the British. Because our British ló kọ́ wọn láti bẹ̀rẹ̀ pé àwọn eléyìí wọ́n mọ̀wé, they have taught them way back since the 1950s. Gbogbo tó ṣẹlẹ̀ lẹ́ni was a calculated evil device by these colonial evil masters. And this is where we find ourselves, with our people perishing on the day, with disease and poverty. Poverty is the problem. Poverty is number one problem. No healthcare and death. People dying in town. Can you imagine? How are you going to see? I cannot remember seeing dead body growing up. Merci mo fẹ́ ṣe ba mo ko wo fe mo láti máa lọ gba mo sọ fún mi mo ṣe wọ tán ní kin tí ọ̀rẹ́ daddy mi ní pé kó má worry kó jẹ́ kin ṣá wọlé tó lọ fi mí sí chemistry instead of biological sciences tó lọ gbé mi sí chemistry. I'll be leaving my classes and going to the medical sciences máa lọ sí Kadaba hall wọn. That's when I started for the first time. I want to see, going through dissections and all that. I want to look at the cadavers, dead bodies. That was the first time I started seeing dead. People window.
Because I had to believe I'd be working on bodies anyway. I understand. I was in my mind. That's what I wanted to do. But these days, you see people in Nigeria. People are dropping dead on the street. Mm-hmm. People are dying in the hallways of hospitals. Or constantly every day. Òkú àwọn èèyàn lójú títí àìmọye. Lórí highway ńkọ́ tán ti padà lẹ̀. Àwọn tán gbé sórí social media tá a rí ńkọ́. It's unfortunate. I didn't grow up like that, seeing dead bodies. Like that's what, and that shouldn't be a normal thing for our children or for our people. It is not a normal thing. Kọ́nà kó gbà wá. Nǹkan tó ṣẹlẹ̀ sáwọn èèyàn wa Nàìjíríà ni o. Ọ̀nà àbáyọ Yorùbá nation ni o. Ẹ ṣé. Wow. Daddy, àwọn èèyàn kì í nílé sá o. Ẹ má bínú sí mi, ẹ jẹ́ kí n tún sáré kí àwọn tí mo rí orúkọ wọn níbí báyìí. Mọ́mí Florence Ọ̀nàdẹ̀rù, ẹ káàbọ̀ mọ́mí. Ìyàwó Abókèdè Olúwatósìn, mo kí yín. Bàbá mi Safety Domain, ẹ káàbọ̀ sá. Daddy MG 700, gbogbo wọn ni wọ́n fún yín lórí yín o. Wọ́n kí yín gan ni sà pé ẹ kú iṣẹ́. Mo kí ìyàwó Láìdé Hassan, Ẹláìtàn Maruf, ẹ ṣé gidi gan ni o. So a máa tẹ̀síwájú. Bàbá wa Gbọ́ládé Wàsíù, mọ́mí Kọ́hìndé Janet Ògúndèjì, ẹ ṣé gan mọ́mí, ẹ káàbọ̀ sórí ètò. So a máa tẹ̀síwájú ọ̀rọ̀ láti gbọ́ yìí o. Ọ̀rọ̀ sùnùkùn. Ọ̀rọ̀ ìṣítí fún ẹ̀yin àti èmi. Nǹkan tí ò ṣẹlẹ̀ rí. Ní orílẹ̀-èdè India ni mo ti gbọ́ tí ṣe mọ̀ cholera. Ó ti pẹ́ gan ni o ní Nàìjíríà pé nǹkan bẹ́ẹ̀ ṣẹlẹ̀. Tẹ bá rí eléyìí ní òde ijó tí wọ́n bá ṣe àríyá, ibẹ̀ lẹ́lòmíì ti máa jẹ. Wọ́n ti máa nínú ibi tí wọ́n ń da ìdọ̀tí sí, wọ́n máa wá he oúnjẹ jẹ. Tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ibi táwọn èèyàn ń sùn sí, ibẹ̀ ni wọ́n ń tọ̀ sí tí wọ́n ń gbọ̀nsẹ̀ sí. Ṣé ó báyàn lọ́kàn, ó burú gan ni. Ẹ wo Olúwo sà, ó lọ sí Mẹ́kà, ó lọ sí Dubai. Ẹ wo ọ̀nà bẹ̀, ẹ wo ibẹ̀ bó ṣe rí sà. Ẹ wo báwọn ṣe tọ́jú àwọn ọmọ ìlú wọn. Ìlú Dubai yẹn ní 1979 wọ́n ṣe máa ń bẹ̀bẹ̀ owó ní Nàìjíríà tí Nàìjíríà máa ń fún wọn ní grant. Nàìjíríà máa ń fún wọn lówó tó wọn ní gbà padà in the millions. Abiodun kì í ṣe nǹkan tí gbogbo yín ò lè lọ research. Ìlú tán wá sọ di kíní yìí ni o. Kí ló kó bá wa? Nàìjíríà ni. Nigeria, actually, Nigeria should be synonymous with disease. What is the problem of the Yorubas? Nigeria. Koto yẹ ká máa sọ nìyẹn. Nígbà tí Dubai, bóyá wọ́n ní bí 4 aircraft, aeroplane bí mẹ́rin, national airline, ẹgbẹ́ ọ̀gbọ́n tí mo sọ, Nigeria ní àìmọye airlines. Lẹ́ni, today, there's not one single Nigerian Airways, not one aircraft tó jẹ́ Nigeria Airways. The whole country called Nigeria has no airline. Ẹ Dubai. Contract àwọn big ìṣẹ̀bẹ̀ kà ní ó ṣe kà ní. Àwọn bigger ones tó ń ṣe ń sìn, the latest aircraft pẹ̀lú first class wọn ní first class on the top. They're showing them they go in the thousands. Tí Dubai ní. Kí ló ṣẹlẹ̀? What happened to the two? Ìlú tó ti ń tọrọ bárà lọ́wọ́ Nàìjíríà àti Nàìjíríà. What is the difference? Nàìjíríà ló kó bá àwọn èèyàn wa. Ṣùgbọ́n èèyàn kan Nàìjíríà ó lè ní aeroplane bí mẹ́rin o, ó lè ní personal private jet bí mẹ́ta bí mẹ́rin o, wọ́n lè ní bí márùn-ún o. The definition of madness is called Nigeria. Yes,
The man sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn mi fẹ́ káwọn èèyàn tó máa rò pé bóyá they're always going to be rich people. Ọlọ́run ò dá kàkó dọ́gba. It is bound for society to be normal, for very wealthy people to be in each society. Yes, it is okay. What I'm saying is not okay. It's for 99% of the people in Nigeria to be in abject poverty, or not to be for the gap to be so wide that it is like sky, it's like death and life. Look at the United States. We have billionaires in Louis now. You have billionaires in this country. Real billionaires. Self-made too. And some of them are young, in their 20s, in their 30s. Tom Malado, but let me share Louis. Let me share Louis, Timothy Shode, in World Trade Center. When you to what I I want to look World Financial Center. No, World Financial Center. Only our buildings can all very close by. Studio, anytime here. In 1995, 96, the most of we. A studio apartment over there is going for about $6,000 a month. You live in Wall Street. $4 an hour. You understand? College. These girls will be like 20, 21, 22. Young girls. They're very, because even when she get on my long park compatible BM Mercedes Benz, wants in the basement in underground. You understand? These guys are kids. They are young kids. They didn't want to live without their mom anymore. They rented studio apartments. Each one of them are paying like $6,000 a month rent. That's what me don't make. They always ordering food. Mama deliver one. She go into the gatekeeper. You're working as a gatekeeper. You see all of their business. You know? And then Toman saw where I was at the law. See what this is happening. Yeah, I bet you I can make 120 grand right now. I'm telling you, they're gonna buy this. Emma, what then transfer Lori you can one bet. Laptop down, if I didn't draw the own jack to deliver. Only I told you, bingo. See that? They make it for Wall Street, just trading on these are all young kids. So it is bound for people to make money. For some of not everybody to be rich, but it is abnormal for the gap between the rich and the poor to have no limit. Because even these young kids that are making this much money, they're still, going to the same shopping and you're ensuring to pay their fair share into the society. There's affordable healthcare for everybody. I think, yes, security guard. I told you, everybody is able to afford their own healthcare. Whether through your insurance or whether it is whether through your employer, if not, through the government. It is also clear that everybody can eat 3 square meals a day. And you can send your children to school. So while they afford private school, well, at least there's public education, which is to standard. But not in Nigeria. It is either or you're dead. That's the option they're giving our people. It is good for people like Dangote to be around in every society. It is not good for 99.9% of the people to be nobody. That's absolutely ridiculous. Absolutely ridiculous. So the man said, I'm not that I'm anti-rich people. No. There will be wealthy people in the community. Yes. But not everybody should be that poor. People should be able to afford their livelihoods. When they work, give them a living wage. Give them a living wage. And so pay maximum pay and minimum pay in Nigeria.
bóyá 50,000 náà sọ́nsìn bí wọ́n fẹ́ increase sí 50,000 ẹ sọ fún mi kí ni 50,000 fẹ́ tó wọ́n ṣe ní Nigeria of today ẹ̀dẹ̀ fẹ́ kó lọ bí iṣẹ́ yóò wọkọ̀ lọ bí iṣẹ́ ẹ fẹ́ kó gbénulé yóò rẹ̀ ti lé ẹ fẹ́ kó jẹun ẹ̀mẹ́ta ojúmọ́ abẹ́ méjì ẹ fẹ́ kó tó máa ń léèwé 50,000 a month ẹ̀ ń sọ̀rọ̀ pé kó máa gba 60,000 in 1 year kí ló ń pè 600,000 ní ọdún kan meanwhile ẹ ra mọ́tò kan fún sẹ́nẹ́tọ̀ kan fún ọdún kan 160 million. How does that compare? It is the federal government that is giving this. It's not tó yẹ pé olówó ṣiṣẹ́ owó ẹ̀ ó ra ọ̀rọ̀ 160 million ṣe pé kò sẹ́ni tó kan anybody. Bẹ́ẹ̀ni sir. Bàtí Mark Zuckerberg ń sìn tó lọ ra $300 million yacht super yacht 300 million sẹ́ni kan mú sí ṣe bó wẹ̀ ni. But what is not right ni pé kí American government kọ́ wa lọ mú owó social security gbogbo ayé àbí gbogbo owó tí gbogbo èèyàn ń dá sínú social security kẹ́ wa lọ kó kẹ́ wa lọ ra $300 million car fún Joe Biden. Who the hell are you? So what's going to happen to the rest of us? That's our money. Nǹkan tí ò yé àwọn èèyàn wa lọ ṣe kọ́kọ́ destroy education wa. Wọn ò fẹ́ káwọn èèyàn lè ronú pé owó yín náà kó owó yín náà ń jí gbé táwọn fi ń ṣara ní dín. And they're using your law enforcement officers to protect you against you. This is what we call Nigeria. That's why they don't like Yoruba nation. They don't like Yoruba nation because ìwà bàjẹ́ tó ń wù yẹn ó ti di pálí mọ́ wọn lára. They don't want to change. And we are saying it has to change. It has to change for us to be able to live a better life. We have to get out of Nigeria and live a better life, an accountable life. For example, mo ti ń rí àwọn kankan náà àwọn èèyàn wa náà sí àwọn tájọ́ ṣe Yorùbá nation pàápàá jùlọ àwọn tó wà ní orílẹ̀-èdè Yorùbá. Àwọn kankan ṣẹlẹ̀ tó pé ẹ ti rí pé the thinking of our people is a little different. Bóyá ṣe náà kan rò pé tẹ́ bá ti gba Yorùbá nation tán ni o pé ẹ gbapò agbára. Àwọn náà fẹ́ dàbí àwọn gọ́vùnà Ọ̀tẹ́dọ́lá gọ́vùnà má bí mi lérè ẹ̀rọ náà wọ́n fẹ́ di King Ibe. And that máa jẹ́ káwọn èèyàn wá understand pé Yorùbá nation tẹ́ fẹ́ gbà yìí ẹ má rò pé ẹ fẹ́ lọ ọ̀dọ̀ lọ́lá ń bẹ̀ ni o. Don't think you're going to government and try to become a billionaire. Don't think you're going into government and be spending people's money without accountability. You cannot do all these things. Àwọn tó bá ní mind yẹ kó lọ change here. What has to be spent for what's right is what has to be spent for what's right. Approved by the people. And let's see what you've done. Nígbà contract ẹ ti ṣe kẹ́nìkan àní iṣẹ́ tẹ́ ṣe irọ́ ló pa. Ẹ̀wọ̀n ẹ̀ máa gùn jù tọ̀ tí ò bá kú sínú ẹ̀. So our people that are in Yoruba nation should have a better understanding of what we're really talking about. We're not trying to get government from Sanwo-Olu. Àwọn kan ló fẹ́ wà ńbẹ̀ káwọn náà bẹ̀rẹ̀ wá Sanwo-Olu. That's not what we're talking about. We're talking about the welfare of all Yorubas, accountability for the leadership, and a progressive society for an entire nation. That's what Yoruba nation is about. Wow, Gbogbole, ẹ jọ̀wọ́ níbi comment ẹ máa bá mi kan gbòòsà lẹ́ẹ̀mejì fún dádì mi bàbá ẹgbẹ́ mi Dr. Moses Abiodun Ojo. Nígbà tẹ́ ń ṣe ẹ jẹ́ kí n tún sáré kí àwọn tí wọ́n ṣe ń darapọ̀ mọ́ wa. Bàbá mi Adékúnlé Abraham, ẹ kú iṣẹ́ bàbá. Mo rọ́wọ́ ní o, ẹ ṣe gan ni sà. Mọ́mí rí sí Aṣírù, ẹ kú gbogbo gbà mọ́mí o, mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀, ẹ ṣe gidigidi gan. Bàbá wa Ọláwálé Àlàbí, ẹ kú gbogbo gbà o. Daddy Sunday Ayọ̀rìndé, ẹ ṣe gidigidi gan. Ẹ máa bá mi type gbòòsà lẹ́ẹ̀mejì fún bàbá mi, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dá orúkọ wọn, Dr. Moses Abiodun Ojo, ká máa rí yín pẹ̀lú lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ ṣe gidi gan. Mo lérò pé ẹ lè rí àwọn nǹkan táwọn èèyàn ń tẹ̀ tí wọ́n ń tẹ̀ ránṣẹ́. Mo ń kà máa ẹ ṣe. Thank you.
ok ẹ ṣé gidi gan ni sà a máa tẹ̀síwájú a máa ṣe kíni a máa tẹ̀síwájú ṣe rí ìdí tó ṣe kókó tó fi ń ká wa lára kì í ṣe pé àwa ń bá ìjọba jà ṣùgbọ́n àwa tá a sí ní orílẹ̀-èdè yan ọ̀pọ̀lọpọ̀ wa a mọ̀ pé àánú la rí gbà á dẹ̀ kì í ṣe ọ̀dájú kò dẹ̀ gbọ́dọ̀ máa lọ bẹ́ẹ̀ torí àwọn èèyàn àwọn tí ò yẹ kó kú wọ́n ń kú ẹ wo kọ́lẹ́rà tó tún lọ lọ́wọ́lọ́wọ́ báyìí nígbà tí eṣinṣin tó bá lọ fọwọ́ kan bí tí wọ́n ṣẹ̀mọ̀ tí wọ́n gbọ́sàn sí tí wọ́n ń ṣe nọ́mbà 2 sí tí wọ́n ń yàgbẹ́ sí tó lọ níbi tí wọ́n ń dáná níta ṣẹ̀mọ̀ kò sẹ́ni tó bẹ̀ máa kò síjọba àwọn gómìnà Yorùbá wọ́n dájú ọ̀dájú ayé àti ọ̀run ni wọ́n. ẹ jẹ́ kí n sọ living conditions tèmi ti experience rẹ láyé. bẹ́ẹ̀ ni sọ. ìmọ̀ bóyá àwọn èèyàn mọ ibi tó ń pè ní Bádíà ìjọra ní Èkó bẹ̀rẹ̀ àdúgbò kan wà bẹ́ẹ̀ area towards Gaskia secondary school àbí Gaskia college àbí nǹkan àwọn àdúgbò kan wà bẹ́ẹ̀ Kanáà kan súnmọ́ bẹ́ẹ̀ Kanáà yẹn lọ sí towards Apapa báyìí ni you understand ṣe rí mo mọ ẹnìkan tó gbé ilé kan ní area bẹ́ẹ̀ tó gbé ibì kan bẹ́ẹ̀ tó pé lálẹ́ báyìí tó bá máa wọnú ilé tó rent ni o wọ́n á gun orí afárá tó bá rìn lórí afárá yẹn ẹsẹ̀ wọn á máa kan omi kó tó dé inú ilé kó tó dé ilé because omi ti àwọn tó kọ́ lẹ́ńtà mi ọlọ́run ló mọ mi mọ́ bó ṣe kọ́ àwọn léèyàn o but for some reason they were able to build a house but then omi take a land area out so ilé wa dúró láàrin bí omi àwọn èèyàn ẹ wá rìn pákó báyìí lórí pákó wọn á fi wọnú ilé yẹn wọn á tẹ ibi tán bá sùn tó pé ńgbà míì tómi bá sùn jáde lẹ́yìn bí kan wọ́n máa sún bẹ́ẹ̀dì máa sún mattress máa sún káàkiri nínú ilé níbẹ̀ kí ni nǹkan tó bó tó fẹ́ fà yọ tó bá fẹ́ ṣe ìgbọ̀nsẹ̀ wọ́n á gun orí pákó yẹn lọ sẹ́yìnkùlé tó bá ti bọ́ sẹ́yìnkùlé wọ́n bá ti lóṣò báyìí tó bá ti ń ṣe ìgbọ̀nsẹ̀ wọn ní omi ló ń já sí. This condition is still this is a condition that is very very rampant around the canal areas in Lagos and pitimu bam làwọn èèyàn kún àdúgbò yẹn tó ń gbé bẹ́ẹ̀ ẹ wá sọ fún mi ẹbí mọ ń bẹ àwọn èèyàn á dáná máa jẹun inú bẹ́ẹ̀ náà ti máa jẹun bẹ́ẹ̀ náà ń sùn sí wọn á mọ omi náà ẹ ọ̀nà tí àwọn sọ fún yín àwọn mọ́là tó ń ta omi ni o àwọn tó máa ń gbé páńgó omi gan ti ra omi abájẹ́ ra omi who knows what ibi tó ti rìn lọ ṣe hàn sálúbàtà gbogbo ohun tí ẹsẹ̀ bàtà ẹ bá ta sínú omi tẹ́ ẹ lẹ́ra ṣe ẹ fẹ́ mọ̀ ni. Our people are living this type of life. And this is way back as 1995, 1991, 92, 90 something most of you. Mi mọ̀ bóyá wọ́n ti tún gbogbo àdúgbò yẹn tó ẹ pé ìjọba tó orí gidi torí wọ́n pè ní gbogbo àdúgbò yẹn ó yẹ kán ti da gbogbo ẹ̀wò dànù you understand kan landfill eléyìí tó bá ṣe landfill kan secure omi yẹn tó pé they will and then allow people to build on a good land but the government is watching as our people live in very dangerous conditions like that and kò kàn wọ́n because wọ́n wò pé kò affect àwọn. What they don't know is this. A very unhealthy piece of a portion of a society can infect the rest of the whole society, and a very unhealthy society is also, a financial breakdown for the whole society. Because they don't care, now it becomes everybody's problem. That's the ignorance, that's the madness, and they call themselves leaders. In Tawulo of people because he can see the problem. Kò ní wá sọ pé kò kàn mí kó dágunlá pé àwọn ẹlẹ́wọ̀n òkú mọ̀ wọ́n rí wọn báwọn tán. But he's looking at the fact pé this is society. Torí pé èèyàn wa ni wọ́n. Torí pé àríwá náà ń gbé. Tó bá ṣẹlẹ̀ sí wọn yóò kàn wá. Yóò kàn gbogbo wa. Yóò kàn lú wa. Yóò kàn ìran wa. And that's the Yoruba thinking. But Nigeria ti kó bá àwọn Yorùbá kan tó wà níjọba. They're not thinking like Yorubas anymore. They're thinking like Nigerians. And that's what we need to change.
tó sọ pé ẹ jẹ́ a kúrò nínú yo Nàìjíríà tó Nàìjíríà ló fa àkóbá tá bá múra kúrò nínú Nàìjíríà tán a máa kọ́ra bó ṣe yẹ ká ronú gẹ́gẹ́ bí ọmọ Yorùbá bó ṣe yẹ ká hùwà gẹ́gẹ́ bí ìran Yorùbá ẹ ṣé. Wow, ẹ kú ohùn, ẹ kú iṣẹ́ ọpọlọ o, làákàyè yín kò ní bàjẹ́ lágbára lọ́wọ́ Ọlọ́run. Ìyá mi, ìyá wa, ọ̀rẹ́ mi àtàtà, Madam Fúnkẹ́ Adéòtí, ẹ káàbọ̀ sí orí ètò. Ẹ dárúkọ bàbá Awólọ́wọ̀. Bàbá Awólọ́wọ̀, ẹ mọ̀ pé tí a bá ti dárúkọ bàbá Awólọ́wọ̀, oh no. Bàbá Awólọ́wọ̀. Òótọ́ ni ká má sọ ohun. Ọlọ́run kó jọ̀wọ́ kó bá wa fi ọ̀run kẹ́ bàbá Awólọ́wọ̀. Àmín. Kò sí ta ni ẹni náà tó lè ṣe bí bàbá Awólọ́wọ̀, ta ni a ti ń rọ̀bà ọjọ́ tipẹ́ ni, ta ni ká tó rẹ́rìn ó digbó ni, ká tó rọ́dàn ó dọ̀nà, ká tó rí ẹ̀fọ̀n, ká tó rẹ́fọ̀n ó di ọ̀dàn, ẹyẹ tí ó ṣe bí ọ̀kín kò sí nígbò. Kò sí. Ọ̀run rere fún bàbá Awólọ́wọ̀ títí láíláí, bàbá tó nífẹ̀ẹ́ ìran wọn dénúdénú tí kìí ṣe ojú ayé. So ẹ ṣé gidigidi wọn ní sà. So a máa bọ́ sí apá kẹta. Gbogbo ẹ̀yin tẹ́ ń darapọ̀ mọ́ wa, mo kí yín o, ìyá wa Princess Oyètòrò, ẹ jọ̀ọ́ ẹ má bínú mà. A máa lọ síbi àwọn Fúlàní, ẹ dárúkọ àwọn Fúlàní. Apá kẹta ètò wa yan ó jẹmọ́ ó yà mọ́ lọ síbẹ̀ sà. Tẹ́ bá níbi àkọlé wa, ìṣẹ̀lẹ̀ kan ń ṣẹlẹ̀ ní ìlú Ògbómọ̀ṣọ́ láàrin àwọn Yorùbá àti Fúlàní. Wọ́n lọ sí oko, ẹ mọ̀ pé mi ò mọ̀ gbà tí kinní yìí máa stop tó máa tó dúró sà. Ẹ wo gbà tí wọ́n ti bẹ̀rẹ̀. Oko wọ́n máa rán àwọn àgbẹ̀ tí wọ́n bá ti lọ sóko tí wọ́n gbé tí nǹkan ọ̀gbìn ti ṣe tán láti máa hù tí wọ́n lọ gbé kúrò lóko, wọn ò ní jẹ́ kó hù jáde, wọ́n á ti dá àwọn màálù lọ sínú oko láti lọ ba oko jẹ́. Wọ́n tún ṣèkan lẹ́nujọ́ mẹ́ta yìí tó yẹ pé mi ò fẹ́ mọ̀ béèyàn ṣe lè dájú tó onítọ̀hún máa sunkún. Ẹ̀yin àtèmi àní sunkún o, ṣùgbọ́n àwọn tó ṣẹlẹ̀ sí, ẹni tó dẹ̀ ṣẹlẹ̀ sí ọmọ Yorùbá, ó lẹ́jẹ̀ lára, ó lómi lára bí ẹ̀yin àti èmi, so ìdí nìyí tó ṣe kan ẹ̀yin àti èmi. Àwọn Fúlàní wọ́n tún máa play kíníyàn díẹ̀ sà, mi ò ní play gbogbo ẹ̀ tán, so ó máa fún yín ní òye, ẹ máa lè fi ẹ máa get ibi tí mò ń lọ sà, ẹ máa get kì í ṣe pé àwọn aráalé náà wọ́n lè mọ̀ pé kì í ṣe pé a kàn déédéé máa gbé ogun ti àwọn ẹ̀yà Fúlàní bí kò ṣe pé àṣejù wọn ó ti tó gẹ́gẹ́ náà nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú láàrin yẹn bẹ̀tẹ̀ mo fẹ́ kẹ́ fi hàn náà ká tó sọ̀rọ̀ sí. ok sir, ohun ni mo máa ní àǹfààní láti fi jẹ́ káwọn aráalé gbọ́ torí copyright, so ẹ jọ̀ọ́ ẹ ó dàn gbogbo lé. ìbá ní mọ̀lẹ́ kò lẹ́wà o ṣé ogun mọ̀dé ogun kílẹ̀ tó ṣẹlẹ̀ ẹ̀yin wọ́n ti pààyàn o lákùn wọn jọ o Fúlàní ti gúnyàn míì lọ́bẹ̀ o Fúlàní gúnyàn míì lọ́bẹ̀ wọ́n ní wọ́n wá ẹ̀sán ní sùúrù àbálò àbábọ̀ olùkọ́ àwọn ará àdúgbò náà wá bínú díẹ̀ bẹ́ẹ̀ wọn náà sọ gàwọn bíi mélòó kan ṣe é dẹ́mọ̀ pé àwọn ará àdúgbò ò lè súnlé ẹ̀ẹ̀mọ̀dì ẹ̀rù ń bà wọn àwọn Fúlàní nílé ní ìyá àdídá wọn tí wọ́n sùn àwọn ń bọ̀ àkókò àwọn lóhùn ẹ̀yìn pa ẹ̀yìn tí wọn àwọn sun ilé tí ẹ̀yìn wá ní wọn gbọ́dọ̀ fún àdúgbò òdúnlẹ̀ ń bọ̀ àbá wọn lóhùn tó nílò káyìn lájọ Fúlàní báyìí fẹ́ràn bá kó omi jẹ́ o kí ló yẹ kí wọ́n ṣe gẹ́gẹ́ bí agbófinró gbé ìfọdúró bá nǹkan wọn ṣe. ok sir, nǹkan tí mo fẹ́ káwọn aráalé gbọ́ láti fún wọn ní àìdíà láti jẹ́ kí wọ́n mọ̀ bó ṣe ń lọ ní ìlú Ògbómọ̀ṣọ́. Ẹ ṣé ìyálájé, ọ̀rọ̀ yìí ó ti ń lọ ó ṣe díẹ̀, mo sì ní oore ọ̀fẹ́ láti bá àwọn kọ̀ọ̀kan sọ̀rọ̀ tí wọ́n mọ àwọn actors tó wà lórí on the ground mẹ́.
kábíyèsí àtàwọn tó ti bá ọba Ghandi gan náà sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí àti nǹkan tí ọba yẹn bá wọn sọ, kábíyèsí tó bá wọn sọ. Àwọn kankan wà tó pé èmi ò lè sọ ń ta gbangba náà, that's one. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àwọn kankan wà tá a lè sọ fúnra wa, àwọn ìyànjú kan wà tá a lè gbára wa. Kì í ṣe ní kí ṣàná gbogbo tactics àwọn Fúlàní ń lò yìí ó ti pẹ́ tó ti àṣẹ. Àwọn tó wà ń jọba wọ́n lo instrument government àti constitution tó ń yí padà yẹn, wọ́n fi kọ́ọ̀bù gbogbo, wọ́n fi gba agbára lọ́wọ́ gbogbo àwọn tó jọmọ Yorùbá àtọmọ Ìgbò. Wọ́n fi sọ wọn di second class citizens. Wọ́n dẹ̀ ń lo, the Fulanis are they organize themselves in different tiers. Àwọn kan wà in politics, tó wà in government, àwọn tó are the leaders bíi ẹ̀ máa bí nǹkan kan yẹn. Wọ́n fi àwọn kan lẹ́ẹ̀ tó pé àwọn náà mójútó àwọn bíi parastatals, government offices, tó ẹgbẹ́ tó pé interest wọn ní Fulani non protect. Wọ́n dẹ̀ láwọn foot soldiers tó ń dáná, gbogbo wọn dẹ̀ all in cahoot. In between those dánadáná àtàwọn government officials wọn tó wà ní àtàwọn tó wà ní law enforcement àbí nǹkan kan yẹn, wọ́n coordinate àwọn gidi. Britain ló sì kọ́ wọn lẹ́yìn gbogbo ọgbọ́n yẹn. Wọ́n watch wọn that they studied the whole of Africa and they know, and for some reason àwa Yorùbá náà gbógun tì. Torí wọ́n dẹ̀ confess only because wọ́n lè control wa láti kó ọrọ̀ ajé wa. Àwọn táwọn lè control, so they've been equipping them and giving them tactics and training on how to continue to be the leader of Nigeria and how to take over the land. Ìyànjú tí mo lè gba ọmọ Yorùbá ni pé kò sí òfin kan tó ní ẹ lè dáàbò bo ara yín o. Kò sí òfin kan náà, kò sí òfin yẹn lábẹ́ ọ̀run tó ní pé èèyàn lè dáàbò bo ara ẹ̀. Gbàtẹ́mi ṣe ìdélù yìí tá a lọ ṣe training security. Retired police officer kan ní trainer mi. Ó ní mi ò dẹ̀ nígbàgbé láyé mi. Bí mi ṣe bẹ̀rẹ̀ sí study country nìyẹn. Ó ní you don't get into trouble by what you do. You get into trouble by what you say. Or let me repeat it. It is not what you do that gets you into trouble. It is what you say. Tẹ́ bá dẹ̀ wò, tẹ́ bá ṣe ń dé lu ìwọ̀n ní kẹ́ lọ máa wo talk shows láti fi kọ́ èdè wọn. Nǹkan tí màá ń wọ́n time yẹn most of the time. Bí kí n wo àwọn legal issues wọn, gbogbo nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ court case dé. Ó bẹ̀rẹ̀ àtẹ̀lé tó fọ́nì. Àwọn Tempest ni o, Richard Bay ni o, Ricky Lake, gbogbo àwọn show yẹn àti Matlock, Matlock. So I watch all these shows and I understand the meaning of what. Ẹ bá dẹ̀ wo O.J. Simpson náà. Àwọn aṣẹ́ ìdélù ní gba kéèsì O.J. Simpson. You get into trouble by what you say, not what you do. Only so self-defense. Only so if somebody came into your home, a thief comes into your home, only and you didn't shoot him right away. Only but only ó wá sáré tó fẹ́ padà jáde, ó wá ṣe ìyọ̀bọ̀n wá yìn látẹ̀yìn. Ó ní ẹ̀wọ̀n lólú ẹ̀ máa kú sí. Ó ń bọ̀ kí wà tọ̀rẹ́ ẹjọ́ máa jà. Tó kojú sí ẹ̀dẹ́ ń wá ní pé òmòrí wá dédé fáyà ẹ̀ òyìnbọn sí látojú korojú. Nínú ilé ààrẹ. Ó ní tọ́lọ́pàá wá dé tó ní pé ó break wọlé ni. A burglar broke into my home and I shot him. Ó ní
the worst only charge is manslaughter. Only I bet you will not be arrested. Only, and if you're arrested, eventually you probably get off the hook. And so it's not what you do, it is what you say. Only, and I want you to understand where you do not fight crime, you can displace it. Only make your presence displace the crime scene. You don't stop a crime, only you can make your presence displace that crime. Ó jẹ́ káwọn èèyàn understand pé mo ń sọ fáwọn èèyàn ìwà tó wà nílẹ̀ ní orílẹ̀-èdè Yorùbá pé bẹ́ẹ̀ ṣe lè dáàbò bo ara yín àti kẹ̀sì mọ nǹkan tẹ́ ẹ sọ. Pé o lè bá wá jà mí tí mo sì dáàbò bo ara mi ṣó lẹ́sẹ̀ nínú bí? Lẹ́sẹ̀ nínú kò ní ẹ̀ṣẹ̀ nínú. Yorùbá ló pa lóore pé bẹ́ẹ̀ díẹ̀ bá dà mí ní oògùn nù kémi náà ṣe kí ni kí n fọ́ lẹ́yìn. Lówe náà ń lùlù ògìrìgbò. Àwọn tó bá yé kó yé. Bẹ́ẹ̀ ni. Tí n bá jókòó jẹ́jẹ́ mi, wọ́n ní a kì í jókòó nílé ẹni ká fọrùn rọ, ká fẹsẹ̀ kọ. Ó ń ṣẹlẹ̀ àwọn èèyàn wá ń jókòó nílé wọn orí náà fi ń kọ gan right now. So, are we going to continue to look? Because they have the instruments of government. They have the police. They have the military. They have the law enforcement officers at their call and beckon. Yorubas have nothing. Even though the presidency, Tinubu is only there for himself. He understands now that he's not the president of Nigeria. He's just president by name. Certain things he plans to do, he cannot do. He's realizing now, but òun ò lè ṣe àwọn kankan tó ń fẹ́ lè ṣe. Tó ń bá fẹ́ wà mẹ́rin gẹ́gẹ́ bí ààrẹ o, ó mọ̀ pé òun ò lè ṣe àwọn kankan. Bàbá Bọ́lá Ahmed Tinubu, Jagaban, ó mọ̀ tó ń bá fẹ́ continue to be ààrẹ lórílẹ̀-èdè Nàìjíríà pé òun ò lè ṣe àwọn kankan. Àbí? I hope Jagaban telling you pé kẹ́ lọ wá ilẹ̀ fáwọn ọmọ Fúlàní. Lẹ́yìn ìgbà tó kọ lẹ́tà sí pé we don't recognize him, we will come to Aso Rock and nobody can stop us. Kò bá wọn jà ẹ̀rí kó raise the finger. See, it's a declaration of war from the Fulani, from their top leader. Wọ́n sign yẹn kì í ṣe pé wọ́n sign wọ́n forúkọ ara wọn sí. Kẹ́lẹ̀ mọ̀ pé gọ́ọ̀mẹ̀ntì ò ní nǹkan tán lè ṣe fún wọn. Ṣùgbọ́n ẹ bá béèrè níjọ́ tó ti ń pa ọmọ Yorùbá. Ṣé ẹ rí kí bàbá Tinubu sọ̀rọ̀ rí? Wọ́n pa Dr. Aborode ṣe gbọ́rọ̀ lẹ́nu ẹ̀ rí. Gbogbo àwọn tán ń gé lápá, tán ń gé gbogbo tó wà lórí mídíà. Ṣé ẹ gbọ́ kí Federal Government of Nigeria kan sọ ha lórí any one of those crimes? Mo fẹ́ káwọn ọmọ Yorùbá máa béèrè lọ́wọ́ ara wa ni o. Kẹ́ lè mọ̀ bóyá ẹ níjọba tàbí ẹ níjọba. I don't know if people are understanding what I'm saying. Have you seen Sanwo-Olu talk about the crimes against farmlands? But Fulani ṣe ń fi màálù jẹ oko. Ẹ̀rí kan sọ̀rọ̀ lọ́bẹ̀ rí. Ṣé ẹ rí kí gọ́vnà Ìbàdàn yìí kí lórúkọ ẹ̀? Mákindé kó sọ̀rọ̀ lọ sí pé Yorùbá Fúlàní fi màálù jẹ oko rí. Even ìgbà tí olóyè ń ṣe protest ẹ̀ ní Guinea tó lọ sí Gàngàn, ó ń threaten ní olóyè ní pé kò gbọdọ̀ lọ Gàngàn lọ cause trouble ṣe ọ̀nìṣà kò sọ̀rọ̀ lọ́dọ̀ Sẹ́ríkì tó ń gba ransom fún kidnapping àti the killing of Dr. Aborode kò sọ̀rọ̀ lọ́bẹ̀ openly. Later mo gbọ́ pé bóyá lọ kí àwọn ará Ògùn tàbí whatever tó pé you understand. But did he come on national TV and on state TV and talk about the violence of the Fulanis against the Yorubas? That's the key. If you don't call out a crime by its name, you're covering it up and you're not addressing the problem. You're only trying to pacify everything around it. In an investigation bomb to share in Badan, bolo boss. Abi.
Do you see the federal government saying anything? Mo fẹ́ bẹ̀rẹ̀ lọ́wọ́ yín gbogbo ọ̀la tẹ̀ bá tiẹ̀ gbogbo èèyàn bá rí anything. Nígbà tí Obama wà lórí ìjọba, tí police arrest professor kan nílé ẹ̀ tó kó jẹ́ dúdú tọ̀rọ̀ pé ó lè ra lé sírú bẹ̀ yẹn tó di wàhálà tó bá máa ṣe the president of the United States make a comment of something that happened in the state of Massachusetts. And it became a national issue. Oh, Obama is a black man. He's trying to act like he's trying to be racist against the white police officers. Chairman, tí Obama ṣe pé àwọn méjì àti police officer yẹn àti professor yẹn wá sí White House to quiet everything down. Have you seen anything of that nature from Abuja, Aso Rock? Has anybody seen anything of that nature? No, sir. Nígbà tí wọ́n pa ọmọ tó pa ní Florida yìí tí gbogbo kan tó yìnbọn pa tí eventually tó find gbogbo yẹn guilty. Oh, that guy. Ọmọ tó jẹ́ Obama yẹn. Kí lorúkọ ọmọ yìí o? Tí Obama ní pé that could have been me or any of my son or my children. Yes. Do you understand? Yes, sir. The federal government spoke about an incident that happened in the state of Florida. Mo fẹ́ bèèrè lọ́wọ́ àwọn ọmọ Yorùbá. How many ọmọ Yorùbá náà ṣapa, tán gún pa, tán yìnbọn? Ṣé local government chairman yìí sọ nǹkan kan sí that? Deputy state governors ò sọ nǹkan. Deputy àwọn senators yìí sọ̀rọ̀ tàbí federal government of Nigeria president. So if they're not saying anything, that tells you that they know they're not in power. Or they're not doing the business of government. Because the business, first and foremost, the business of government is to protect and safeguard the people. To guarantee the safety and well-being of the citizens. That's the first order of business of any government. So if they're not addressing your insecurity, what is that telling you? To me, I'll tell you without mincing words, that you don't have a government. You have politicians in power that are self-centered and only self-seeking. And they continue to recycle themselves within the corridors of power. Tobaya, Abuja within Abuja alone, some of them cannot even go home. And then they'll use the law enforcement to continue to control you. They already destroy education. You probably don't even know your rights. So you cannot question them. Jesus. So, where am I going with this? Somebody attacking. That's one. Know that for sure. There's no government that will protect you or save you from the assault of the Fulanis. That's not going to happen. Only in Nigeria, the Fulani think they for the 47 káàkiri tán ni ó wà okay fún wọn láti máa fi dáná láti protect ẹran wọn. Ṣùgbọ́n tọmọ Yorùbá bá fẹ́ ṣe protest, problem ni. Tẹ́ bá fẹ́ notify gan pé a fẹ́ protest against kini báyìí o. Àfi ká kóbọ̀ àti amọ̀tà kó wá bá yín lé. Why? Because you're Yoruba and they are Fulani. But the boy ti lọ, na ní pé Fulani ò ní yé pààyàn mọ́. Ṣé wọ́n stop? No, stop. If the answer is pé wọ́n stop, so what's the difference? Yes. I shake Dr. Mike. Yes. Being president and Tinubu being president. It makes no difference. Nǹkan tá à ń sọ exactly from the outset. Tá a fi sọ pé àwọn ò fọwọ́ sí election. Because Nigeria will not allow anything to be different. So the problem is not Tinubu. Again, I'm saying this, can we only understand? It is not Tinubu, not the problem. The problem is Nigeria. And how do we find a solution to it? We need to get out of Nigeria. The solution to our problems is getting out of Nigeria. Tẹ́ bá ní pé báwo ló ṣe é ṣe. Tí gbogbo ọmọ Yorùbá bá fọwọ́ sọ pé gbogbo ọmọ Ìgbàjọ nísìn. A máa ní pé tó kábíyèsí ọwọ́ àgbájọ.
Yorùbá nation làwa ṣe kíákíá àwọn ò ṣe any other thing táwọn máa dà lẹ́gbẹ̀ẹ́ ìgbàjọ́ dìde ẹni kábíyèsí o Yorùbá nation ní tíragbíjì dìde tán bàbá wọn tó lọ bẹ́ẹ̀ káàkiri gbogbo ilẹ̀ Yorùbá tó fi ń dé irú Lagos State tó fi ń dé ààfin Ọ̀jájá tó fi ń dé ààfin Àwùjalẹ̀ tó fi ń dé ààfin anybody tó wù kó jẹ́. Tell me if the Yorubas are saying end Nigeria now, exit Yoruba from Nigeria, there will be no choice. Wọ́n ti báyìí wọ́n ti fi owó ra yóò Fúlàní ti fi owó ra àwọn kan. This one. Okay, wọ́n ti fi owó ra àwọn kan pàápàá jùlọ láàrin àwọn ọmọ Yorùbá tó pé wọ́n máa ṣe lòdì àwọn ẹ̀ náà ń gbé dìde tó ń fi ń takò wá ẹ wo Onítìrí for instance àwọn tó sponsor Onítìrí ọmọ Yorùbá náà ni wọ́n pẹ̀lú àwọn Fúlàní àṣírí gbogbo wọn ò ní bò. Àmín àmín Jésù. The same thing wọ́n ti fi owó bribe àwọn kan even tó fi mú àwọn lọ́balọ́ba kan ti they have been compromised in certain ways. Wọ́n ti jẹ́ káwọn ọba yẹn wà dependent on certain things so pé ibi tí wọ́n bá dẹ̀ nọ́jú wọn lọ it's difficult for them to say no àwọn ò lè ṣe àfi tẹ́ bá rí ọba tó jẹ́ ọba gidi tó ń wò pé mi ò lè wá kúrò níjòyè ilé bàbá ẹ̀ tó ń wò pé àfi tẹ́ bá fi hàn jẹ oyàwòdì ó yẹ kó lè gbádìí ẹ̀ tó ń wò pé òun ò ní fọwọ́ sí pé òun pé gbòǹ tó bá ní ṣẹlẹ̀ ní kó ṣẹlẹ̀ káṣẹ ń bẹ lẹ́nu ẹ̀ tó dá lójú pé ọmọ yóò mọ ògidì Yorùbá lọ nìkan ló lè sọ pé láàmú ọgbà. Àwọn kọ̀ọ̀kan tá lè sọ̀rọ̀ tó jẹ́ ògbóǹtarìgì ń gbòòrò tá lè jẹ́ politician tó ti wò pé wọ́n lè fẹ́ gbó wọn lẹ́nu wọ́n ti yanjú wọn. Fúlàní ti dọ́gbọ́n pa wọn mọ́lẹ̀ Bọ́lá Ìgè wọ́n ti fún wọn jẹ Túndé Ìdí-Àgbọn wọ́n ti fún wọn jẹ gbogbo àwọn gbọǹkan tó lè jẹ́ akíkanjú tó lè máa wọ́n ti fún wọn jẹ wọ́n sì dáwọ́ dúró ńbẹ̀ náà wọ́n sì ń wo gbogbo àwọn tó kù náà ń fojú sí lára pé àwọn wọlé lè mú kó lọ náà tẹ̀lé fi kọ́ àwọn tó kù lọ́gbọ́n pé kán tọ́ ọmọ bọ́ṣọ wọ́n títí gbogbo wa tó yarí pé pátápátá wọ́n lè pa gbogbo wa tá a bá fi ìmọ̀ ṣọ̀kan tá a fi ló tára wa tá a nípa a ò ṣe mọ́ níjẹ́ bẹ́ẹ̀. That's our way out. And that will force all of our politicians to return back to what it is. Because our politicians mi náà wà tó pé kò tẹ́ wọn lọ́rùn. Ṣùgbọ́n wọn ò fẹ́ kọ́ fáwọn pìtàn burúkú because wọ́n yọ wọn láwọn sí ìwádìí pa wọn dànù ni. Ṣé mọ̀ bẹ́ẹ̀? Bẹ́ẹ̀ni sir. So our politicians are not dumb. Ẹni tó kún ní yà mí lẹ́nu tó sì yà mí lẹ́nu òun ni bàbá Bọ́lá Ahmed. At 80 something and still be afraid. Tó bá kún torí Yorùbá gan-an tó bẹ́ ojú ẹ̀ lọ́nà. Abẹ́ẹ̀gẹ́ ọ̀dẹ́sẹ̀ mọ̀ sọ ni. Bẹ́ẹ̀ni sir, bẹ́ẹ̀ni sir. You've earned a name, you've worked hard, you've lived life. You can do what's best for Yoruba nation and damn the consequence. Yes. Èèyàn ni obìnrin nílé Ifẹ̀. Mọ́remí. Àríkànú tán tí ò bá ṣe bẹ́ẹ̀. It's very easy to read the story. It's a difficult task to do. Yes, we are asking for a tough thing for him to do. It's a very difficult thing to ask. But yes, at his age, he should be able to do it without thinking twice. Ambele tàbí tó bá ṣe, tó bá finú konú pẹ̀lú àwọn tó jẹ́ ọmọ Yorùbá gidi. Tó finú konú pé ẹ̀yin ọmọ Yorùbá
torí ìran wa àti nítorí ọjọ́ ọ̀la àwọn ọmọ yín àwọn ọmọ ogun wa ni mo fẹ́ ṣe kinní o ṣé ẹ̀ ní tí ṣé ẹ̀ ní bójú mi jẹ́ báyìí tí o bá sì búra fún àti ìyẹ̀lá alákànṣepọ̀ ó dá mi lójú bẹ́ẹ̀. But Tinubu is doing what he wants to do. He wants to be Nigerian president and wants to be flying worldwide around tó ti rò pé lónìí ó rò pé òun ò lè kó òun bẹ́ẹ̀ mọ́. Ẹ kọ́lẹ̀ o ẹni tí ó di president lọ́la kò sẹ́ni tó mọ̀ his brother is not going to be the president forever. Oh yes. Ọjọ́ kan ló bẹ̀rẹ̀ ọjọ́ kan náà ló máa parí. Bẹ́ẹ̀ni sir. Babangida tó ló bí 12 years bẹ́ẹ̀ kò kú ọjọ́ kan náà ló bẹ̀rẹ̀ ọjọ́ kan náà ló já kú bẹ́ẹ̀. Tinubu is going to end us one way or another. Somehow, he's going to end out of there. So it's not a lifelong position. It's something that he's going to eventually quit, get out of. So why not do the right thing at this very moment? Ọ̀la ti pẹ́ jù lójú tèmi. Èní àná ló yẹ kó ti ṣe ń tàn sọ yìí. From the day before, you should have done this. Don't start procrastinating my work. 2017 already broken 2017. Ebi Baba Bola Ahmed Tinubu mi ò fi yọ̀ wọ́n Ọlọ́run kó dáríjì mi o. Mi ò fi yọ̀ wọ́n. I'm just trying to make a statement. And I'm really sorry about the statement I'm trying to make. Àwọn gangan ọmọ tán bí tí wọ́n fi inú wọn bí ó ti ọmọ wọn ti ṣaláìsí rí now. So that's to tell him that life is not something that stays forever. So he understands personally the loss of a life and that the assurance that life is not forever, it's not an eternal thing. So why is he not doing what he's supposed to do? Especially fún ìran Yorùbá. Tó bá ń gbọ́ wa, tó bá ṣe, tó ń gbọ́ irú àwọn ètò báyìí, tó bá ní pé kí ni nǹkan tó yẹ ká ṣe. Èmi á ní pé kó pín Nàìjíríà ló pè. Kó pull Nigeria out, kó pull Yorùbá out of Nigeria. And let the Igbo go their way. Let Yoruba go their way. Let the Hausa Fulani go their way. Káwọn Fulani àti Hausa kan dọ̀dọ̀ sọ́ọ̀tì ara ilẹ̀ ara wọn out lọ́dọ̀ ara wọn. That's what I think is best. So, n tó ń ṣẹlẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́. Advice mi fáwọn èèyàn ni pé right now níjọba, that's number one. Tí bá lè dùn mọ́ pé mi ò níjọba tó lè gbìjà mi, dandan ni kí n gbìjà ara mi. That's my advice o. Ṣùgbọ́n ẹ̀tẹ̀ lófin lówelówe náà lórí ẹ̀rẹ́ dùkú. Kẹta akọ̀yìn sí kẹta tó bá kẹ́yìn nìkan ẹ̀ tó lọ ara yín pa. Kí sì ṣe gbogbo ọ̀rọ̀ ń gbé sáyé. Máa sọ ìtàn kan. Bàbá mi ní pé wọ́n ní a kì í pagún a kì í jẹgún. Ọlọ́kùnrin kan wá ní pé òun ó sì dán wọn wò. Wọ́n lọ wá lọ sẹ́yìnkùlé ó lọ mú ìkan náà àwọn adìyẹ rẹ̀ ó pa lóko. Ó yan dáadáa. No. Wọ́n lọ sóko ó pagún. Ó yan sáyẹn dáadáa. Ó yan wọ́n sọ pé òun ti fẹ́ mọ̀ bóyá òótọ́ náà sọ fún wọn ìpa bóyá. Pàtó yan tán ó ti gé orí ẹ̀dá náà ti ṣe gbogbo ẹsẹ̀ wá jókòó síwájú ìta ẹ̀yìn ọ̀kan níwájú àbá ẹ̀. Lọ́wọ́ ní gbogbo ayé wo adìyẹ tó ń jẹ yó kan náà adìyẹ tó ń rà látó àbá kínní kan ni. Wọ́n ní pé ìsàn kíkẹ́ ẹ̀ńlẹ́ o kankan. Wọ́n ní àwọn ọ̀rẹ́ àkọjá pé ṣé àwọn ọ̀sẹ̀ fáwọn ní ìtàdé rárá o nìkan náà ní kò ń jẹ́ òun fi ṣoògùn ni. Wọ́n ló bá ó jẹ igún ọjọ́ kìíní ọjọ́ kejì ọjọ́ kẹta ọjọ́ kẹrin ọjọ́ karùn-ún ọjọ́ kẹfà ọjọ́ keje ọjọ́ kẹjọ kò sí nǹkan tó ṣẹlẹ̀. Ogúnjọ́ kò sí nǹkan tó ṣẹlẹ̀. Oṣù tó tẹ̀lé kò sí nǹkan tó ṣẹlẹ̀. Láàní igún lòun mọ̀ pàtó ń sọnù ààrẹ. Àwọn ọmọ kù sí wọ́n lè sọ pé wọ́n ń pagún wọn ìjẹgún ni. Pẹ̀ tó bá pagún òní kọjọ́ méjì. Wọ́n ló bá lọ sẹ́yìnkùlé. Wọ́n ní kò wá rí gún pa, ó wá rí pé ìwádìí yìí ó bá pa adìyẹ. Ló ṣáyẹn
ló bá tó wá síwájú bàbá ló bá jókòó ó ní ẹni wọn ìpagún ẹni wọn ìjẹgún ìgún ilé ò ti pa ohun tí jẹ o wọn ní gbogbo àwọn tó ń kọjá lọ ní kí èèwọ̀ ló máa ń jẹ yìí àwọn èèyàn ò béèrè gbogbo fáwọn jẹ wọn ní sọ jẹ àwọn ẹni sáà máa dá nǹkan ẹ jẹ wọn ló bá jẹgún ló bá padìyẹ jẹ wọn ní kò péjọ keje tó tàkìtì tó kú dànù. The lesson to that is nígbà tó pagún gan tó ní adìẹ lòún jẹ kò sí nǹkan tó ṣe gbà tó wá padìẹ tó ń parọ́ fáyé pé igún ló jẹ igún náà gbọ́ wọn yìí sí pagún wọn kì í jẹgún ẹ tó bá jẹgún kò ní kádùn náà wọn ní tó pa. So ẹ̀yin èèyàn wa tẹwà àwọn èèyàn wa tó wà nílùú Ògbómọ̀ṣọ́ àti káàkiri ilẹ̀ Yorùbá kì í ṣe gbogbo aṣọ náà wọn ń ṣá lóòrùn níjọba tí ó protect yín ẹ dáàbò bo ara yín o ṣùgbọ́n ẹ jẹ́ ká fọwọ́ sí pé kí ni solution permanent solution sí situation yìí Yorùbá nation ni and for us to get out of Nigeria. Thank you. Ẹ ṣé gan ni ẹ kú ohùn dádì mi nígbà tí à ń tẹ̀síwájú ẹ jẹ́ kí n sáré kí àwọn tí wọ́n tún ṣẹ̀ darapọ̀ mọ́ ẹ jọ̀ọ́ má bínú sí mi sà ṣùgbọ́n kí n tó kí yín ẹ bá mi gbé gbòòsà fún bàbá ẹgbẹ́ mi Dr. Moses Abiodun Ojo mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dá orúkọ wọn mo kí yín mọ́mì mi mọ́mì Fúnkẹ́ Òkèlọ́lá JP ìyá ẹgbẹ́ mi àwọn kan wà tí mi ò fẹ́ comment ṣe understand mi mà ẹ check kíní yín mọ́mì ẹ jọ̀ọ́ ẹ bá mi wo mo ti message yín ẹ wo WhatsApp message yín mà so mo send yín ní kankan so mo fẹ́ sọ nǹkan kan níbi ṣẹ́rí kíní ẹ ṣé gan Dr. Michael kíní tẹ bá mi orúkọ bọ̀bọ̀ yìí kí ni mo fẹ́ fi ṣe ó máa ń ṣàpàyàn lórí ìgbà tí dáàdì sọ̀rọ̀ lè mú mọ̀ pé ní Trayvon Martin ní Florida Martin bẹ́ẹ̀ ni ní 2012 ẹ ṣé gan ni ọpọlọ tí yín náà ní bàjẹ́ nígbà tí ìṣẹ̀lẹ̀ ti olóògbé Olúgbénga Owólabí kọ́lọ́n kó bá wa dẹlẹ̀ fún wọn sà kẹ́yìn wọn má bàjẹ́ gbogbo àwọn ọmọ wọn kó tọ́jú wọn ọmọbìnrin tó wà nílé ẹ̀kọ́ tí wọ́n dìjọ pa Rachel ṣé Ọ̀pálẹ́yẹ àbí Ọ̀páyẹmí ìkan nínú last name yan ṣé mọ̀ pé ọmọ yìí wà ní school ni ọmọ ọdún bóyá ọmọ ọdún méjìlélógún tó bá dàgbà jù kí kankan nínú àwọn ọmọ ọ̀dọ́ kí wọ́n má lè jáde kí wọ́n lọ sí ọ̀dọ̀ ibi tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ wà gbogbo wọn àtọkùnrin àtobìnrin àtàwọn abiyamọ láti jáde láti túyáyá láti lọ kojú wo ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ pé ó ti tó gẹ́ ẹ yé pa wá lọ́mọ mọ́ bí wọ́n ṣe nígbà tí ọmọkùnrin yìí nígbà tí ọlọ́pàá náà kì í ti ẹ ṣe ọlọ́pàá ọmọkùnrin tó wà racist yan ọmọkùnrin tó pa Trayvon ní ọdún náà lọ́hùn mi ò lè gbàgbé ìgbà yẹn ló bẹ̀rẹ̀ Black Lives Matter ṣe rán yes. bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. so inú mi dùn tẹ yọ kínní yan wọ́n kàn jẹ́ kí wọ́n máa pa àwọn ọ̀dọ́ àwọn ògo ọ̀la kò dẹ̀ sẹ́nì kankan kí àwọn obìnrin pàápàá jùlọ àwọn obìnrin abiyamọ. so I don't know. mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ àwọn ọmọ Yorùbá gan kọ́ṣẹ́ kan mo fẹ́ béèrè lélẹ́yìí tó fi jẹ́ ká lè mọ̀ pé injustice yìí kò wà comparable gbogbo ọmọ Yorùbá tó kúrò nílẹ̀ Káàárọ̀ Oòjíire tó lọ sókè Ọya wọ́n lọ síbẹ̀ lọ ṣòwò wọ́n lọ síbẹ̀ wọ́n lọ ṣiṣẹ́ ṣe understand a lọ síbẹ̀ lọ gbalẹ̀ a lọ síbẹ̀ ká lọ máa bà nǹkan wọn jẹ́ ká lọ máa ká lọ máa pa wọn lọ́mọ a lọ bẹ̀ lọ commit crime kí ló wá dé táwọn ṣe ń wọnú ilẹ̀ tiwa wá tó pé kọ́ndẹ̀ fi màálù jẹ oko wa ni. I don't know. I'm trying to reason why our people are not understanding or not seeing clearly, or why these politicians are deciding to be quiet. Okay. Anika, Daddy. Ẹ jọ̀ọ́ ẹ má bínú o ká tó tẹ̀síwájú Daddy. Okay, Daddy Ṣọlá tí ẹ jọ̀ọ́ ẹ má bínú sá mo kí yín Daddy mi o ẹ pẹ́ fún wa.
ẹ káàbọ̀ sórí ètò dádì. Ìyá alájẹ ńlẹ́ o. Ẹ pẹ̀lẹ́ dádì mi. Ẹ kú iṣẹ́ o. Yes, ẹ ṣeun gan sir. Ẹ ǹlẹ́. Yes sir. Ṣé ọgbọ́n àti ìmọ̀ àti òye tí Ọlọ́run bá Elédùmarè fún lágbára Ọlọ́run lágbára Elédùmarè kò ní gbà lọ́wọ́ yín o. Ọpọlọ yín ò dé nígbà rẹ̀ lágbára Elédùmarè. Àmì Ọlọ́run ẹ ṣeun gan sir tẹ̀yìn náà sir. Ẹ kú iṣẹ́ náà. Yes sir. Ẹ ṣeun. Mo tó kí àwọn Mr. Abiodun Moses Abiodun Òjó. Mo kí yín sà, ẹ káàbọ̀ sà. Ìgbésọ̀ náà gbà náà fún yín. Ọlọ́run nígbà lọ́wọ́ yín. Àmì o. Àmì sà, ẹ ṣeun. Lọ́wọ́ ayé rẹ̀ ní oníbàyín lágbára. Ní ìmọ̀ kí nìkan tó ṣe fídíò mi ni ẹ má bínú o. Èmi náà rí i pé ó freeze bákan. Ok, màá lọ́gà àdúrà padà sínú ẹ̀. Ok. Ẹ ǹlẹ́ ìyá alájẹ ṣé kí n máa sọ̀rọ̀ tí mò ń sọ. Bẹ́ẹ̀ni sà, à ń gbọ́ yín dádì. Ṣé rí gẹ́gẹ́ bí èmi ṣe máa ń sọ pé wọ́n ní amúfin ọrùn ẹ̀wọ́ ó ní ẹ̀wọ́ ìsàlẹ̀. Ṣé ń gbọ́ mi ìyá alájẹ? Bẹ́ẹ̀ni sà. Ṣé rí mo gbọ́ interview kan tí Chief Ọlábọ̀dé George tó ṣe pẹ̀lú Yorùbá Tòótọ́ TV tó ṣe pẹ̀lú wọn ní last week ló ṣe. Ó sọ àwọn ọ̀rọ̀ kan tó jẹ́ pé èmi rí i pé even kan mọ́sọ̀ fún àwọn tó pèrè àwọn ní olówó ní Nàìjíríà ó ti ń kàn wọ́n lára. Ó ti ń kàn wọ́n lára dáadáa. Ṣé rí òun sọ nípa restructuring because ọ̀rọ̀ constitution ló sọ. Ó wá sọ àwọn ọ̀rọ̀ kan. Ó ní tí wọn bá tú kíní yìí tó. Ó ní tí wọn bá tú tó. Ó ní kò lè lójú. Ó ní kò lè lójú. Ó ní bí wọ́n dẹ̀ ṣe ń bá lọ. Ó ní bọ́n ṣe ń bá lọ yìí. Ó ní gbogbo ẹ̀ ló máa fọ́ lójú. Ó ní pẹ̀lú bọ́n ṣe ń bá lọ yìí. Ó ní gbogbo ẹ̀ máa fọ́ lójú. Ṣé ẹ̀ ń gbọ́ mi yà á láyé? Bẹ́ẹ̀ni dádì, bẹ́ẹ̀ni sà. Ó ní tí wọn bá tutù because òun sọ̀rọ̀ pé constitution ṣe wọ́n ṣe restructuring. Ó ní bọ́n ṣe ń bá lọ yìí tí wọn bá tutù. Ó ní gbogbo ẹ̀ ló máa fọ́ lójú. Ó wá sọ kinní kan. Ó ní àwọn ọ̀rẹ́ òun tí wọ́n jọ lọ sí primary school up to university level. Ó ní most of them wọ́n tán ti retire. Ó ní wọ́n á pe òun. Ó máa sọ pé bọ̀déjọ́ anything tó bá ní jọ̀ọ́ fi ránṣẹ́ fún wa. Pé kò sí nǹkan kan. Ipe owó retirement tí wọ́n fún wọn. Ipe kò tó kankan. Ipe kò tó wọn ná. Why? Because of the cost of living. Because of inflation. Ṣé ẹ̀ ń gbọ́ mi yàrá yé? Bẹ́ẹ̀ni sà. Àwọn ọ̀rẹ́ ṣe bọ̀déjọ́ ìdílé o. Mo mọ̀ pé most of our ọ̀rẹ́ tó ń sọ yìí náà kì í ṣe pé bóyá àwọn tó yẹ kó wọ́n jọ wà ní the same calibre kan náà ni wọ́n. Náà báyìí ó ti ń kàn wọ́n lára. Ṣé ẹ̀ ń gbọ́ mi? Ó ti ń kàn wọ́n lára. Not to talk of àwọn underprivileged, àwọn masses tó jẹ́ pé they are the bottom. Ṣé ẹ̀ ń gbọ́ mi bẹ́ẹ̀ yẹn? Ṣé ní Chief Lanu Ajayi wọ́n sọ àwọn ọmọ gbọ́ kíni àwọn kọ̀ọ̀kan tó ń ṣe níbi 9 years ago tí wọ́n sọ̀rọ̀. Wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan. Wọ́n sọ bí àwọn nọ́tánà which is our Fulani bọ́ ṣe Yorùbá wípé àwọn kankan ní progress ní wọ́n jẹ́ kí ilẹ̀ Yorùbá kan ní progress. Ṣé rí àwa Yorùbá kì í ṣe ní ìmọ̀ bá ṣe lè ṣe lájẹpá tá a bá kúrò ní Nàìjíríà. Ṣé rí kò sí ọ̀nà àbáyọ rárá it's not possible. Restructuring táwọn kan ń pariwo irú àwọn bàbá Adébánjọ àtàwọn kan tó ń sọ pé restructuring kò lè wáyé kò lè possible. That's a joke. Kakúrò pàtàkì ni because tẹ bá wo ìlú tá à ń pè ní Nàìjíríà yẹn àwọn generation bíi mélòó kan especially àwọn ọmọ Yorùbá wọ́n ti mortgage fún ṣọ wọn o. Kò sí hope. Ẹjọ má bínú ẹjọ bàbá dádì 1 second. Ṣé rí the more tá a bá ṣe ń pẹ́ láti kúrò Nàìjíríà the more difficult it is to get out of Nigeria. Yeah. The more tá máa difficult sí. Ṣé rí àwọn Mr. Moses Abiodun tó ń
wọ́n ti sọ àwọn ọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan because ẹ ti ń bá ṣó yìí lọ kí n tó wá join nìyí. Wọ́n sọ àwọn ọ̀rọ̀ nípa àwọn mẹ̀kúnnù nípa àwọn olówó. Wọ́n fi Amẹ́ríkà wọ́n fi ṣe example. Pé kì í ṣe bóyá kò sẹ́ni tó ègèsì àwọn olówó. Ṣé mo dẹ̀ máa ń sọ kíní kan? Mo ní fingers are not equal. Mo ti máa ń sọ pé àwọn kan gbogbo wa lè jẹ́ billionaire, gbogbo wa lè jẹ́ millionaire, but kí èèyàn máa live ní abẹ́ poverty kó má fi anything, and this is àwa tó jẹ́ pé gbogbo nǹkan lọ náà ń ṣe fún wa because ọ̀rọ̀ àwa Yorùbá ó rí bí ọmọ ẹlẹ́nu tó ń jẹ gungun, ọmọ aláṣọ tó ń wọ àkísà ó ń lọ wọ àwa ọmọ Yorùbá. Gbogbo nǹkan lọ́nà fi kẹ́ wa. A ní resources, human resources and natural resources. Wẹ́dà wa náà ó kú dáa. Kó wá di wípé kì í ṣọ̀rọ̀ tẹ́lẹ̀ almost 90% of all, 70% of àwọn ọmọ Yorùbá ló live in abject poverty now ní ìlú tó ń pè nílùú Nàìjíríà yẹn. Wọ́n ti sọ àwọn ọmọ Yorùbá, wọ́n ti sọ wọ́n da àwọn àlìmáǹjìrí. Àlìmáǹjìrí tó sì nílẹ̀ Yorùbá tẹ́lẹ̀ ó ti wà ní gbogbo ilẹ̀ Yorùbá. Ṣé ìpínlẹ̀ Kásán ni? Ṣé Ọ̀yọ́ ni? Ṣé Oǹdó state ni? Ṣé Èkìtì state ni? Gbogbo ilẹ̀ Yorùbá. Kì í ṣe bí bàbá Awólọ́wọ̀ bí wọ́n ṣe ń ṣe nǹkan wọn lélẹ́yìn nígbà yẹn. Ṣé rí ẹja bàbá Awólọ́wọ̀ lẹ́ẹ̀kan mi ṣe Abíọ́dún Òjó? Ṣé rí kí Ọlọ́run kó bá wa tó bá Awólọ́wọ̀ sí afẹ́fẹ́ rere? Kì í ṣe bàbá Awólọ́wọ̀ nìkan. Kì í ṣe àwọn gúrùpù bàbá Awólọ́wọ̀ ń gbàjẹ́. Ṣé Adékúnlé Ajáṣe wà lára wọn? Bẹ́ẹ̀ni. Ó wà lára wọn. Ṣé rí bàbá Adékúnlé Ajáṣe? Ìgbà tí mo kéré mo mọ ilé wọn ọ́ọ̀tì kó tó di pé wọ́n kú lọ́wọ́. Upstairs tí bàbá Ajáṣe tí wọ́n kọ́ ń gbà yẹn just upstairs 2-story building. Bàbá Ajáṣe wọn ò nílé wọn ò kọ́lé míì mọ́. Bàbá Ajáṣe lọ dúró àtúntò fi kú. Despite ìgbà tí wọ́n ṣe gọ́ọ̀fù Oǹdó state, bàbá Ajáṣe ò nílé Sàkúrẹ́. Gbogbo ẹni mo fi sọ. Gbogbo ẹni mo ti sọ. Káwọn èèyàn lọ ṣe rìsáàṣì ẹ̀. Bàbá Chief Adékúnlé Ajáṣe wọn ò lè dé Sàkúrẹ́, Ọ̀wọ̀ nìkan náà lé sí. Wọn ò dẹ̀ ní mú mọ̀ pé lọ́tò tọkọ̀ sí pé wọ́n ra lé sí ìlú òyìnbó. Àwọn bàbá yìí wọ́n ní ìtàn ọmọ Yorùbá lọ́kàn. Àwọn bí bàbá Adékúnlé Ajáṣe Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Àwọn tó ní ìṣe ọmọ Yorùbá nìyẹn. Tó lè ní good plan fún àwọn ọmọ Yorùbá. Mo fẹ́ sọ nǹkan kún lórí ọ̀rọ̀ 1 second bàbá gbìngé gbàgbé irú bàbá Awólọ́wọ̀ Ọbáfẹ́mi Awólọ́wọ̀ yìí. Mo ní orí ọ̀fẹ́ kan the last time tí mo lọ sí Nàìjíríà ní 2005. Okay, 2005 mo lọ last year. Yeah. 2005. Mo ní orí ọ̀fẹ́ láti gba Ìkẹ́nnẹ́ kọjá. For the first time mo visit Ìkẹ́nnẹ́. Mo ń gba Ìkẹ́nnẹ́, mo dà pé mo gba Ìkẹ́nnẹ́ kọjá lọ sí Ìkẹ́nnẹ́ náà ni. Ní ìlú mo lọ yìí o. But mo rí hospital tí Ọbáfẹ́mi Awólọ́wọ̀, ìhòòhò Ọbáfẹ́mi Awólọ́wọ̀ tó kọ́ fún Dèdèolú medical specialist hospital ni. Which particular the hospital looked like a forgotten structure. A very strong building. The building looks nice, very modern and everything, but it still looks like isolated. Where a whole Awólọ́wọ̀. Àmọ́ kọjá ní Ìkẹ́nnẹ́ náà mi ò rí any much kíní tó jẹ́ tẹ́sọ pé this is Awólọ́wọ̀'s homeland. Because somebody of his caliber expect pé kẹrí mansion kan tó kọ́ lọ jàwàrà tó pé kò ní tẹ́tí máa pé àwọn pípé wọn mú ilé ayé wọn wálé ayé máyà. A whole Ìkẹ́nnẹ́ that produce Ọbáfẹ́mi Awólọ́wọ̀. And you see it's a modest town in Yoruba land. It talks about people that are not greedy, people that are not self-centered, people who are compassionate and care about the whole, not just about the one.
Yeah. Ẹ ṣe mo kàn fẹ́ mention yẹn out ni. Yeah. Ṣé mo bàbá Ajásí tí wọ́n ṣe gómìnà Ondo State between 1979 to 1983 nígbà yẹn. Even bàbá Ajásí government house ni wọ́n ń lò ní Àkúrẹ́ all the time wọ́n máa ń lọ sọ́wọ́ ọ̀wọ̀ ni wọ́n kọ́lé sí upstairs bàbá káwọn èèyàn lọ fáńdà bàbá Ajásí tí wọ́n fi kú wọn ò nílé sí Àkúrẹ́ wọn ò nílé lọ́tò tọkọ̀ fi kú lọ́tò tọkọ̀ fi pé kọ́ ló máa ra lẹ́sà abroad. Pẹ̀lú ilé tó àwọn tó ń pèrè àwọn ní àwọn east tó jẹ́ pé àjọ ìlú ni wọ́n tó ìlú tó gbé bí yín bá bìlífù lórí ìlú yẹn tẹ́lẹ̀ lọ́ra lẹ́sí abroad fún. Fọwọ́ tó yìn àwọn aláwọ̀ funfun àdè máa fi ń ṣe yẹ̀yẹ́ ni public fund ẹ mú public fund torí pé ní access sí ìtẹ́sì ẹ kó owó tó yẹ ká fi ṣe ìpínlẹ̀ máa rà lé sí abroad ẹ má bá. Kí ṣe àpàná ń perú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn. Àmì a ní billionaires wà l'Amẹ́ríkà náà tí ò lọ ra lé sí UK tó bá lọ UK hotel náà ń dé sí. Because what's the purpose of a home? The purpose of a home is for you to live in it, right? If you have an investment property, it's a different story. If you call apartment complex, that's a different story. But you buying houses, a living quarter. You're a politician in Nigeria. Oni mansion in Nigeria, oni Leko, what in Lekki, Loni Badagry. It was in Badagry, Loni Badan, Loni Coco, Banana Island. You know, and could tell anyway, you call it UK. But any Winchester, Loni Bika, Loni Atlanta, Georgia. You know, what type of sense is that? These are not investment properties. These are capital. Listen, people need a whole total revamping of they know total reorientation of our people, of our mindsets. Somebody will come up in share your name. You look at madness. All that more than Namodin, because I don't want to so you become law. Because the first show go on. That's the level of greed that has come to our people. They come with greed and they cannot control it. And everybody have to suffer for it? No, people like that deserve to be fired. Firing squad. When you take public funds like that, you know, when YORUBA nation, you can firing squad. Who are no offiwa gidi. But what about the what? About the offiwa ko jeni. Mo pe ọmọ Yorùbá náà sì wọ́n yẹgi fún ẹni. That's it. You're not going to bring us back to Nigeria. Ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan nípa àwọn ìlọ́níà ní Amẹ́ríkà bíi ẹ ṣe àwọn kan ṣe example ní New York àwọn lady tó jẹ́ pé young girls tó jẹ́ pé wọ́n lọ ń. Wọ́n sì pọ̀ káàkiri everywhere. Kì í ṣe pé àwọn èèyàn lè di millionaire but a jẹ́ legitimate in a legitimate way. Kì í ṣe pé káwọn èèyàn máa lùtù owó public fund kẹwàá sọ̀rọ̀ ayé di millionaire. No, owó tó yẹ kó fi ṣe nǹkan fáwọn masses. Only most of them wọ́n fi ẹ̀rí ìṣe ara wọn. Most of our ọmọ yẹn náà wọ́n ṣiṣẹ́ fún Wall Street ni ṣẹ́mọ̀ they are traders. They're trading on people's kidney, and then at the end of the year, and the government man for compensation. I mean, finance corporations. They pay them monthly salaries, but then at the end of the year, they give them bonuses. So based on their trades, Lori Boshe trade, you see, you understand? That's how they make their money. They make huge sums of money, large sums of money. Mo ra ọ̀nà ìjà ọkọ̀ náà tó lọ ṣe internet tó lọ ṣe tó sáré lọ ṣe crash course ṣe computer tó lọ join wọn tó ṣe eléyìí tó ra mazis fún ìyàwó ẹ̀ tó ra lé ẹjọ́ tó ń ṣe you know within a year and two you know it was a lucrative business. They're very legitimate, you know, you're working. Oh jalè wọ́n ń ṣiṣẹ́ ni but they're smart. That's what they do. They're very smart and very bright. But she's smart though. Ṣé fẹ́ compare pẹ̀lú ọmọ Yorùbá ni. Àwọn àtọ̀ kàwé
àwọn pè wọn ní Yahoo boys náà wọ́n gbóná ju eruku wọn yọ ju chimney yájú ni you know láwọn ọmọ tó kúrò ní inú Èkó yẹn tó bá gbá kọ̀mpútà nǹkan tó ń ṣe ká máa sọ pé wá fún wọn ní formal education. And you are look at North Korea, that reclusive government. Most of the income they're making now in North Korea is through hackers, because government sponsor our hacks one hack government and now who's to tell you? The hackers shewa America no ni hackers don't emerge apart. No government will function in this world till about any instruments here. You know, get up on board. Let them and train them to on the computers. And see how much they can protect the data of of any organization. Instead of turning it towards crime, they can use it for something bright and let them make the money doing so. But we're wasting our own children. We're throwing them under the bus. We're letting them die in the desert. We're letting them die drowning over the way. We let them die in the hospitals. Die with no food. And neglect everything, and then you be made your at the end of the day, who's going to own it? Ashiri. No, Bible is about Ashiri. Then you know, only no poor your comment, you know. Because that is the reason to just pay. Irú èmi pé èèyàn kan tí mo fi support pé Yorùbá nation, because that Yorùbá nation kò sí pé bóyá àwọn kan they are above the law. New constitution máa ṣe tó jẹ́ pé òfin bó ṣe mú olówó ló máa mú ẹ̀kúnnù. Kò sí pé bóyá ìbìkan bá ṣe bí ẹrú làbí ọmọ. Everybody is equal before the law. Kò sí pé àwọn kan ó above the law. Because Nigeria is not like there's no rule of law. The rule of law. Because àwọn olówó, àwọn politician, àwọn authority connection òfin òbí wọn. But that Yorùbá bàbá dádúró kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ yẹn nípa ọmọ alágbájá ọmọ tàmàdò. No, because òfin ló jẹ́ kí nǹkan work ní society. Òfin ẹ̀wọ̀n mọ́tò fún àwọn tó pèrè àwọn kan ní politician tó jẹ́ pé tó wà ní gọ́ọ̀mẹ̀ntì kan some of them tó bá jẹ́ pé ìlú kí nǹkan ti work a lot of them wọ́n máa wà behind the bar ni. Ìmí inú wọn tó kí ìwọ àwọn rí tó jẹ́ ti staff gọ́ọ̀mẹ̀ntì rí tó jẹ́ pé wọ́n tún jáde síta wọ́n ì máa lẹ́nu sọ̀rọ̀. Tó bá jẹ́ pé ìlú gidi tó jẹ́ pé òfin wà. Because for me now, Nigeria is just Nigeria ti di feudal state. Wọ́n dẹ̀ tó bá ti lẹ Yorùbá. Láti tìrì níta fi rí báyìí tó jẹ́ pé àwọn ọmọ Yorùbá wọ́n bẹ̀ sí tọrọ ọ̀pọ̀ kiri. Feudal system ti wà ní ilẹ̀ Yorùbá. Because náà má dẹ̀ kúrò. There's no solution. There's any magic. It's not about what's the thing. Because about to know that from 1966. Don't regional system jẹ́ ó ṣe ń lọ sísàlẹ̀ náà títí ó tún ó ń bàjẹ́ sí ni upkin ó tún mọ̀ ń bàjẹ́ sí ni. Kò sí nǹkan tó ẹ bá wo 15 years ago 10 years ago nǹkan ò rí bẹ́ẹ̀ lẹ́yìn even 5 years ago látúbọ̀ máa wọ̀ sí ni because àwọn tó ń kó wọn ṣe bọ̀dẹ́jọ́ dídé ọ̀dẹ̀ ó sọ́nà fún ara ẹ̀ ó fẹ́ náà ẹ̀ṣọ́ ó ní nǹkan aburú méjì làwọn British ṣe fún wa táwọn òyìnbó ṣe fún wa tó jẹ́ pé àti ìkọ́nú ẹ̀ ó sọ̀rọ̀ nípa religion ó tún sọ̀rọ̀ nípa tribalism ó sọ ó wà ní ti nǹkan méjì yẹn nígbà àìwà nínú ẹ̀ ó sì lò. Àwọn ẹ̀yà tó Awúsá àwọn Fúlàní gan they are not indigenous of ìlú tó ń pè ní Nàìjíríà yẹn Yorùbá. They are marauders.
It came from the Sahel regions. Yeah. And Chief Lani Waja ilẹ̀ sọ nígbà yẹn, ó ní àwọn Fúlàní wọ́n ní àwọn think tank ní United Kingdom. Ó ní wọ́n wà ní Oxford, wọ́n wà ní Cambridge, ó ní wọ́n tó wà ní America, ó ní wọ́n wà ní Oxford. Ẹ̀yin èèyàn, ṣé àwọn èèyàn ò mọ̀ pé Buhari ó make sure pé the representative in the United Nations is a Fulani woman. Yeah. You have tentacles all the way to the UN. No, just pé àwọn UN wọ́n fẹ́ down say pé gbàtà wọn lọ ṣe protest you know, it's been very difficult to break through. Yes, that is yeah. So they have insider in the United Nations thanks to British government. Yeah. What if one? So these people, they have the backing of men, but they mọ̀ pé Oduan Belen Yoruba. Yeah. They have the backings of war power. Most of we are BB relations or only we are waging war against powers and principalities in high and in dark places of this world. Ntomo Yoruba dojuko, nto dojuko wa kì í ṣe Fulani nìkan. It's not just Fulani. Fulani ni wọ́n tó nǹkan. It's not just Fulani. What we're facing, you want to combine all of these powers, and then with all the tentacles they already planted. And so what? The lady inside the United Nations talk where present she's a Fulani Yoruba and a Fulani woman. I know, yes. And everybody's watching. So there's nothing that will come from Nigeria to go to the United Nations that's not controlled by this Fulani. It is what they want the secretary to see that will see. But we will not keep quiet. We have to keep screaming and speaking out loud. It's come to a point where our noise cannot be ignored. So, but in the meantime, OGBOMOSO, about the Kojusi Eta, níjọba o, gbogbo ọmọ Yorùbá ni o, níjọba o. Ṣùgbọ́n tó bá di ọ̀rọ̀ ikú àbí ìyè, ní ìjọba. Kò sí nǹkan tí ó sì gbà wá, àwa sì ká gbára wálẹ̀. Tẹ́ bá gbára yín tán, gbogbo àṣọkọ́ là ń sá lóòrùn. Yes, kẹ́. Tẹ́ bá sọ láyé mọ̀. Because kò sí ọ̀nà àbáyọ rárá lájú pé kíkí Yorùbá ká kúrò nínú Nàìjíríà láti oríwé. Ẹ wo kí lorúkọ Singapore tó ń kúrò nínú Malaysia ń gbà yẹn tó jẹ́ pé wọ́n lé wọn kúrò ń bẹ̀ ní parliament wọn yẹn àwọn dàpọ̀ 1955 tí nídà wọn lè kọ́ yóò. Ó jáde àwọn together nígbà yẹn náà bó ṣe bẹ̀ sí í ṣe nìyẹn. Ẹ wá wo Singapore lẹ́nìí. Singapore tó yẹ kó bí third world country ni Singapore now is like a first world country. Yeah. And the population of Singapore up to now kò ju 5 million lọ. Ilé ìlànà is one of the best. In terms of passport wọn, ó wà ní top 5 in the world. Yorùbá náà ló pa lówe. Wọ́n ní ìyà ọjọ́ ọlọ́gbọ́n. Kí ló máa ń kọ́ yẹn bí kí ni tíṣà ẹni tí ò kí ni ta ni nǹkan náà tó kọ́ wa. Singapore nígbà tó wà nínú Malaysia yẹn, àwọn ọmọ wọn they were mostly criminals. They were committing crimes. They were becoming a problem for the whole country. Not say exit wọn kúrò. When they exited them, the leader was crying. And that pain, in that resolve, they come to a concrete resolution where afi kato arawashi. I love our Lord in Nigeria, and Nigeria, is what happened to us. That's in Sokwe, Africa are not the Barawale. Kajara Bako in Nigeria. Katete Muraso. Our people go. They want to continue to milk Africa until they make Africa dry.
tí ò ní mí kan tí ò ní nǹkan míì tó wúlò mọ́. Láti over a century. Right from onset, téèyàn bá wo ìlú tó ń pè ní Nàìjíríà yẹn, Nàìjíríà was designed láti jẹ́ slave plantation ní ìyẹn Nàìjíríà yẹn. Wọ́n ṣe design yẹn nìyẹn. That is the reason tó jẹ́ pé kò sí ìkọ̀kan tó jẹ́ pé ó lè jẹ́ kí gbogbo ẹ̀ kí àtúnṣe wà. It's not possible. Àtúbọ̀ máa wọ̀ sí ni. Àwọn èèyàn wa tó wà lẹ́gẹ̀ẹ́ bó ṣe máa ń sọ wọ́n need iṣẹ́ ṣe náà àwọn èèyàn wa tó wà lé because most of them wọ́n they are confused kò yé wọn mọ́ wọ́n dẹ̀ ti fi ebi pa wọ́n. A lot of things àtàwọn tó kàwé o tó dẹ̀ kàwé tó ní masters tó ní PhD wọ́n ti a lot of things ò yé wọn mọ́. But wọ́n níṣẹ́ ṣe àwọn tó wà lé. Because most of them wọ́n gbà mí energy tó yẹ kó fi sí nǹkan tó yẹ kó ṣe ń gbà mí nǹkan míì place priority ni àwọn míì máa ṣe ń lé bẹ̀ yẹn. Wọ́n ní ṣe because ẹni tó múyàn lẹ́rú kò fẹ́ kẹ́rú òun ó lọ. Kò fẹ́. Àwọn èèyàn lè continue òbélé yìí. It's not possible. The only way òní Yorùbá nation. That is the reason nígbà mi tó ṣe máa ń dùn mí. Lára àwọn kan tí wọ́n darapọ̀ mọ́ Yorùbá nation ń gbà yẹn tó jẹ́ pé most of them especially àwọn kan wà ní England níbẹ̀ yẹn most of them now they are lọ́pọ̀ the politician mi kò fẹ́ dárúkọ àwọn kì í ṣe pé mi lè dárúkọ àwọn kan but they are just like the politician náà tó jẹ́ pé ìlọ́nà kan pa ń gbà yẹn tó lè jẹ́ pé wọ́n ní bí nǹkan ṣe ń wọ́ọ̀kì bí o but àwọn ń gbà yẹn tí ẹ rò pé wọ́n ṣe Yorùbá nation pẹ̀lú òtítọ́ lọ́sùn pé lọ́nà wọn pa gbogbo wọn ni àṣírí wọn ti tú especially lọ́dọ̀ bẹ́ẹ̀ lọ́pọ̀ sí jù. Most of them don't let it be considered in Nigeria. Most of them they are from one Nigeria. But what can you Yoruba nation? But as you know, a lot of them want into that. And most of them want the conference to do it mean what pẹ̀lú ọmọ bí wọ́n wà pẹ̀lú ìyàwó. I'm a couple one Nigeria. Nǹkan ìmá change. Níbo ni it's not possible. Because nǹkan táwọn olóyìnbó èèyàn lè máa ṣe nǹkan over ìṣe kó máa expect different result. It's not possible. Kò possible. Because tí o bá lo nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá bí ilẹ̀ Yorùbá ṣe wá rí ó máa ń fúnyàn ní omi ọgbà nǹkan ó máa ń dùnyàn. Pẹ̀lú nǹkan táwọn Yorùbá tí wọ́n ń go through nílé. Ìlú tó jẹ́ pé orí ilẹ̀ tí Ọlọ́run fún wa gbogbo nǹkan ló wà nú ẹ̀ láti fi ṣe ayé. Because kì í ṣe àwọn Yorùbá lè kó máa tọrọ jẹ yàtọ̀ sáwọn tó wà lẹ́kọ́ wọ́n tọ̀ fún àwọn tó jẹ́ pé àwọn ìlú tí ò yẹ kó máa lọ lóríṣiríṣi táwọn Yorùbá ń lọ why because of the hardship. Ó sáàdì gan. Ẹ wo Yàlájí ẹ ṣé gan nǹkan tí mo kàn ní kí n tún sọ nìyẹn ẹ ṣé gan sọ Abiodun ẹ ṣé. Ẹ ṣé gan sá ẹ ṣeun tẹ́ bá a dá sí. Àárín yín pẹ́ o ẹ ṣé gan ni sà God bless you sà. Dádì ẹ jọ̀ọ́ ẹ má bínú sà ẹ jẹ́ kí n sáré káwọn tí wọ́n ń kí yín níbí báyìí tí wọ́n ṣẹ̀ darapọ̀. Mọ́mí Táyé Bákàrè ẹ káàbọ̀ mọ́mí àti kí yín o ẹ̀yin Ìjẹ̀bú. Akíyàwá Queen B ẹ ṣé o mọ́mí Queen B tí ẹ darapọ̀ mọ́ wa ẹ káàbọ̀ sí orí ètò wa orúkọ yẹn ó tún ti lọ sókè so ẹ ṣé gan Dr. Mike tẹ́ ẹ ń sọ ẹtún wọ́n ní another one mo mọ obìnrin tẹ́ ẹ sọ yẹn mo rántí dájú ìgbà tí there's another lady tí ọkùnrin àti obìnrin ó dà pé ẹnìkan náà dárúkọ ẹ ń bí ibà Àmínà ṣé Àmínà kan Aminat nígbà tá a fẹ́ fi lọ sí ṣé UN la fẹ́ lọ àbí DC nígbà fún rally nígbà náà. UN ní Washington ní New York mi ni mo sọ. yes Àmínà mi ò rántí last name ẹ̀ mo rántí kárí picture ẹ̀ báyìí tí wọ́n gbé káàkiri nígbà náà. so ẹ̀yin náà ẹ ṣe Dr. Mike Faye tẹ́ tún sọ sí wa yìí náà
ṣé gan ni She's not Nigeria just rẹ. a representative. Actually, she's like in the office of the Secretary General. Actually, Yes. Mulatlo watch, Mulatlo warukan. Mo ṣàmọ̀ pé àmì náà ni obìnrin báyìí tí wọ́n á rí picture ẹ̀ gan nígbà náà lọ. Yes. Nígbà tá a fẹ́ lọ ṣe rally mo rántí. Ẹ ṣé gan ni. Lẹ́ẹ̀kan sí dáàdì mi Ṣọlá tí mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀. Ẹ ní dánìkan ṣe ilé ayé yín o. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. Mọ́mì mi Fúnkẹ́ Òkèlọ́lá JP lẹ́ẹ̀kan sí. Ẹ ṣé o ìyá mi. Yẹgbẹ́ mi. God bless you, sir. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Yeah, the deputy secretary general, Amina Mohammed. Amina, yes, mo ṣe mọ̀ pé Amina ni ẹ ṣé gan sir. Amina Mohammed, yes. Yeah, she's a British Nigerian diplomat and a politician. Amina Jane Mohammed. Yes, ẹ ṣé gan sir. She's the 5th Deputy Secretary General of the United Nations. Kelly. They implant themselves. This is how they entrench themselves into the structures to make sure that Nigeria will be another part. Amina Mohammed. Ẹ jọ̀ọ́ má bínú mo rí orúkọ màmá wa kan náà Mọ́mí Yẹmí àbí Dádì Yẹmí dẹ̀ ní ìkànnì akínyìn o. Ẹ jọ̀wọ́ tí ẹ bá gbọ́ orúkọ yín bàbá Kẹ́hìndé Jamiu ẹ káàbọ̀ ẹ ṣé gidigidi gan ni. Tí ẹ bá gbọ́ orúkọ yín mi ò rí ni o. Gbogbo yín pátápátá ni mo lákì o. Ẹ ṣé tí ẹ darapọ̀ mọ́ wa ní orí ètò. Yes, Aminat Jane Mohammed. Yes. Ẹ ṣeun gan ni. Ẹni tó bá fẹ́ pè wọlé ẹ lè pè wọlé. Ìyá wa Great God, ọwọ́ méjì fẹ́yàn kan o. Ẹni ká má ṣe aṣọ lójú eégún, a máa fílẹ̀ bẹ́ẹ̀. Ẹ káàbọ̀ mà. So, okay. So, ṣé ẹ ti gúnlẹ̀ dábì mi? Àmì o, àjọkẹ́ ọdún rẹ̀ ṣe. Ọlọ́run ló máa mú gbogbo wọn papọ̀, gbogbo wọn pátápátá láìkù kan. So, ó ṣe wọ́n kí yín o. Mi ò mọ̀ bóyá ẹ rí àwọn comments mọ́ mi fún Òkèlọ́lá gbogbo wọn. Thank you so much for joining. Adúpẹ́ tẹ́ ń bá wa dá sí ètò. Ọlọ́run àgbọ̀ tí yín náà ní dá ṣayé o. Àmín. Gbogbo bí tábà ti ní opportunity ẹ jẹ́ ká máa sọ fáwọn èèyàn wa. The only solution is Yoruba nation. What's our problem? Nigeria. What's the solution? Yoruba nation. Kò sí àbáyọ. Àbújá ò sí lọ́rùn ọ̀pẹ. Yorùbá ló máa ń pa lórí bẹ́ẹ̀. Kò sí ọ̀nà Áfíríkà kankan. Lọ́rùn àfi kéèyàn mú láti ìsàlẹ̀ gùn. So there's no other solution to our problem in Nigeria than to exit. Mo fẹ́ lo opportunity láti ṣàlàyé kí ni benefits tó wà nínú pé ká kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà. Àkọ́kọ́ ni pé a ó gbára wa sílẹ̀ gẹ́gẹ́ bí ìran kan orílẹ̀-èdè. A máa sọ pé orílẹ̀-èdè àwọn ọmọ Yorùbá ni. Daddy, a ní call sá o. Ẹ dáhùn. Ẹ káàbọ̀ bàbá, ẹ káàbọ̀ sórí ètò sá. Kí ni ẹ̀kúṣẹ́ takuntakun. Àdìjọ ń ṣe ni sá o. Dádì wa Honorable Ṣàgbọ́dọ̀ Òjó. Dókítà ni wọ́n o, dókítà ni wọ́n á fún ẹ̀. Ẹ ṣé. Dádì wa. Ẹ ṣé sá. Dádì wa ni wọ́n ní Dr. Honorable Moses Abiodun Òjó. Ẹ ṣé gan sá. Kí ẹ̀kúṣẹ́ ọpọlọ. Ẹ ṣé gan. Alájọbí Àgbèyìn. Àṣẹ. Torí ẹbí kan ní Yorùbá. Alájọbí Àgbèyìn o. Àṣẹ Èdùmàrè. Ilé ìta ṣe àníṣe lásán àníṣe dànù. Àmín lágbára Ọlọ́run. Ọ̀rọ̀ mi ò ní pọ̀. Ṣé rí ó ṣe ní láàánú wípé àwọn tá a nílé ní gẹ́gẹ́ bí aṣíwájú yálà nípa kíkóra ẹni jọ ni wípé tọ̀ àwa là ń ṣe agbẹnusọ àbí àwọn tí wọ́n jẹ́ olóṣèlú ní àárín ìran Yorùbá tó jẹ́ pé àwọn ló yẹ kó jẹ́ àwọn tó máa mú èròǹgbà aráàlú ṣẹ. Ó ṣe ní láàánú pé èrò ara wọn nìkan
òun ni wọ́n carry out. Mo ti sọ lẹ́nìí lórí program mi wípé àwọn tí à ń wò gẹ́gẹ́ bí aṣíwájú tó jẹ́ pé wọ́n kàn ní oore ọ̀fẹ́ láti bára wọn ní ipò tí wọ́n bára wọn, àwọn míì bára wọn náà níbẹ̀ o nípa mọ̀dàrú tí orílẹ̀-èdè Nàìjíríà ti kọ́ gbogbo wọn. Now, àwọn wọ̀nyí bí wọ́n ṣe wà ń bẹ̀ wọ́n ọ̀rọ̀ yàn ṣẹ́, wọ́n rò wípé àwọn ní any sense of duty towards anybody. They are there for their own personal ambitions. And that's exactly what Baba Tinubu has demonstrated. As far as I'm concerned, that's what he has demonstrated. And that's exactly what the governors in the Southwest region are doing. Tẹ́bá wo nǹkan tí wọ́n ń ṣe, ẹ máa rí wípé anything tí wọ́n bá ṣe wípé láti fi hàn àwọn aráàlú pé à ń ṣètò báyìí kò ní kankan ṣe fáráàlú. It's just for themselves and to perpetrate themselves in power. Nísìnyí, tẹ́bá wo àwọn tó ń pariwo restructuring, rí pé ọ̀rọ̀ restructuring is going down. Ọ̀rọ̀ regional government náà tún tẹnu mọ́. Even that same regional government has become a song. Meanwhile, tó bá jẹ́ pé Fúlàní ló wà bẹ́ẹ̀, they take their decisions without considering anybody else. Thank you. Yorùbá ò rí bẹ́ẹ̀. What is good for the goose is good for the gander. But now, Yorùbá ló ní ká káwọ́ gbéra, and it's so unfortunate. Nípa àwọn tó ń pera wọn láṣíwájú nílẹ̀ Yorùbá, wọn bá pa ọmọ Yorùbá kú 1,000. Tó bá yà ti jẹ́ pé 1,000 tó kù yẹn, àwọn ìyàwó wọn àtàwọn ọmọ wọn ni, they are okay. That is the attitude they are showing. And that is the most unfortunate part of it. Never wọ àwọn ìran Fúlàní, even they are fighting for the right of cows. They're fighting for the right of cows. But our own people, they are keeping quiet. Gbogbo àwọn èèyàn táwọn sọ pé wọ́n sá lọ́tún lọ́sì, àwọn tí wọ́n bá lọ́tún lọ́sì, did we hear any of our leaders saying anything? They're saying absolutely nothing, as if nothing is happening. And I don't want to put it back on. I'm happy that you mentioned it the other time. What did the governor say? The immediate reaction of the governor was that people should keep calm. The reason is this. Ó mọ̀ wípé tó ń bá tẹ́kọ̀ àwọn èèyàn mọ̀ pé ọ̀dọ̀ àwọn ará bíi ló ti wá. They may not be able to control what is going to happen within the city. Onílù òní fẹ́ tún fine. But where is the report of investigation láti gbà yẹn? Everything is swept under the carpet. Simply because they are politicians and somebody like Sheyi Makinde may be looking at the position he is going to that he's going to hold at the end of his tenure in 2027. Whoever vice presidential candidate ló máa fẹ́ jẹ́ ni o. The presidency ló máa fẹ́ lọ fún fúnra wọn ni o. Or he want to become a senator. Their own ambition is all that they care about. Get to understand? But the way it is going right now, I'm quite sure wípé Ọlọ́run ò tó bẹ́ẹ̀. You understand? Ọlọ́run ò tó bẹ́ẹ̀. Tó bá tó àsìkò àti ṣu, wọ́n ní ìdímàlà, pé fún ọmọ àlà. That is what is going to happen. There's going to be an implosion and they will not be able to control it. Now, unfortunately, when this will happen, we don't know. My own advice to our people, just like you have said, there is no law anywhere in the world. So, if the enemy comes to you to kill you and take your life, there is nowhere in the world where that law exists. The first rule of life is self-preservation. And therefore, there is nothing to say, come and defend the Arawa. But in defending ourselves, make sense. They shouldn't do that. Because they don't make videos. So nígbà táwọn náà bá ń defend the Arawa, tó bá jẹ́ pé Ọlọ́run fún
wọn ní eré ọ̀fẹ́ láti win it. They should not make any video. They shouldn't say anything. But they have every right to defend themselves. But our political leaders, to our traditional rulers, that have turned our people to ordinary pawns on a chessboard, is very unfortunate. But they should know. Mo sọ lẹ́ẹ̀kan lórí program kan pé ẹni tó bá wo sinimá Ṣaworo Idẹ ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá is exactly what ìlú Ìjọ̀gbò represented in that film. Nítorí pé nígbà tó dé àkókò kan, àwọn ọmọ ìlú Ìjọ̀gbò wọ́n gba ara wọn kúrò lọ́wọ́ àwọn olórí wọn because they knew they got to the point nígbà táwọn gan conclude pé ọba ìyàlọ́ba tí wọ́n ní ó lè bárakú làwọn ìjòyè. Those are the things. This is what our politicians and a few kings, I'm going to say a few traditional rulers and baales tó kó màálù fún àwọn wọ̀nyí. That is what they represent. I know pé àwọn ọba kan wà tí wọ́n dúró, àwọn ọba kan wà tó jẹ́ pé ohun tó ń ṣẹlẹ̀ ilẹ̀ Yorùbá kò tẹ́ wọn lọ́rùn. And we know them. But a few of them, they are very selfish. They are very greedy. They only interested in that's all they care about. That is the God bless you. Thank you very much for your powerful contribution. Mo fẹ́ pàkíyèsí pẹ̀lú àwọn ọ̀rọ̀ tí bàbá wa bá ṣe rí pé the spirit of Yoruba is alive. There is no doubt in my mind that Yoruba nation will survive, will stay. Gbogbo bó ṣe wù wọ́n pọ̀ tó. Bíbélì tèmi fi yé mi pé ó ní òun á pa wọ́n run. You come at me, and I will destroy you. No matter how much the enemies may be. Matter what Bible verse in that. All repeat a BMG. Pé gbógun ti pé òun á dẹ̀ pa yín. Ó ní kẹ́ pọ̀ kẹ́ ṣe bákan pé òun á pa yín. Ọmọ Yorùbá máa pa wọ́n. Iná wa ló máa jó wọn lágbára ẹ̀. Àmín àṣẹ. Gbogbo eléyìí tí bó ṣe gbọ́n tó yẹn náà. Wọ́n ní ẹ wo bí ẹni ṣe tó bí kẹ̀kẹ́ dẹ̀ ṣe tó bí ẹni ṣe tó ẹ̀ bó tẹ kẹ̀kẹ́ tọ́lọ̀ ọ̀bá ní kò tẹ̀ níbi tó ṣe yàgbẹ́ kẹ̀kẹ́ ò ní kú ṣùgbọ́n ẹ̀yẹ mú kẹ̀kẹ́ ẹ fi sí imú erin tí ò bá ní lọ ọ̀run rárá. So God is wise, the Lord is wise. Tó yẹ pé Ọlọ́run ò fẹ́ kí Yorùbá ní ṣe ọdún ni kò ní jẹ́ kí ìfura àti àwọn nǹkan tó ń wáyé kó wá wáyé lákòókò tó ń wáyé àsìkò tó náà ni tí ọmọ Yorùbá lọ ṣùgbọ́n mo pàkíyèsí ara sí àwọn kankan àwọn pàápàá jùlọ àwọn olórí wa tán wà ní inú òṣèlú mo fi rọ̀ wọ́n ní o mo fẹ́ kán wo àwọn òye kan mo sì ń sọ eléyìí kì í ṣe pé láti tàbùkù bá ẹnìkan Akíntọ́lá ọmọ ìlú mi ló fẹ́ so bàbá mi ni in a way because ìyá tó fẹ́ ẹ̀gbọ́n ló jẹ́ sí bàbá tèmi. So Akíntọ́lá Fadéra ni ìyàwó ẹ̀ ọmọ ìgbàjọ lóró ni ìyàwó bàbá wa Samuel Ládòkè Akíntọ́lá. So what I'm saying this not out of a place of disrespect. I'm not saying this out of a place of disgust or dishonor. Gbogbo ala ṣe máa wó lọ́wọ́ Yorùbá wó lọ́wọ́ tán bí kankan kò fẹ́ mọ̀ gbájọ gbogbo ala mọ̀ pé wọn tán mọ̀ gbájọ you understand so yes. I'm not coming from a place of favour or anything. Ṣùgbọ́n kankan ni mo mọ̀ pé gbogbo àwọn kí ìlú tó wà ní orílẹ̀-èdè Yorùbá ni bàbá wa Samuel Ládòkè Akíntọ́lá ló kọ́ ilé sí the same type of house ló kọ́ ó sì kọ́ sí Ìgbàjọ ló kọ́ sí Òṣogbo ló kọ́ sí Ìbàdàn ló kọ́ sí Ògbómọ̀ṣọ́ káàkiri lọ bẹ́ẹ̀ the same kind of house ṣe pé ilé Akíntọ́lá yẹn ti wà ń bẹ̀
For example, eléyìí tèmi rí ní Ìgbàjọ lèmi mọ̀, mo sì mọ̀ t'Òṣogbo. Àwọn ọmọ Òṣogbo jà, mo rò pé àwọn ọmọ bàbá tó ní ilẹ̀ Òṣogbo yẹn wọ́n gbé eventually wọ́n succeed ní early 90s. Àbí no, bóyá late 89 to early 90s. Táwọn ọmọ yẹn bilé yẹn owó dànù táwọn á fi kọ́ báńkì ní Òṣogbo. Torí àwọn bàbá yẹn sọ àwọn ọmọ yẹn wọ́n ní ọmọléèwé láwọn bàbá wọn àgbẹ̀ ni tí wọ́n fi ipá gba ilẹ̀ bàbá àwọn tí wọ́n fi kọ́lé fún Akíntọ́lá fi kọ́ ilé. Àwọn yẹn wá dàgbà, wọ́n ti wá di lọ́yà, wọ́n ti wá lówó, wọ́n ti wá ní owó, wọ́n wá institute law case and they won. Decades later, lẹ́yìn ìgbà tí Akíntọ́lá ti kú láti 1960 something àbí 63 or something. Look at that. Ẹ wá wo sí 1990 something. Over 30, more than 30 years, 3 decades and plus. Bíbélì sọ pé ó ní ìbùkún ní fáwọn tó ní ọmọ ní ìní Olúwa, ọmọ inú sì ní èrè rẹ̀. Ó sọ nígbà tó máa ń jẹ́ pé ìbùkún ní fáwọn tó ní wọn lọ́wọ́, ó ní wọ́n dàbí ọfà nínú àpò ni fáwọn tó bá ní wọn. Blessed is the man that has them, that has plenty of them in his quiver. Yeah, that's what the Bible says. Ẹ wo àwọn ọmọ yẹn, àwọn ọmọ kékeré ìgbà yẹn. Nígbà tí Akíntọ́lá ṣe prime minister abẹ premier Western region ngebe káwọn yẹn wá dìde tán dẹ̀ wá win. Kí ni mo fẹ́ fàyọ ni pé o kọ́lé sí Ìgbàjọ, o kọ́lé sí Òṣogbo, o kọ́lé sí Ìbàdàn, o kọ́lé sí kíní, all these houses locked up. Ìgbàjọ yẹn sì láti ìgbà tí bàbá tèmi ti ń kó wa wá sílé ní 1970s, èmi ò rí kí anybody yàtọ̀ sáwọn tó ń tọ́jú bàbá tó ń tọ́jú ilé yẹn gan ti kú, tó máa ń tọ́jú gbogbo àgbàdo ilé yẹn ti kú dànù, but ilé yẹn kò sí nǹkan tó ṣe, ilé yẹn dúró síbẹ̀ mìíràn ni bọ̀rọ̀ gidi. Nothing is happening, nobody is living there, nobody is sleeping there, nobody is coming out, nobody is going in, nothing is happening, no functions going, and this place is like that. Bó ṣe wà ní Ìgbàjọ, ló wà ní Ìbàdàn, ló wà ní káàkiri. Kí mo fẹ́ sọ ni pé Akíntọ́lá was one of our frontier politicians in sync with Awólọ́wọ̀ kó tó di pé ìjà dé. Kẹ́lẹ̀ mọ̀ ní mo sọ pé Nàìjíríà ló ṣe àwọn èèyàn wa ni o. Now, Akíntọ́lá became Nigeria with the British and the Fulanis against Awólọ́wọ̀. Èmi ò rí káwólọ́wọ̀ kọ́lé káàkiri gbogbo ìlú bí máyì ṣe kọ́lé tiẹ̀ ká. Bóyá ó tó wá wà, àwọn èèyàn lè sọ fún èmi ò mọ̀. I don't know like that. It's a different story to have a business that's functioning. It's a different story to have residential house with nobody living here in this town, here in that town, here in that town, over there in that town. This is the knowledge, this is the mindset of Nigeria, this is the mindset of our politicians today. Èwo ló pé wa? Àròkọ tó mistake bàbá wa Akíntọ́lá tó kó wa sí. Because politically you want to win, but then àfinúwénú ẹ ti believe àwọn Fúlàní ló fi ṣe ọ̀rẹ́ against the ọmọ Yorùbá, and you became just so that you continue to be in power, and we know where all of that ended. Meanwhile, Awólọ́wọ̀ to tomorrow. Yes, some people still revere Laduke Akíntọ́lá as a very savvy politician, but I'm not sure people are talking about him in kindness to the Yoruba race as they speak of Chief Obafemi Awólọ́wọ̀. That's not true. It's not comparable. None of those two are coming even close. Again, I'm saying this because Akíntọ́lá is like a father to me, and Awólọ́wọ̀ is not my relative. He's a father to the Yorubas. Awólọ́wọ̀ is one of our great men. I wish he was my father. Like I would say Akíntọ́lá was. I wish he was that close. So, and the way they took Nigeria, after that, they make sure systemically from that point on that you cannot trust these people. And since then, the British did any crime. Britain first established a military base in Nigeria. No, only allow Nigeria establish military base in Britain. So they saw him from the outset as a rebel.
That's the crime. Wait, àwọn control. So every step of the way, they monitor and make sure, don't let him get there, don't let him get there, don't let him get there. They took Ketola against him, they pitched them against each other, and where did all of that end? We end with where we are right now. And that's the Nigerian way. So I'm not surprised that the politicians are building houses everywhere, because who was the same teacher? The British. That's their teacher. That's who they're following. Fella that is all. Only Britain no go tell them, for England, though, I mean, no, if you take over. But what they're teaching our politicians is what our politicians are doing. And they're protecting those politicians to continue to do it. Why? Because it is good for their own economy. Ejoko, Matabako lost in London. There are only many men who see Britain. Also, in 2005, that was the last time a whole street was owned by all Nigerians, left and right. Nigerians, the cheapest house in that block, each a little cheap, would you make £3 million? What did they get? One gardener, they have gardener, and maybe cooking that living in those. And he ends drive because only show you the whole block. They're paying taxes on notice. But Ogba could have been in Nigeria, you'll be paying property tax. The bigger the house, the bigger the property tax. And these are mansions. Every year, the property because competition. So everybody hire lawmen, gardeners and everything. You have to pay people. You pay your cook to live in there. I want to go to Bawa, but I'm medical checkup. That's in Nigeria. I'm flying private jet. Mode was a medical checkup. Mode I mean, told me very hotel. Madness. I mean, told me very hotel. To sense I'm going to be in town for like 3 weeks, 2 weeks maximum by me. So I can live in my own private house. Okay. But you hired somebody to live in there who's going to be your cook or your whatever it is, and they're living there permanently. Who is the owner of the house? And to Basile, to rent this is the madness. I want one image, one but in America, none in London, none in Dubai, this is what the mentality of our politicians in Nigeria. Meanwhile, you could leave Nigeria, you could build a mansion in Nigeria, travel to Dubai and live in the most beautiful, the most expensive hotels you want for 2 weeks. Pay your bills and go. You don't have to deal with property tax, deal with water bill, electricity bill, telephone bills, internet, Wi-Fi, and then pay people to live in there. I want to pay only that rent is studio by me. They are paying them to live in the mansion all year round. Who is mad? Who is the mad one? Meanwhile, Britain is happy because all this money is going into what? The British economy. America is going to be happy because we will later let us Virginia, like the White House, like Maryland, Washington DC, we will later as Virginia going down by nonsense. All of this nonsense don't back. Who owns these buildings? Yes, you own the building on paper, but who is living there? Owns that building. You're paying them to live inside. Madness of the highest order. This is where the Nigerian economy and the Nigerian money is going to. There's the drain. Politicians we forget about Nigeria and we start alone on our own. We will follow the Awolowo way.
àparò kan ní gàjù kan lọ eléyìí tó bá gorí ibẹ̀ ló kù ibi tán sì ní kọ́ ọmọ gbégbé ọmọ Yorùbá má gbé ibẹ̀ ló máa gbé gbẹ̀yìn lágbára Èdùmàrè ibi tán ní kété wọn máa tẹ̀ ibẹ̀ ló máa tẹ̀ gbẹ̀yìn gbogbo owó ṣòwò kan ṣapa wọn tó ibi tó wù kan ṣapa wọn dé lágbára Ọlọ́run òótọ́ ló máa lékè rọ́ òdodo yìí àfi kó fara hàn Ọlọ́run á jẹ́ kó ṣojú ẹ̀mí wa o a ò ní kú ànírùn àmín. ayé náà láti tún máa sọ pé Ọlọ́run á dúpẹ́ o ògo ní forúkọ ẹ̀ lókè ọ̀run nígbà tó bá gbà Wow. Àmín. Ẹ kú ohun, ẹ kú iṣẹ́ ọpọlọ. Bàbá mi, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dá orúkọ yín Dr. Moses Abiodun Ojo. Ẹ ṣé gidigidi gan ni sá o. Ọgbọ́n ìmọ̀ àti òye tí Ọlọ́run fún yín, ó túbọ̀ máa lé sí ni o. Ẹ jọ̀ọ́ ẹ má bínú, ẹ farabalẹ̀ ẹ bá mi wo kọ́mẹ̀ntì àwọn èèyàn. Ẹ wo kọ́mẹ̀ntì mọ́mì mi, mọ́mì Táyé Bákàrè. Kí n tó nígbà tá à ń dúró, mo kí yín bàbá mi, Shining Stars. Ẹ kú ọjọ́ láíláí, ẹ káàbọ̀ padà. Bàbá mi Shining Stars ẹ ṣé gan ni ìyálòdì orí ìkànnì ìyálájé ìyàwó amódùnúwàdé ẹ káàbọ̀ o gbogbo lẹ́ńkọ́ dádì ńkọ́ ẹ máa jèrè àwọn ọmọ yín o lágbára lọ́wọ́ Ọlọ́run mo dúpẹ́ bàbá wa àbí ìyàwó Adéṣọlá Káláyé Kálẹ̀jáyé ẹ káàbọ̀ ẹ ṣé gidigidi gan ni Kálẹ̀jáyé Kálẹ̀jáyé. Kálẹ̀jáyé òkè o ẹ má bínú Kálẹ̀jáyé ẹ ṣé gan ni bàbá mi Kọ́hìndé Adéyẹmí akí ẹ̀yin náà ìyàwó dádì mi ìyàwó dádì mi ni wọ́n tún darapọ̀ mọ́ wa léni o ìyàwó dádì mi ẹ bá mi gbé fún wọn gbogbo lé ìyàwó dádì mi evergreen Ọ̀túnba Ẹ̀rùbodò baálẹ̀ Ọkọlù madam ó yá gbòó thank you so much. Ẹ káàbọ̀ sórí ètò ẹ bá mi kí gbogbo ilé ẹ ṣé gan ni. Ẹ bá kí baálẹ̀ o. Àbí baálẹ̀ Ọkọlù. Kẹ̀kẹ́ tí wọ́n máa já. Ọ̀gá ẹ ṣé gan ni ìyálòde ìyàwó Amọ́dúnníadé akẹ́yìn náà ẹ ṣé gidi gan ni a dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ mọ́mí Táyé Bákàrè wọ́n ní wọ́n gbé fún yín òṣè ti rí mo dìde ẹ ṣé mo dúpẹ́ mọ́mí. èèyàn tèmi madam ẹwà Ògolúwa Òrékelẹ́wà ẹ ṣé a dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ Dubai don't want Nigeria in their country again okay o àti sọ darí ìyá wa bẹ́ẹ̀ ni wọ́n ní àwọn Dubai wọn ò fẹ́ Nàìjíríà. Wọn ò fẹ́ àkóbá ni àkóbá wọn ò fẹ́ àkóbá wọn lè sọ pé àwọn ò fẹ́ Yorùbá wọn fẹ́ ọmọ Yorùbá ṣùgbọ́n wọn ò fẹ́ Nàìjíríà because disease tó wà pẹ̀lú Nàìjíríà ò ṣe é cure it's incurable. The only cure for it is to destroy Nigeria, divide it, let Yoruba go and let Igbo go so that there will be no Nigeria. And once you kill Nigeria, every region will have peace. Òótọ́ mo sọ fún yín Ọlọ́run gbọ́ àwọn tínú wọn ò lè dùn sí làwọn Britain àwọn Western world tó ti mú Africa ní pampẹ́ because Sherry, the way Nigeria goes down, the rest of Africa goes like that, and they are terrified of it. But I can reassure the world, there's nothing to be terrified about. Honestly, what you should be terrified about is not letting everyone attain their full potential as people. That's the real danger. Let Nigeria, let Yoruba go its own way. Let the Fulanis go their way. The Hausas go their way. Let every nation in Africa be its own nation. Stop having your fingers in our affairs. Let us treat each other as neighbors, world neighbors, friends on the continent. Let us trade among ourselves on an equal pedestal. That's it. Let there be peace worldwide. And stop bringing aggression to Africa the way you've been doing all this while. It's unfair. Sherry, we'll continue to expose this until and good thing ni pé we don't ti mú wọn ni pé Africans náà bí màsí bí nìsí àwọn ọmọ wa citizen wọn náà jẹ
And the children, their minds also train they bringing their children up to reason right. Their children are being raised to reason correctly, like normal people. Like a normal child, a brilliant child should be reasoning. This is how they bring their child up. So when we start to expose their evil policies, the children will be asking questions. Like, why is this like this? Why are you doing this in Africa? Why can't we be, the same? I want to protect, I want to build the future for. They will ask them these questions, and those children will be the ones to effect the change that comes to that continent. The African continent will still shine. It's a black star. Mm-hmm. It's a continent on the face of earth that will shine. And I pray by God's grace, YORUBA will be the lead, will be the pace setter of that. Wow. Ṣé ẹ ti gúnlẹ̀ dáàdì mi? Bẹ́ẹ̀ni ma. Ní àkọ́kọ́ náà gbogbo lé ẹ jọ̀wọ́ torí Ọlọ́run ẹ̀yin tèmi tí ẹ wà ní abẹ́tù ẹ jọ̀ọ́ ẹ bá mi gbé gbòòsàn lẹ́ẹ̀méje ẹ bá mi kí dáàdì mi bàbá ẹgbẹ́ mi Dr. Moses Abiodun Ojo ẹ bá mi kí wọn ẹ bá mi kí wọn ẹ bá mi type ẹ ṣé gidigidi gan ni kí n tó padà wá sí ọ̀dọ̀ yín ẹ jẹ́ kí n kọ́ dúpẹ́ ní ọ̀dọ̀ àwọn aráalé ṣùgbọ́n ká tó máa dúpẹ́ mo fẹ́ fi àsìkò yìí lọ àwọn padà lọ sí gbogbo nǹkan tí bàbá wa ti bá wa sọ ṣe rí i pé Ọlọ́run dìdí Ọlọ́run dára ni mi ò ní fi gbogbo ẹnu sọ̀rọ̀ tán ó nídìí mo gbé sínú ṣùgbọ́n mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lọ́pọ̀lọpọ̀ a dúpẹ́ nítorí pé a bẹ̀rẹ̀ láyọ̀ a parí láyọ̀ a dúpẹ́ nítorí àwọn nǹkan kan tá a mẹ́nu lọ ṣe rí ìdí tó ṣe kókó tó ṣe pàtàkì tá a ní láti ṣe kí ni Iléyá tá a ní láti máa lọ a bẹ̀rẹ̀ láti ibi àṣà àti ìṣe wa a kí ẹ̀yin Ìjẹ̀bú a mọ rírì nǹkan tẹ́ ẹ ṣe bẹ́ẹ̀ ṣe gbé àṣà àti ìṣe wa lárugẹ Ọlọ́run á túbọ̀ máa fún yín ní okun àti agbára ìfẹ́ ìrẹ́pọ̀ ni torí tí kò bá sí ìfẹ́ àti ìrẹ́pọ̀ kò lè yọrí sí dáadáa bó ṣe yọrí sí yàn gbogbo àgbáláyé ló wò yìí a kí yín o gbogbo ẹ̀yin Ìjẹ̀bú pátápátá ní kọ̀ọ̀kan tí ẹ gbọ́ wa ẹ challenge wa ni so ẹ challenge àwa tó kù so ìyẹn lọ bẹ́ẹ̀ ẹ ṣé gidi gan ni apá kejì nípa ìjọba dádì ń pè o ẹ káàbọ̀ padà dádì mi dádì ẹ káàbọ̀ padà sà. ẹ jọ̀ọ́ ṣe rí mo kàn fẹ́ sáré mo fẹ́ make a contribution kékeré sí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí àwọn Moses Abiodun Ojo tó ń sọ lẹ́ẹ̀kan mo fẹ́ sáré make a contribution kékeré kan sí. Okay, sir. ṣe rí 1988 Fẹlá Aníkúlápó Kútì ó dà tó Germany ló wà ó jà mọ́ tó wà nínú Europe nígbà yẹn mo grant interview kan ní 1988 wọ́n wá béèrè lọ́wọ́ Fẹlá òyìnbó tó interview Fẹlá nípa ọ̀rọ̀ music pé kó sọ̀rọ̀ nípa music àti ìfòṣọ music kíní kan bla bla Fẹlá wá sọ kíní kan ó lóun ò rí èlé wa concern nípa ọ̀rọ̀ music for now ó lóun rí lè ó ní tó bá yá àwọn tó bá fẹ́ sọ̀rọ̀ nípa yẹn máa sọ̀rọ̀ nípa ẹ̀ Fẹlá wá sọ kíní kan Ìyálájé ó ní concern òun ṣe ń gbọ́ mi Ìyálájé. Bẹ́ẹ̀ni sà ń gbọ́ yín dájú. Bẹ́ẹ̀ni sà. Fẹlá wá sọ̀rọ̀ kan ṣẹ́rí interview Fẹlá yẹn I watch the 20-minute clip ni o I watch it for almost 5 times nígbà tí mo wọ̀ wá wò pé Fẹlá orí ẹ̀ pé gan ó wá ní nǹkan tó ń wà consigning now tó ń ṣe òun tó ń fún òun ní consign ó ní it's about Africa ó lóun mọ why tí Africa fi ń wà retrogressing ṣé ẹ̀ ń gbọ́ mi Ìyálájé Bẹ́ẹ̀ni dájú. We are talking about 1988. Kẹwàá wò sí 2024. Ìyẹn interview ti Fẹlá grant nígbà yẹn. Ó lóun mọ reason tí Africa orí concern òun ní pé bá Africa ṣe ń wà retrogressing. Ó ló fún un ní reconcile. Ó kó àtúnṣe kínní kan. Òyìnbó yẹn tó wá béèrè question ọ̀kan lọ́wọ́ ẹ̀. Ó wá sọ fún òyìnbó yẹn. Ó ní kí òyìnbó yẹn wá. Ó ní ìyọ̀kọ́ ó láwọn èèyàn wọn ló ń kọ̀ sí gbogbo problem yìí láfíríkà
bẹ́ẹ̀ni sà. ó ní gbogbo nǹkan tó ṣẹlẹ̀ láfíríkà ó ní ìṣe pípò ó láwọn gọ́ọ̀mẹ̀ntì àwọn kìnìún ló kọ̀ sẹ́ ó ní but ó ní they will never tell you ó ní wọ́n ó ní you don't know ó ní mọ nǹkan táwọn gọ́ọ̀mẹ̀ntì yìí ń ṣe láfíríkà gẹ́gẹ́ bọ́rọ̀ tí àwọn Mrs. Abiodun Ojo ṣe pé the way that people are máa fi ń rèsì àwọn ọmọ wọn rèsì wọn kọ́ rèsì dáadáa yẹ ṣé ń gbọ́ mi yàrá jẹ́ wọ́n lè fún wọn lẹ́dúkẹ́ṣọ̀n o wọ́n lè ṣe é gbọ́ tàbí kiri ó ní bí wọ́n ṣe máa ń rèsì ńgbà míì èèyàn kan á wò ó dẹ́tà ìgbà míì wọ́n ní education wọ́n ṣe gbọ́ ẹ̀ gẹ́gẹ́ bọ́rọ̀ tí àwọn Mrs. Abiodun sọ. Fẹlá ó ní àwọn ó ní àwọn òlè ó ní wọn ò lè mọ gbogbo nǹkan táwọn kí ni wọn lọ ń ṣe ní Áfíríkà ó ní wọn ò ní sọ fún ó ní àwọn ọ̀dà ó ní there are something tó yẹ pé àwọn kan ò lè understand. I'm talking about the 1988 ìfẹ̀lá náà ti ń sàfihàn yẹn. ṣé ní gẹ́gẹ́ bọ̀rọ̀ tí bàbá ilé Ọbáfẹ́mi Awólọ́wọ̀ sọ ó ní ìgbà tó bá yá ó lẹ́yìn ọmọ Yorùbá ó lẹ́yìn lẹ máa jà fúnra yé o ó ní tó bá yá bàbá Awólọ́wọ̀ sọ ọkọ tó kú o a má gbàgbé ó ní tó bá yá ẹ̀yin lẹ máa gbára yín sílẹ̀. bẹ́ẹ̀ni. ó ń bọ̀ o. ó ti dé. àwọn ọ̀la ṣẹ́rí mọ̀ọ́dẹ̀sẹ̀kùnrin kan ṣẹ́rí mọ́tòfò àwọn ọmọ Yorùbá gbà mí ṣẹ́rí ọ̀dọ́ wípé ọmọlúwàbí ó dà tá a máa yọ kúrò ó káwọn èèyàn yọ kúrò ọ̀rọ̀ ọmọlúwàbí yẹn gan. bí ìsọ pé káwọn èèyàn máa pé kọ́ṣọ́ wa pé kọ́ ba kọ́ṣọ́ jẹ́ o I'm not talking about that o but ìgbà míì there are some things tó jẹ́ pé tí èèyàn bá fẹ́ gbà nígbà míì kì í ṣojú lásán lèèyàn fi máa gbà o. Yorùbá náà ló pa lówe pé ojúbọ̀rọ̀ kan kò gbọmọ lọ́wọ́ èkùrọ́. èmi believe lórí diplomacy o èmi believe lórí dialogue o but ìgbà míì kì í gbogbo kìíní wọ̀nyí gbà míì. èmi náà mo gbàgbọ́ nínú diplomacy dáadáa mo gbàgbọ́ nínú òfin ṣẹ̀wọ̀n but tó bá ti ń di ọ̀rọ̀ life and there was a movie tó sọ pé only forget about the rule throw away the law book if you need to survive you have to play dirty. àwọn náà ṣe ìwé àwọn náà ṣe movie wọn àwọn ìbò ìnáwó tàbí àwọn náà ṣe àwọn tó ń ṣe pẹ́ńsù àwọn náà ṣe ìrẹ́jà náà ṣe rí tó bá dé àkókò ṣe rí ọmọ Yorùbá ọmọlúwàbí ò ní fi wálẹ̀ láíláí lágbára Èdùmàrè ọmọlúwàbí yẹn náà láti mọ̀ wá ní ìran ọmọlúwàbí ọmọ ta ní ìran ta láṣà ṣùgbọ́n ọmọ ológun náà ni wá ọmọ arógun mọ́tìdí ni tógun bá dé Yorùbá ọjà tó bá sì gbà tí òṣogun náà a ṣeré dáadáa ta láṣà aléré ta lè ṣe gbogbo ẹ̀ náà ẹ̀mọ̀ tó bá di eré ọwọ́ wọ́n ń bẹ tó bá di eré ẹsẹ̀ náà máa wà tó bá ti di eré tọlọ́pọlọ dé náà ká fi tọpọlọ ṣe. téèyàn bá wo gbogbo àwọn Fúlàní bọ́n ṣe infiltrate ilẹ̀ Yorùbá tó jẹ́ pé àwọn bàbá wa tó ń ṣiṣẹ́ oko. British ló kọ́ wọn. tó jẹ́ pé wọ́n lé wọn kúrò this thing is a ara agenda ni and tẹ́ bá dẹ̀ wo agenda wọn wọ̀nyí náà like someone like irú àwọn oúnjẹ tá à ń jẹ ní ilẹ̀ wa tó jẹ́ pé natural food tó jẹ́ pé organic ni tó jẹ́ pé oúnjẹ gidi there is agenda now tó jẹ́ pé round bill gate wọ́n jẹ́ pé wọ́n fẹ́ máa mú GMO kìíní wá sọ̀dọ̀ wa o GMO kìíní àwọn GMO food wọ́n fẹ́ máa mú wá sọ̀dọ̀ wa ara agenda wọn nìyẹn because kí ẹ bá gbogbo kìíní wọn bó ṣe ń ṣe èèyàn láti jókòó kó wò dáadáa. Africa ló allow nonsense yìí because àwọn èèyàn sọ̀rọ̀ philanthropy is very deceptive people. They're deceiving the whole world and saying that they're doing charity for Africa. I understand. Bill Gates, okay, òun ò ṣe gbé malaria àti tuberculosis medication lọ sí China. Ebi wọ́n ní billions of people. Big population wọn ju to Africa lọ now. Why is our people not thinking? You coming to Africa,
malaria and almost say vaccine wọn fún wọn ní China kan kí COVID mọ́ pa wọn tán. Listen, this is all gimmicks. All of this is all gay. Nonsense. Some of us know that we're not being fooled. It's also another tax fraud for the government, for the wealthy. They're not interested. If anybody's telling me that these people are interested in the welfare of Africans, they are liars. Why is Bill Gates not standing up and saying, let the African people have a policy of their own, an army of their own? Why would they not tell them that let us have a fair trade between African countries and the rest of the world? Why are they not saying that there should be free government in terms of democratic government installed in every place, and you're not allowing these fraudulent governors and governments to be stealing money from defrauding their nations out of Africa? Why is that not happening? You're telling me you're developing malaria and tuberculosis vaccine for Africans? Meanwhile, for his notice, it was an African man that brought the knowledge of antibiotics to the world. And we've been living on that continent and know how to deal with our diseases and our problems by ourselves before they came around. And disease is not perishable. So, what is the point? The point I'm driving at is, leave hands off. Let Africans deal with their own problems. If you cannot help us, don't come and add to it. I don't believe charity. Even up to the United Nations, children welfare, all those programs, very stupid programs. I don't believe in that. Africans shouldn't be the ones to be receiving with hands on. I saw the Babiala. Making Africans to go and beg and with cups in their hands, asking for favor. Yes, stop giving aid to Africa. But government after that. Because most of our AK-47 towns, àwọn Fúlàní agbénipa tó ń lò tí wọ́n fi ń pa àwọn èèyàn nílẹ̀ Yorùbá wọ̀nyí, ṣebí àwọn pípì wọn náà kó gbogbo kíní wọ̀nyí ni wọ́n ń tó fún. Ìyẹn nìkan lẹ́rí ni ṣùgbọ́n àwọn ọ̀nà fún wọn ní bọ́ọ̀mù tó ń detonate ní Ìbàdàn. No, our way of thinking is different, and this is the clear difference. Africans don't think like that. We don't develop weapons of mass destruction. We are not like that. We value life and we don't destroy it. That's number 2. So I will manufacture a bomb. Manufacture a bomb. Killing machines. The killing machines. All these airplanes. I might have been developed. It have been built there. Russia, Ukraine. How many of those weapons have been destroyed there? How many weapons? Billions. Something aid lost Ukraine every time. But they cannot provide free healthcare in America. This is the way they want the rest of the world to think. This is the guidance they're giving the world. And I'm saying that as Africans, we should have our own way of thinking. Let us fashion our own way of thinking and doing things. We don't have to follow these people. Especially our Yoruba, come and tell you, let it tell you, boy. Otomoso fún yín. Ìjẹ́ gbara wálẹ̀, ká níjọba tara wa. Ká dá orílẹ̀-èdè tiwa lẹ̀, kí ẹ̀kọ́ wa ṣe jẹ. Kí mọ́mọ́ wa ṣe iṣu wa ká jẹ iṣu wa kó yọ wa ká tẹ́ kídìrẹ́ wa kídìrẹ́ go kó tọ́ gẹ̀rẹ́ wa lọ́rùn. Ayé yanjú náà káàkiri. Because àwa Yorùbá gan were the largest ethnic group in Africa. Yorùbá, àwa Yorùbá, they are the largest. Ní Africa, àwa Yorùbá lásán, the largest ethnic group, single ethnic group in Africa. Because gẹ́gẹ́ bó ṣe ń sọ. Only kí àwọn òyìnbó gbogbo tó dọ̀dọ̀ wa làwọn bàbá ńlá wa ti practice democracy fúnra wọn. A lot of things not ń ṣe láyàrá wọn. Because gbogbo nǹkan tó kókó fún wa gbogbo nǹkan tó jẹ́ pé. They met kingdoms, Baba. Kingdoms. They met kingdoms in Africa. Yoruba kingdom. They talk about the Hausa kingdom too. They met kingdoms in our land.
gbé wá àwọn Fúlàní target. Ó lè jẹ́ pé kò yẹ ká allow wọn. Because if you allow them, they will take it from ọmọ àgbà fún lọ wa gẹ́gẹ́ bí Màláfíà ti ṣe sọ. Wípé you people need to defend yourself. Àwọn ọba wa mú láwàdà, àwọn ọba wa mú lérè. Eré kọ́ làwọn Fúlàní bá wa ṣe. Ọmọ Yorùbá ní ààyè kò yẹ ká tójọ́ too much. Pàápàá jùlọ àwọn àtàwọn ńlé tí wọ́n ń gbógun tì. We have to defend ourselves at all costs. We don't have to talk too much. Wọ́n ní òfìfo àgbà ló máa ń ró. Eléyìí tó bá lóminú kò ní sọ̀rọ̀. Ẹ jẹ́ apọnmi sínú àgbà wa, káyé pariwo síta, ṣùgbọ́n ká máa ṣe ohun ẹ̀tọ́ tó yẹ ká ṣe lórí ètò ààbò wa. That's it. Because gbogbo strategy wọn náà ni pé they are making the environment to be chaotic. Táwọn èèyàn ó wà láàkó táwọn everybody fi ń jápa náà táwọn èèyàn tó property wọn transfer lọ sí ẹni ìlú tó jẹ́ kò tẹ̀lé káwọn èèyàn máa lọ. Ara strategy ni. That's one of the strategies. Pé tá a bá já lọ tán, ilé ìdílé ahoro, ìdílé bá ti dé, wọ́n ní àìsírí ológìnní, ilé ìdílé ológbò. Pé tológbò bá dẹ̀ di ilé ìdílé èkúté. Tókèdè bá pọ̀ jù gan-an tí ológbò bá wá dé, àbàmọ̀ káwọn ológbò yẹn káwọn èkúté yẹn kán má bò. Ọlọ́run á gbà wá o. Káwa náà kà gbára wa lẹ̀. Láti kàwé tó wá lọ sí ilé. Ìyá àwọn Fúlàní, àmẹ́nà àwọn Fúlàní ló ń ṣiṣẹ́ mẹ́ni àjọ̀bù tàbí ọ̀jọ̀bù ní Western world, àdọ́sí dẹ́. Lẹ́yìn kan jókòó sí ẹ́mbásí yín, consulate. Wọ́n jókòó sí consulate yín, wọ́n máa wò yín, wọ́n máa da bàbá rí ga káàkiri. Wọ́n máa wò yín, ẹ̀yin lẹ́mọ nǹkan tẹ́ ń wá káàkiri. Mo lọ Nigeria house gbàdúrà mo fẹ́ travel in 2005. Mo fẹ́ lọ gba visa because mi ní passport yẹn ti expire in time yẹn. Mo fẹ́ lọ gba. Báyọ̀ dé rẹ̀, orí orúkọ mi gàdàgbàgà Moses Abiodun Òjó tó máa gbé ṣé mi ní invitation letter. Okay, I believe okay, normal procedure. Àdẹ̀wá èèyàn tó bá máa kọ nínú ibẹ̀ náà mo ti rí ọmọ Yorùbá kan tó kọ invitation letter sí mi. Kí lèmi fẹ́ lọ ṣe ní Nàìjíríà business mo ní ọmọ orílẹ̀-èdè Nàìjíríà mo ti wá. Okay. I don't want to talk about it's a very terrible experience. It's a very stupid kind of experience. But we don't talk with me. Never Lord no I will never ever, no way to go there for what? I mean the tip part in Nigeria. Wo Yalaje máa bá ṣóyin rẹ ṣe gan ẹ ṣe ẹ máa ṣe ṣóyin lọ àti àwọn ẹ ṣe dáàdì ẹ pẹ́ fún wa sá o ẹ ṣe gan sá ẹ ṣe I really appreciate you sir. So ó jọ pé a máa kí àwọn aráalé a máa mú ẹjọ́ má bínú mo wo comment àwọn èèyàn sọ for the New York in April because of the remember okay àwọn náà ń sọ̀rọ̀ sí nǹkan tí ẹ sọ yàn nípa passport nípa. Ibi tó ń gbé nìyẹn àwọn náà ń gbogbo building Nigeria house tó wà ní orí 42nd Avenue mẹ́ they have nothing else to do ẹ lè rí wọn kan ẹ lè bá wọn pàdé lẹ́nu iṣẹ́ ọdẹ. You will never find a Fulani man doing security job anywhere in the United States, only anywhere in the world or the other part of the world. Because they will never do it. They cannot do it. Some of them are active politicians. Some of them are leaders, like Sheriki being influenciers in the society. And then they have their ground foot soldiers. Lára àwọn ground soldiers yẹn náà ni àwọn tó ń ṣe bára nu wọn wà láwọn obìnrin wọn àwọn ọkùnrin kọ̀ọ̀kan àwọn pẹ̀lú àwọn ọmọ kékeré. But you not gonna find them. So àwọn tó wà ní societies yẹn wọ́n ti fi wọ́n ha parastatals the head of government ní gbogbo ministry káàkiri wọ́n ti fi wọ́n sọ gbogbo understand key positions. Wọ́n á máa hire ìwọ tó bá ní knowledge yẹn tàbí ní certification. They will be the one to hire you to do the job, but they will be overseeing you there.
And worst, they have also implanted themselves into the United Nations. So if any policy issues going to come out, is protecting the interests of the Fulani in Nigeria. So it's the odds are stacked high at the Yorubas. Ṣùgbọ́n bó ṣe òkú ga tó. Bíbélì tèmi sọ yé mi pé ó ní ìwọ ó ní ta ni ìwọ Zerubbabel níwájú ó ní ta ni ìwọ níwájú Zerubbabel ó di pẹ̀tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ ni ogun tá a ṣì rí lónìí Bíbélì sọ nígbà tó ń sọ fún Mósè ó ní ogun tẹ́yìn rí lónìí ó ní ẹ kí ó rí wọn mọ́. Ọ̀rọ̀ kan ló sọ bẹ́ẹ̀ agbára kan ló sì jẹ́ kó ṣeé ṣe. Èmi mọ̀ pé agbára yẹn wà lẹ́yìn Yorùbá á ṣeé ṣe o ẹ ṣé mo kí gbogbo wa. Wow, ẹ kú àtàárọ̀ sà ẹ kú ohùn mo gbé fún yín mo gbé fún yín mo gbé fún yín kí n tó dúpẹ́ lọ́dọ̀ yín ẹ jẹ́ ká kọ́ dúpẹ́ lọ́dọ̀ àwọn aráalé then bàbá mi Jamiu Taiwo Hassan mo rí kọ́mẹ̀ntì yín yàn àtòrí àsìkò wa a máa sọ nípa ẹ̀ lágbára lọ́wọ́ Ọlọ́run ní lágbára lọ́wọ́ Ọlọ́run ẹ ṣé gan ni mo fi àsìkò yìí the minister education ẹ ṣé gan ni gbogbo lé fún àwọn kọ́mẹ̀ntì yín ní àkọ́kọ́ náà ẹ jọ̀wọ́ torí Ọlọ́run ẹ bá mi lọ sí orí Facebook mi Fúnkẹ́ Ìyálájé Global Fúnkẹ́ Ìyálájé Global ẹ lọ bá mi follow kẹ́ like kẹ́ share ẹ̀yin tẹ́ ti ṣe mo dúpẹ́ ní orí YouTube Fúnkẹ́ Ìyálájé ẹ jọ̀ọ́ ẹ bá mi subscribe ẹ máa rí bọ́tìn kékeré ní ẹ̀gbẹ́ ẹ jọ̀ọ́ ẹ turn ẹ̀ on so tá bá ti jáde ẹ máa lè rí wa gbogbo ẹ̀yin tẹ́ dẹ̀ ń bá mi subscribe mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ ẹ má gbàgbé bákan náà ní ọ̀dọ̀ Dr. Michaela ní orí YouTube wọn ẹ lọ bá wa subscribe ìyẹn lọ bẹ́ẹ̀ mo wá ń fi àsìkò yìí dúpẹ́ ní ọwọ́ ẹ̀yin bàbá mi gbogbo ẹ ṣé gidigidi gan ẹ̀yin màmá mi gbogbo tẹ́ ẹ darapọ̀ mọ́ wa a dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ amóore o ẹ ṣé ẹ̀yin tẹ́ wà lábẹ́ ètò náà tẹ́ ẹ comment gbogbo yín pátápátá mo dúpẹ́ gbogbo ẹ̀yin tẹ́ máa ń kàn sí mi tẹ́ máa ń wà lábẹ́ ètò tẹ́ kí n comment mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ ẹ ṣé gidigidi gan ni o mo gbà ládùúrà pé Ọlọ́run ò ní jẹ́ kí n jọra mi lójú ní ọ̀dọ̀ yín o lágbára lọ́wọ́ Ọlọ́run àjọṣe wa kò ní bàjẹ́ gbogbo àwọn ọmọ wa lágbára lọ́wọ́ Ọlọ́run wọ́n máa yanjú wọ́n máa débi gíga ayé lágbára wọn ò ní fi ẹlòmíì ṣe wá o a máa jèrè orílẹ̀-èdè Yorùbá Olúwa á jẹ́ kó tètè wá sí ìmúṣẹ ní kò pẹ́ kò jù ìfẹ́ tí Olúwa ló máa ṣe ìyẹn lọ bẹ́ẹ̀ Ella àti mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ lọ́wọ́ Ella ọ̀rẹ́ mi. God bless you, young daughter. We love you so much, our best friend. We love you, love you, love you. Thank you so much. O ṣé gbogbo gbà o, ògo rẹ̀ máa buyọ̀ o lórúkọ Jésù lágbára lọ́wọ́ náà. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ìkejì náà, mo dúpẹ́ gan ni lọ́dọ̀ ìwà padà sọ́dọ̀ bàbá mi. Ẹni yìí, ẹni ẹ̀yẹ, Dr. Moses Abiodun Ojo, bàbá ẹgbẹ́ mi. Mo dúpẹ́ o, mo dúpẹ́ gidigidi gan ni. Mi ò lè dúpẹ́ tán torí pé nínú pé kò sí àyè, ẹ ṣáà máa ń wáyè. Gbogbo èèyàn wá ti mọ̀ pé ní ọjọ́ Àlàmísì, èyí tí ṣe ọjọ́ Thursday ní èdè Gẹ̀ẹ́sì, ẹ máa ń darapọ̀ mọ́ mi. Kó inú wọn, àwọn tèmi kan níbí báyìí, ara wọn ni mọ́mí rẹ̀ ní Ọ̀ṣùgbòyè yan. Ó jẹ́ pé ọjọ́kọ́jọ́ tẹ bá wá sí California tẹ bá rí wọn, wọ́n ṣe ń get me sir. So ẹ̀yin náà ti rí níbi comment. So ẹ ṣé gidigidi gan ni o, àjọṣe wo ní bàjẹ́ o, iṣẹ́ yín kò ní di ṣe oníṣẹ́ o, ẹ ní tẹ aṣọ àgbàmọ́lẹ̀ o lágbára lọ́wọ́ Ọlọ́run, má jẹ́ má làáfíà, má jẹ́ mẹ́mí gígùn fún yín o, àti fún gbogbo àwọn ọmọ yín, iṣẹ́ rere àwọn ọmọ yín ó máa ṣojú ẹ̀mí yín o, lágbára ìdílé. Grandma náà, mò ń gbà ládùúrà fún wọn pé Ọlọ́run á bá wa fi ọdún kún ọdún wọn. Bó wá tilẹ̀ wù kí wọ́n pẹ́ tó láyé, wọn ò ní sunkún lórí kankan náà àwọn ọmọ wọn, lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹlẹ́yìn kò ní síwájú lọ, lágbára ìdílé. Oúnjẹ ọmọ kò ní kan mọ́ wọn lẹ́nu. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀, mo dúpẹ́. Dr. Michaela, ẹ kú ìnáwó kò ní tán níbẹ̀ o. Ojú òní tí ìyẹn Ọlọ́run máa bá mi dúró sílé àtúnmọ́ ni. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. Ṣé wá rí mo máa ń sọ nǹkan kan ní gbogbo ìgbàdẹ ni, kò síbi tí mi ò ti lè sọ, orí afẹ́fẹ́ rẹ̀. Máa ń sọ, máa ń gbàdúrà, mo ń bá màmá mi kan sọ̀rọ̀ níjẹta. Mo ní nǹkan kan tí bàbá Akíntóyè ṣe fún mi títí ayérayé ni pé wọ́n jẹ́ kí n pàdé irú yín. Get me,
wọ́n jẹ́ kí n pàdé rúyìn wọ́n jẹ́ kí n pàdé Dr. Michaela, wọ́n jẹ́ kí n pàdé mọ́mí Adéjọkẹ́ Ọmọláyọ̀, wọ́n jẹ́ kí n pàdé ìyá mi Mọ́dún ní Adé, wọ́n jẹ́ kí n pàdé àwọn bàbá mi tí wọ́n ń pè wọlé, àwọn bàbá dáadáa, àwọn bàbá olóríire. Wọ́n jẹ́ kí n pàdé yín mọ́mí Fúnkẹ́ Òkèlọ́lá tí mo fi ṣèyí ẹgbẹ́, wọ́n jẹ́ kí n pàdé wọn torí ẹ̀ ní lágbára lọ́wọ́ Ọlọ́run. Ọlá gbogbo àdúrà tí máa ń ṣe fún bàbá yẹn ó tiẹ̀ máa ṣe èmi ò ní ṣe aláfihàn, mi ò ní ṣe bẹ́ẹ̀ ni mo sọ fún yín. So tí kò bá síyàn báwo la ṣe fẹ́ pàdé? Mi ò lè mọ̀ yín, a lè mọ́ra, a kàn máa gbọ́ pé ọmọ ọ̀gbájọ kan èyí náà máa gbọ́ ó tiẹ̀ ṣe kàtí ọ̀ṣẹ́ gẹ̀ẹ́tì mi. So ṣe ti wá rí ẹ ti rí ẹwà bẹ̀ àwọn bàbá safety domain, àwọn ọmọlúwàbí ènìyàn. Bàbá mi Ọpẹ́ Olúwa ni ẹ ṣe gan-an àti ń parí ètò, ẹ tètè dé lọ́pọ̀lọpọ̀. Àwọn mọ́mí mi Adéjọkẹ́ Ọmọláyọ̀, àwọn yọkọ, àwọn Èkó, àwọn ìyàwó tó ní ajá, àwọn yọkọ, àwọn Èkó. Òkè o, ẹ ṣe gidigidi gan ni o, mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀. Àjọṣe wo ní bàjẹ́ o lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ ṣe gidigidi gan ni. Ẹ bá mi kí handsome young man wa dáadáa. Ẹ bá mi kí àdúrà náà. Ẹ ṣe o, ẹ máa jèrè gbogbo wọn lórúkọ Jésù. Mo kí gbogbo àwọn olólùfẹ́ ètò Ìyálájé náà dáadáa pọ̀ mọ́ wa lónìí àti lọ́jọ́ gbogbo àti ní gbogbo ìgbà. Ẹ ò ní dáṣayé, iná ọ̀fẹ́ láàrin wa kò ní kú. Àwọn ní iwájú lọ̀pọ̀ ibi tí máa ń ré sí. Agbára Ọlọ́run, òkè báyìí ni ẹyẹ sì máa ń fọ̀hún. Òkè lẹ́mọ̀ lọ ní gbogbo àdáwọlé yín pátá, a máa yá sí rere. Títí ọjọ́ mẹ́jọ la ó pàdé. Ẹ ṣé, ire àti ayọ̀ àti ìdùnnú àṣeyọrí ní gbogbo ọ̀nà lọ́wọ́ á jẹ́ kó jẹ́ ìpín wa. Ọlọ́run ní kọ̀dí àmọ́ ṣe sí wa. Ẹ ṣé Ìyálájé fún oore ọ̀fẹ́ tẹ́ fún mi o. Thank you so much. It's been a pleasurable time every time on this show. Kọ́lọ́n kó pa wá mọ́ ànípàdé ayọ̀. Thank you. Ẹ gbọ́ tí mo fi ẹ̀yin ní bàbá ẹgbẹ́ Fúnkẹ́ Ìyálájé gbọ́dọ̀ nínú ìpínlẹ̀ sọ yìí kékeré mà kọ́ ìyá mi Fúnkẹ́ Òkèlọ́lá JP. Ẹ ṣé gan ni o, mo mórí o, mo lé pátápátá ẹ̀yin bàbá olóríire, ẹ̀yin màmá olóríire, dáàdì mi Ṣọlá tí ẹ ṣé o, gbogbo yín àtẹ̀yìn àtẹ̀mí títí tẹ máa fi dàgbà, tẹ máa fi dògbó, tẹ máa fi kọjá lọ sí ọ̀dọ̀ Elédùmarè. Ẹ ní mọ̀ kóró lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ ṣé gidigidi gan o, mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀. Ẹ ṣé. Ó dàárọ̀ gbogbo lé o. Ó dàárọ̀. Ìyálájé ti dé o aláyọ̀. Fúnkẹ́ Ìyálájé ti dé, pèdèpèdè tó méde pè níwájú elédè tó gbèdè lọ́wọ́ melédè tó fi kọ́ melédè jẹ. Ìyálájé mi Fúnkẹ́ o, sọ̀rọ̀sọ̀rọ̀ tó mòye o, a fẹ́ gbọ́ ẹ yàtọ̀ sáwọn gbàǹtù ẹ̀yọ̀ bàbá wọn lẹ́jẹ́. Ẹ yàtọ̀ sáwọn gbàǹtù ẹ̀yọ̀ bàbá wọn lẹ́jẹ́. Níbi ká sọ̀rọ̀ kó dáńtọ́ ẹ̀yin mà lẹ́ni, níbi ká sọ̀rọ̀ kó mọ́ pọlọ wá ẹ̀yin mà lẹ́ni. Ìyálájé mi o alára o, Ìyálájé ni o pé kẹ́ máa wá. Ó ní kẹ́ jẹ́ ká pàdé lórí ìkànnì yìí o, èmi àti Dr. Michael o, Michaela o, Bàbí Ọlágúnjú, ó ní kẹ́ máa bọ̀. Ó ní fàgọ́gù o, lóní kájọ wá, ẹ jẹ́ ká sọ̀rọ̀ àsọyé pọ̀ lórí ìkànnì yìí o, lórí ìkànnì Ìyálájé mi Fúnkẹ́ o, ọmọ wọn ní sàgé ọ̀rọ̀ gbẹ, àgbẹ̀dẹ ọ̀rọ̀ bàbá. Kò mà sẹ́ni tó lè mọ̀ pọ̀ bí ò bá sọ lọ́mọ o. Ìyálájé àti Dr. Michael, àwọn sani. Náà lè ṣe o, náà lè ṣe. Ìyálájé àti Dr. Michael, àwọn sani. Náà lè ṣe o, náà lè ṣe. Ọ̀rọ̀ lórí ìgbéyàwó, àwọn ni o. Lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, àwọn ni o. Lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ni o. Lórí ohun tó ń trendy lágbàáyé, àwọn ni o. Ìyálájé àti Dr. Michael ló ní kẹ́ máa bọ̀. Ẹ máa
jọ gbọ́. Ẹ̀yin ará mi ẹ jẹ́ ká gbọ́. Bàmí Moses Abiodun Òjó ló ní wípé ẹ jẹ́ ká yọ̀ o, ẹ mú kalẹ̀ sílẹ̀, ẹ wá gbọ́ wa o. Ọ̀rọ̀ tó dáńtọ́, ọ̀rọ̀ tó kún, ọ̀rọ̀ tó mọ́pọlọ wá, tó mú làákà ìdání. Ẹ mú kalẹ̀ sílẹ̀, jẹ́ ká jọ gbọ́. Dr. Moses Abiodun ọmọ wọn ní Ìgbàjọ. Òjó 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 orílù o, òjó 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 ọlọ́pọ̀lọ́ pípé lóníkẹ́.